Sundays kájọgbọ́ lórí ìkànnì wa gbogbo aago 9 àṣálẹ́ ó lé belenja 9:15 p.m. ẹ pè wá sórí aago tàbí ẹ fìwé ránṣẹ́ à ń dánilẹ́kọ̀ọ́ òtítọ́. wá mọ́ bá mi sọ̀rọ̀ kí n mọ́ gbóhùn rẹ̀ ibi ọba ń gbé lọ́rọ̀ ọba ń gbé. Fáàtì Òkodoro @gmail.com ẹ lè download rédíò app wa Fáàtì Òkodoro rédíò ni ó ń bẹ níbẹ̀ ẹ download kájọ gbọ́rọ̀ ire. Ẹ tún lè pè wá fẹ́ ẹ̀kọ́ ìta gbangba ilé ẹ̀kọ́ gbogbo ilé ìjọsìn ní 08027550001 ní nọ́mbà wa ẹ pè wá sórí aago. wá mọ́ bá mi sọ̀rọ̀ kí n mọ́ gbóhùn rẹ̀ ibi ọba ń gbé lọ́rọ̀ ọba ń gbé. Ìmọ̀lẹ̀ lẹ́sẹ̀ mi fìtílà lọ́nà mi kémi lè mọ tó tọ́ o láti ṣe. Àmọ́ bá mi sọ̀rọ̀ kí n mọ̀ gbóhùn rẹ̀ torí ibi ọba ń gbé láṣẹ ọba ń gbé. wá mọ́ bá mi sọ̀rọ̀ kí n mọ́ gbóhùn rẹ̀ ibi ọba ń gbé lọ́rọ̀ ọba ń gbé. Ọkùnrin wa kájọ gbìmọ̀ pọ̀ obìnrin súnmọ́ bí lákọlábo jẹ́ kájọ sọ̀rọ̀ látinú bíbélì torí ibi ọba ń gbé ṣáláṣẹ ọba ń gbé. wá mọ́ bá mi sọ̀rọ̀ kí n mọ́ gbóhùn rẹ̀ ibi ọba ń gbé lọ́rọ̀ ọba ń gbé. Fáàtì Òkodoro ṣàlàyé kó yé wa ọ̀rọ̀ Olúwa látinú bíbélì. wá mọ́ bá mi sọ̀rọ̀ kí n mọ́ gbóhùn rẹ̀ ibi ọba ń gbé lọ́rọ̀ ọba ń gbé. wá mọ́ bá mi sọ̀rọ̀ kí n mọ́ gbóhùn rẹ̀ ibi ọba ń gbé lọ́rọ̀ ọba ń gbé. Bá mi sọ̀rọ̀ rẹ kọ́ mi lọ́rọ̀ rẹ ọ̀rọ̀ rẹ wọlé ó mú ìmọ̀lẹ̀ wá fún mi. Bá mi sọ̀rọ̀ rẹ bá mi sọ̀rọ̀ rẹ. Ẹ káalẹ́ ní gbogbo ibi jẹ́ ti ń gbọ́ wa. Kọ́ mi lọ́rọ̀ rẹ ọ̀rọ̀ rẹ wọlé ó mú ìmọ̀lẹ̀ wá fún mi. Bá mi sọ̀rọ̀ rẹ. Ìmọ̀lẹ̀ lọ́nà mi fìtílà lẹ́sẹ̀ mi ni ọ̀rọ̀. Bá mi sọ̀rọ̀ rẹ bá mi sọ̀rọ̀ rẹ kọ́ mi lọ́rọ̀ rẹ ọ̀rọ̀ rẹ wọlé ó mú ìmọ̀lẹ̀ wá fún mi. Bá mi sọ̀rọ̀ rẹ. Ọ̀rọ̀ náà tó ń bẹ pẹ̀lú Olúwa nípasẹ̀ rẹ̀ la dá ohun gbogbo. Bá mi sọ̀rọ̀ rẹ Olúwa bá mi sọ̀rọ̀ rẹ kọ́ mi lọ́rọ̀ rẹ ọ̀rọ̀ rẹ wọlé ó mú ìmọ̀lẹ̀ wá fún mi. Bá mi sọ̀rọ̀ rẹ bá mi sọ̀rọ̀ rẹ kọ́ mi lọ́rọ̀ rẹ ọ̀rọ̀ rẹ wọlé ó mú ìmọ̀lẹ̀ wá fún mi. Bá mi sọ̀rọ̀ rẹ. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run àti ní ayé àlàáfíà. Olúwa ni alágbára, Olúwa ni olùdẹ́dá, Olúwa ni olùdásí, Olúwa ni olùpamọ́, Olúwa ni agbára ẹ̀mí mi.
Àwọn orílẹ̀-èdè ayé wọ́n ń dún mọ̀húrù mọ̀húrù, wọ́n ń dúnkookò. Wọ́n ń sọ pé àwọn ó fa ìdè wa já, ṣùgbọ́n ọwọ́ Ọlọ́run ni agbára wa wà. Ọwọ́ Ọlọ́run ni ẹ̀mí wa wà. Wò ó, okùn já, àwa sì yọ. Kò sí ọ̀rọ̀ òdì kan tí a sọ fún wa tí yóò ṣe rere lórúkọ Jésù. Àwọn ènìyàn ayé kóra wọn jọ, wọ́n láwọn ó bi Jésù lulẹ̀, wọ́n láwọn ó sọ Jésù di ẹ̀tàn asán lásán. Wò ó, ẹnu lásán ni. Lórúkọ Jésù, orúkọ Jésù, ó ní orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ni. Olódodo sá wọnú rẹ̀, ó sì là. Wò ó, orúkọ Jésù ni orúkọ tí a sádi. Nínú Jésù ni ìgbàlà wà, nínú Jésù ni ètò ààbò wà, nínú Jésù ni ìyè àìnípẹ̀kun wà. Wò ó, tán bá ti gbá ẹ, tán tàn ẹ́ jẹ, tán sọ pé kó má tẹ̀lé Jésù mọ́, tíwọ náà sì tẹ̀lé wọn, bí ọ̀gọ̀rọ̀ èrò tó sàsà tó kúrò nínú Jésù, wọ́n gbé ẹ lọ síbi tí wọ́n ti dúnbò rẹ, wọ́n gbé lọ síbi tí wọ́n ti tàn ọ́ jẹ, wọ́n ti fi ẹ̀kọ́ tanná fún ọ, tí wọ́n ti fi tọ́rọ́ lẹ́kọ̀bọ̀ lójú fún ọ, títí tó kùn ẹ̀mí rẹ ó fi já. Padà, ó lọ ní àwo lọ. Àwa ń kìlọ̀ fún ọ lójoojúmọ́, à ń ké tantan, à ń ké ní gbọmọgbọmọ, à ń sọ fún ọ pé kò sẹ́ni tó dàbí Jésù. Nínú Jésù ni ìgbàlà, nínú Jésù ni ìyè àìnípẹ̀kun wà. Ìwọ ń kọtí ọ̀gbọ́n, ìwọ ń tẹ́tí sí àwọn èrò, ò ń tẹ́tí sí àwọn ènìyàn lásán tó ń sọ fún ẹ pé ta ni Jésù. Wò ó, lálẹ́ yìí, tètè ya tún ìpinnu rẹ ṣe. Mo kí gbogbo wa káalẹ́, a káàbọ̀ lórúkọ Jésù Olúwa. Mò ń gbàládùúrà pé gbogbo ète àti àbá Sátánì níwájú wa ó dasán lórúkọ Jésù. Gbogbo ọ̀rọ̀ òdì, gbogbo èpè, gbogbo àkàràbá, gbogbo àfọ̀ṣẹ tí a ti lò sí ayé wa lénìí níwájú wa kó dasán lórúkọ Jésù. Gbogbo àwọn ọ̀rọ̀ òdì tí a ti sọ, gbogbo àwọn ìpàdé, gbogbo àwọn ìpè ó ní ẹ kóra jọ pọ̀, ẹ̀yin ará orílẹ̀-èdè yíyàn rere, lórúkọ Olúwa a ó tú yín ká, túká lórúkọ Jésù. Gbogbo ọ̀rọ̀ òdì tí a ti sọ sáyé ẹnìkankan torí pé à ń ṣe program, torí pé à ń sọ òtítọ́ fún ọ, torí pé à ń kéde òtítọ́ fún àwọn ènìyàn, gbogbo ọ̀rọ̀ òdì tí a ti sọ sí ayé wa wọn ó pasán ni, wọn ó ṣègbè ní. Lénìí àwọn ọ̀rọ̀ òdì náà kó bàjẹ́ lórúkọ Jésù. Bí a ti ń kéde Jésù, á kéde ayọ̀ nínú ayé wa. Dípò ẹkún, dípò òṣé, dípò ìráre, dípò ìráhùn, ayọ̀ yóò jẹ́ tiẹ̀, ayọ̀ yóò jẹ́ tèmi. Gbogbo ète àti àbá Sátánì lórí ayé wa, ète àti àbá èṣù, ẹni ibi, ẹni ẹ̀kọ́, ẹni ègbé, á bàjẹ́, á sọdasán. Lénìí a di òmìnira, lénìí ayọ̀ Ọlọ́run jẹ́ agbára wa, lénìí ipá Ọlọ́run, agbára Ọlọ́run yóò kó ayé wa yọ, yóò kó ẹbí wa yọ, yóò kó ọmọ wa yọ lọ́wọ́ wàhálà, lọ́wọ́ làlórí, lọ́wọ́ ìfàǹfà, lọ́wọ́ ìjàkadì, lọ́wọ́ ète, lọ́wọ́ ìdààmú, lọ́wọ́ dàlúrí, lọ́wọ́ dààmúdàbò tí àwọn ẹni ibi tí wọ́n ti dẹ sílẹ̀ fún wa. Okùn já, ìwọ sì yọ. Okùn já, èmi sì yọ. Ògo Jésù yóò tàn jáde láyé wa. Ògo Jésù yóò tàn jáde lẹ́nu iṣẹ́ rẹ. Ògo Jésù yóò tàn jáde nínú ayé rẹ. Ògo Jésù yóò tàn jáde nínú ayé wa. Láyìíká rẹ, ògo Jésù kó yí ọ po. Láyìíká rẹ, láyìíká mi, ògo Jésù kó yí mi po. A bọ́ lọ́wọ́ ọ̀tá, a bọ́ lọ́wọ́ ọ̀rọ̀ òdì, a bọ́ lọ́wọ́ ọfà, a bọ́ lọ́wọ́ àkàràbá, a bọ́ lọ́wọ́ àfọ̀ṣẹ, a bọ́ lọ́wọ́ ọ̀rọ̀ ìpè, a bọ́ lọ́wọ́ ọ̀rọ̀ òdì. Lénìí gbogbo ọ̀rọ̀ òdì tí ẹ sọ sí wa, a yí wọn padà fún rere.
Jósẹ́fù wípé ibi lẹ̀yin rò sí mi, rere ló já sí. Gbogbo ẹ̀yin èrò burúkú, wọn ò kú ni, wọn ò ṣègbé ni. Lénìí ibi kó di ayọ̀, ọ̀rọ̀ òdì kó di ọ̀rọ̀ ire, ọ̀rọ̀ asán kó di ọ̀rọ̀ ìbùkún lórí ayé wa. Ògo Jésù kó di mímọ̀ nílé, lóko, lọ́nà, lọ́jà, lẹ́yìn odi. Jésù di àyìn lógo. Ìwọ tó wá ń gbọ́ mi lénìí, Jésù bá ọ pàdé lójú oorun rẹ. Jésù gbá ọ mú, Jésù farahàn ọ́. Ò lè bọ́ lọ́wọ́ rẹ̀. Ẹni tí Jésù jẹ́ ó mọ̀ lálẹ́ yìí lórúkọ Jésù. A dúpẹ́ torí tí ẹ ti gbọ́. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. A gbàdúrà yìí lórúkọ Jésù Olúwa àti Olùgbàlà wa. Àmín. Ẹ káalẹ́ ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ wa. Bra Alágbàwí, Prophet, Goyi, All for Christ. Ẹ káalẹ́ o. Òkè gbogbo wa. God bless. Ẹ káalẹ́ sá. Wá kàárọ̀ sá. Ẹ kò sí mi ní o. Orí ọ̀fẹ́ Jésù àwọn pẹ̀lú wa. Gbogbo àwọn tó wà lókè náà, ẹ kò sí mi. God bless you all. Káàbọ̀. Taani Goyi, ṣé okay, bra Paul signature ẹ̀ fẹ́, you're welcome. Ẹ káalẹ́ sá. Bra Paul ti ẹ̀dá. Láti ọ̀gbọ́n náà mo ti rí tí dára mọ̀. Ẹ̀yin náà ó ti ẹ̀dá bẹ́ẹ̀. Nítorí táwọn ṣe lálẹ́ ṣe pàtàkì dáadáa. Ṣe pàtàkì. Now, ohun tí ká tó wọnú ètò lọ ní kúkúrú láì dènà pẹ̀lú, ẹ má jẹ́ ká gbàgbé àwọn ètò tí a ti pè amọ̀ sílẹ̀ fún wa. Ẹ jẹ́ ká fi sọ́kàn. April a ní program tá a fẹ́ lẹ́kọ̀ọ́. By this week ní ìsìn títí weekend màá wá sí Èkó láti lọ wo àwọn ọmọ tó wà lábẹ́ bíríìjì nǹkan kan pẹ̀lú bra clean box. Àjọ máa lọ wò wọ́n. Àwọn tí a ní tèmi ní mo ti ń kó wọn jọ, àwọn bàtà aṣọ tí mi wọ̀ mọ́ àti nǹkan ọjọ́ ta fẹ́ fún àwọn ọmọ aláìní yìí. Tí wọn bá ní nǹkan kan tó rò pé ó lè fi sílẹ̀, brothers, láti sọ̀rọ̀ bí a bọ́ńdù aṣọ nǹkan kan, anyhow whatever tí ta bá ní tí a lè filẹ̀ fún wọn, ẹ jẹ́ ká máa kó jọ. A ò ṣe lè nítorí ọrọ̀ ara wa, ṣùgbọ́n nítorí ẹ̀kọ́ Jésù náà ni pé ká bùkún àwọn ẹlòmíràn, ká fẹ́ràn ẹnìkejì wa. Àwa ta ní aṣọ 3, a lè fún ẹnìkan lẹ́yọ kan bẹ̀. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Ẹ má jẹ́ gbàgbé bátìrì tí a la fẹ́ rà. Tọ́lọ́run bá fi sí oníkápá láti jẹ́ kó jẹ́ rírà fún wa, inú wa máa dùn. Ọlọ́run yóò sì jẹ́ àyìn lógo. Ìkànnì yìí kì í ṣe fún à ń kó ọ̀rọ̀ jọ, à ń tẹ̀lé owó, à ń gba ìtọrẹ àánú, a fẹ́ dáwó fẹ́nìkan kò ní lé lórí, ẹnìkan fẹ́ kọ́lé rárá o. Ọmọ mi ò rí iléèwé san rárá. Ètò yìí wà fún láti wàásù Jésù, láti polongo Jésù, láti sọ títóbi rẹ̀ fún aráyé. Irọ́ tán ti pamọ́ Jésù níyìn la ó ti tú àṣírí rẹ̀. Níbí yìí la ti ń fọ́ pákó tààrọ̀. Níyìn la ti ń ṣe gbàgàdà lórí èṣù, lórí irọ́, lórí Sátánì, tí gbogbo wọn ti ń di àtẹ̀mọ́lẹ̀ lábẹ́ àtẹlẹsẹ̀ wa. Níbí yìí ni Jésù ti ń di àyìn lógo. Níyìn la kì í lọ láìláyọ̀. Níbí yìí la ti ń dá gbogbo ìbéèrè tó bá rú ni lójú. Iyèméjì mú ọkàn rẹ. Ìwọ ò mọ ẹni tí Jésù Olúwa jẹ́, máa gbé ìbọn bí a ò bá ọ ṣe. Níbí láti yànnàná fún ọ, láti ṣàlàyé fún ọ, láti ohun tí ó rú ọ lójú nípa Jésù láì dènà pẹ̀lú. A ó sọ fún ọ ní ìkànnì kò sí fún àǹfà ìjàkadì. À ń ṣe ìfàǹfà, à ń ṣépè, à ń sọ̀rọ̀ àlùfàǹṣá, orí ẹ burú, wèrè, òṣèré. Ibi ìkọ́. Ibi yìí la ti ń ná ìmọ̀. Níbí yìí la ti ń fi ìtàn balẹ̀. Níbí yìí la ti ń ṣàlàyé pẹ̀lú ẹ̀rí. Yálà gbọ́ Google ni o, yálà tẹ̀fsìrì ni o, yálà Bíbélì ni o, yálà odù Ifá ni o, ìwé Ifá ni o. Ibi yìí ìtàn Yorùbá níyìn la ti ń ṣàlàyé fún àwọn ènìyàn. A kì í dì náà òtítọ́ níbí. In tó bá ṣe rí ni a ṣe sọ. Wọ́n á ní má fèrè pebi, má fi ibi péré, má fòlòlò fọhùn. Ìwọ tó ń fòlòlò fọhùn, o lẹ́wọ́. Tí mo láìkí Ọlọ́run sí nìyẹn. Ọlọ́run ó ti ṣe wá tó fi pé àwọn òyìnbó wọ́n ṣe kinní kan tán pè ní black box. Mi ò mọ̀ bí mo gbà ṣá, ṣé brain box and black box. Tí plane bá l'accident, tí wọ́n bá fẹ́ mọ nǹkan tó ṣẹlẹ̀ nínú plane, tó bá ti rí black box yẹn ọ̀ṣọ́ tí ń bá ṣe ẹ̀dẹ̀ correct mi, ó náà fi mọ at least nǹkan tó ṣẹlẹ̀ láti nínú plane yẹn, ó máa discover ẹ̀ fún wọn. Wọ́n á lè fi mọ next thing to do. Bẹ́ẹ̀ lọ́lọ́run sì fi ẹ̀rí ọkàn sínú ìwọ náà. Ọlọ́run fi ẹ̀rí ọkàn sínú mi. Tòótọ́ ló ń jàǹpátá, tòótọ́ ló ń pariwo, tẹ́ ń yẹn irọ́ ni. Àwọn èèyàn rí ẹ̀pọ̀ ń lo emotion tó tọ́, ṣùgbọ́n ẹ̀rí ọkàn yẹn ò ní jẹ́ òsinmi. Wàá sùn sórí bẹ́ẹ̀dì ò ní lè sùn, torí pé Ọlọ́run ó ti parí iṣẹ́ lórí ayé rẹ̀. Ẹ̀rí ọkàn yẹn ò ní jẹ́ kó sinmi. In tá à ń sọ fún ìwọ náà mọ̀ pé òtítọ́ ni. O kàn ń la gidi, o kàn wò pé ẹ̀sìn bàbá mi ni, ẹ̀sìn tiwa ni. So Ọlọ́run ràn wá lọ́wọ́. Ìkànnì yóò sì fún ìfàǹfà, à ń jà, à ń ṣépè, à ń dènà dera ẹni rárá. Ibi yìí la ti ń yànnàná
tó bá ní nǹkan kan lòdì sí Jésù, you are free, you are welcome to bring it on. Wọ́n ń throw challenge sí oníṣẹ̀ṣe, atheist, mùsùlùmí. Tó bá rò pé o ní nǹkan kan tó wà substantial, tó fẹsẹ̀ rinlẹ̀, tó lóòrìn, tó nítumọ̀, tó ní kìmí, tó gbórín, kí n sọ tàbẹ́òkúta, ó gbórín, ó ńláńlá láti jẹ́ ká má tẹ̀lé Jésù, níyìn ni kó mú wá. O lè kọ lẹ́tà sí wa, a ò ní ṣe kí ni à ń pè segregation, a ò ní fojú tẹ́ńbẹ́lú rẹ pé o ní nǹkan tó fẹ́ sọ nípa Jésù. A fún ọ láàyè níhìn, níbí la ti ń fún yàn láàyè láti sọ̀rọ̀, kì í ṣe ibi tá a ti máa ní ẹ má jẹ́ sọ̀rọ̀, ẹ lé bọ́lẹ̀, ẹ jábọ́, ẹ mute ẹ̀. Rárá, kì í mute èèyàn. Tó bá jẹ́ ìṣẹ́jú mẹ́ta la fún ọ, ìṣẹ́jú mẹ́ta yẹn wàá lò ó, bá máa sọ ohun tí ò tẹ́ wa lọ́rùn. Tí ìṣẹ́jú mẹ́ta bá pé àwa náà wàá respond sí nǹkan tó sọ. Níbí la ti ń ná ìmọ̀, a kì í bá ni jà ń bí. So tó bá wá rò pé ó mọ ìṣẹ̀ṣe, ó mọ̀ nípa èṣù, bí babaláwo ní ẹ́, àbójá advocate èṣù, ẹ gòkè wá. Torí níta bá sọ ń bí lálẹ́, tó bá rò pé tá à ń sọ ò rí bẹ́ẹ̀, you can come up and say, ó dẹ̀ ní nǹkan tó yàtọ̀ sí o, láì bú wa ni o, láì ṣe ìfàǹfà. Ọmọ Yorùbá àtàtà la wá, à ń jẹ àmàlà, à ń jẹ iyán, à ń wọ kẹ̀m̀bẹ̀, à ń wọ òfì, à ń wọ agbádá tó dé fìlà betí ajá sí. Mo ní kan lé, mo lè fi hàn, kò sí nǹkan tó burú bẹ́ẹ̀. À ń dọ̀bálẹ̀ kí bàbá wa, à ń jẹ àmàlà àtewédú, à ń jẹ gbẹ̀gìrì. Tó bá mú egbòogi tó fi tó rẹ́ sínú omi, ó lè fi ṣàgbó, kò sí nǹkan kan tó wà ńbẹ̀, kò sí nǹkan kan tá a pè sí, àṣẹ Ọlọ́run ni. So má ríra rẹ bíi pé àjèjì ni wọ́n ni, ṣọmọ Ísírẹ́lì, ṣọmọ Ísírẹ́lì, ọmọ Nàìjíríà ni wá, ọmọ Yorùbá ni wá, àtàtà àti Yorùbá dáńtọ́ lẹ́nu wa, a sì kó àṣà wa dànù. Jésù ràn wá bẹ́ẹ̀. So n ta fẹ́ ṣe lálẹ́ yìí ni, ta gan ni èṣù? A ti rí ní gbogbo ibi táwọn oníṣẹ̀ṣe tán máa sọ fún wa pé èṣù is not Satan. Ṣé tòótọ́ ni? Tí ọ̀rọ̀ yẹn tó bá jẹ́ oníṣẹ̀ṣe kan wà lókè tó wà nínú kọ́mẹ́ǹtì yìí, you can send a request, ká gbé ọ wá. Ṣùgbọ́n àní fàyè gba èké èbú àbí káwọn adọ́gbọ́n sọ̀rọ̀ sí ni, kò sáàyè. In tó bá mọ̀ ni kó wá sọ fún wa pẹ̀lú ẹ̀rí. Àfẹ́ kó wá débi wá ní èmi ò ṣe babaláwo o, èmi ò mọ̀ ń pa àṣẹ ṣe, ẹ lọ bá bàbá yín nílé. Rárá, àti délé báyìí, èmi ò tiẹ̀ lọ bí kankan, èmi ò lọ abroad, abúlé ni mo tún wà yìí. So tó bá ní kí n máa lọ ilé wo ló tún fẹ́ kí n lọ, ó fẹ́ pa mí àbí? Ilé ni mo wà yìí, mi ì níbi kan tí mo tún lọ mọ́. Gbogbo tó fẹ́ kí n béèrè ibi náà ni, a ti béèrè àti ìránṣà kankan. Tó bá wá rò pé o ní ìmọ̀ nípa èṣù tó dẹ̀ lè dá wa lóhùn, ẹ gòkè wá, tá a fi mọ̀ pé èṣù kìí ṣe Sátánì, tá a fi máa sọ pé èṣù yẹn bàbá yín ni o. Àní sọ̀rọ̀ tí ó ṣe mọ́, nǹkan tó bá ṣe ní dáadáa la máa sọ. Ẹ gòkè wá, kájọ yànnàná fúnra wa. Wọ́n introduce eléyìí sí ìjọba, ẹ jẹ́ kán ṣí channel kan fún wa, bí NTA ni, bí BCOS ni, ẹ ní national TV, kí oníṣẹ̀ṣe wá, ó ṣe ẹ̀kan lọ́sẹ̀ kán máa ṣe program yẹn. Ó lè jẹ́ rédíò, kí oníṣẹ̀ṣe wá, kí mùsùlùmí wá, kí kìrìsìtẹ́nì náà wá, ká wá jókòó, ká wá máa analyse ń ta àgbàgbọ́ láì bú ara ẹni, pẹ̀lú ẹ̀rí nínú ìwé tá a gbé dání. Ẹni tó bá jó òtítọ́, òun ni gbogbo wa máa rọ́ tẹ̀lé. Ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ ká throw ẹ̀ sáwọn adarí wa, kán gbé jáde fún wa bẹ́ẹ̀. Kì í ṣe ká máa búra wa ní yẹn, orí wọn dàrú, wèrè ni wọ́n, àwọn máa lè, àwọn àjìkíní kan, ègún ni ó fẹ́ jẹun. A nílò gbogbo yẹn, àbí kìrìsìtẹ́nì tí ó máa ṣe pé a nílò ká ṣépè fún ẹnikẹ́ni. Ìfẹ́ Jésù la fi hàn fún yín, ìdí tá a ṣe wà ń bí náà nìyẹn. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Rapọ̀ ẹ̀ka alẹ́, ẹ kú ọjọ́ mẹ́ta, ẹlẹ́dẹ̀ ni ẹ padà fún mi, kò sí ìyọnu, mi ò bínú, ó ti dà bẹ́ẹ̀ náà nìyẹn. Ọlọ́run á dáríjì yín. A bá rí oníṣẹ̀ṣe Manchester, you are welcome. Oníṣẹ̀ṣe ẹnìkan tó bá mọ̀ nípa ìṣẹ̀ṣe, you are welcome. Ẹ send the request, ẹ lè tẹ 1, ẹ lè sọ pé ọmọ èṣù ni Slatter, you are welcome sir. Trapeze, you are welcome sir. Ẹ send the request. Wọ́n máa sọ fún wa pé èṣù kìí ṣe Sátánì, pé translation Bible yẹn, concept èṣù yẹn ó yàtọ̀. Ṣùgbọ́n I beg to differ. Èmi mo fẹ́ sọ nǹkan tó yàtọ̀ sí nǹkan táwọn ọmọ Yorùbá mi ń sọ, wípé èṣù kìí ṣe Sátánì, èṣù ni bàbá àwọn. Mo sáré fẹ́ sọ eléyìí. Àwọn oníṣẹ̀ṣe máa sọ pé àwọn bàbá bá ń sọ nǹkan kan tí a kà nínú, tá a gbọ́ nínú Ifá, tá a gbọ́ nínú ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá, tá a kà nínú ìwé ìtàn ilẹ̀ Yorùbá tó sì fẹsẹ̀ rinlẹ̀ bí òdodo tó sọ hírù, wọ́n á ní ká má sọ mọ́, à ń tàbùkù ni. Ṣé àbùkù ni? Tẹ́ ẹ bá sọ pé mo jalè lánàá, ṣábùkù ni? In tí mo ṣe lẹ sọ, tàbùkù ni. In tó lè jẹ́ àbùkù ni
kẹ́ ẹ máa sọ nǹkan tí mi ṣe kẹ́ ẹ máa ní àfáàtì kóróó yẹn ó lè ní kán wá ní kó rẹ́rìí kó mẹ́rìí wá kó wá máa làágùn bí adìyẹ kérésì ṣùgbọ́n tó bá ti rẹ́rìí mú wá èébú kọ́ nìyẹn tán bá ní èṣù ṣe nǹkan báyìí tán ní kán mẹ́rìí wá tán mú ẹ̀rí wá nínú òdùfá a lè pè lé èébú lẹ́yìn kájọ dáwọ́ lé èṣù lórí kájọ sọ pé ìtẹ́ṣù ṣe ń bí yóò dá o ẹ jẹ́ ká gbà bẹ́ẹ̀ ṣùgbọ́n ká máa ní bàbá yín ni ẹ má jà sọ̀rọ̀ kí ló jẹ́ bẹ́ẹ̀ wọ́n ṣe tí ò dá ẹ jẹ́ ká sọ fún wọn pé tán ṣe yóò dá kí gbogbo wa lè mọ̀ tó bá lè jẹ́ nǹkan tó dáa ṣe tẹ́ orí pé èṣù ṣe tó dáa ẹ jẹ́ kán mú wá kájọ kíyèsí ẹ̀ níta fẹ́ ṣe láyẹ̀ ni pé a fẹ́ kọ̀ǹpíà èṣù àti sátánì ṣé wọ́n jọra wọn ṣé a lè lo èṣù dípò sátánì ṣé concept yẹn bára mu àbí irọ́ ni tó bá ti wá jẹ́ irọ́ ni lálẹ́ yìí á rọ̀ àwọn tó bá ń lò kán má lò bẹ́ẹ̀ mọ́ ṣùgbọ́n tó bá fi lè jẹ́ òdodo ni pé èṣù gan-an ni sátánì èké àti bàbá èké sì ni ká máa tẹ̀síwájú láti máa lò ó láì dènà pẹ̀lú ẹ̀ka lẹ́lẹ́kan sí ẹ̀ka àbọ̀ sí kan ní fáàtì òkodoro all for Christ ẹ̀ka lẹ́sà God bless you. God bless you, sir. Brapo ẹ̀ka lẹ́ o lẹ́ẹ̀kan sí mo retí táwọn oníṣẹ̀ṣe bá wà ń bẹ̀ ohun mi kí wọ́n káró oníṣẹ̀ṣe kan rọ́rọ̀ wọn la fẹ́ sọ lálẹ́ àdẹ̀ni fi ọ̀rọ̀ sábẹ́ àwọn sọ wọ́n bá wà ń bẹ̀ wọ́n lè send request sí problem ọmọ Yorùbá jọ ní gbogbo wa kò sẹ́nìkan tí ó lé ẹnìkan ẹ lé wọn dànù ẹ lé mùsùlùmí gan àlélé mùsùlùmí ẹ̀sìn wọn la máa gbà kó lọ́wọ́ wọn tí wọ́n á di ọmọ Yorùbá àtàtà tó àní ilé ẹnikẹ́ni àní tarí ẹnikẹ́ni sígbó ṣùgbọ́n tó bá ṣe lòdì nínú ìwé ẹ̀sìn àbí tá a gbàgbọ́ tí ò dá la fẹ́ correct èyí tá a ṣe wà ń bí nìyẹn King Ebenezer wọn ní there is nothing good about èṣù wẹ́ àwọn oníṣẹ̀ṣe sọ pé rárá o èṣù abániwọ́ràn báwo rí dá náà tá a bá rí oníṣẹ̀ṣe kankan tó bá wà ní comment section yẹn bá mi share live ẹ bá mi power tap inú mi á dùn you can come up ẹ jẹ́ kí n send request yín ẹni tó bá jẹ́ oníṣẹ̀ṣe send request n tá a fẹ́ ṣe bí kì í ṣe pé a fẹ́ tàbùkù ilẹ̀ Yorùbá ẹ má jẹ́ ká ṣì wà gbọ́ o tàbùkù àṣà ilẹ̀ Yorùbá fẹ́ sọ̀rọ̀ lórí nǹkan tó ti ṣẹlẹ̀ nípa àwọn baba ńlá nípa àwọn èèyàn kan so a fẹ́ yẹ̀ wò a fẹ́ yiri ẹ̀ wò tá a bá lè yiri Bíbélì wò tá a bá lè yiri Kùránì wò tá a bá lè yiri Muhammed wò tá a bá lè yiri Yahweh wò kí ló dé tá a lè yiri èṣù wò tó bá jẹ́ ẹni tó yẹ ká tẹ̀lé ni tó bá jẹ́ ẹni òdodo ni tó bá jẹ́ ẹni tí ò yẹ kó tì wá lójú ni ẹ jẹ́ ká yiri ẹ̀ wò ẹ má jẹ́ ká bẹ̀rù wọ́n ti ń sọ̀rọ̀ èṣù ó wà ní ìkànnì kan lánàá wúmà yẹn Múlíká ó nínú èṣù yẹn ti ń gun òun ara ti ń gbọ̀n ó sì bẹ̀rẹ̀ sí ní kò jẹ́ kí n sọ̀rọ̀ ó bẹ̀rẹ̀ sí ní ṣépè ó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ àlùfànṣá ó bẹ̀rẹ̀ sí ní bú mi ó tún padà apologize wọ́n ní bọ̀dọ̀dá kan wà bẹ́ẹ̀ ó má ti rí àbí nǹkan wọ́n ṣe dáadáa lọ́mọlúwàbí in fact mo appreciate wọn gan àwọn ló wá sọ fún wọn pé kán má ṣe bẹ́ẹ̀ sí mi Múlíká náà padà apologize ní kí n má bínú èṣù ló gún òun ẹ sì ní èṣù kọ́ ní Sátánì ẹ sì ń hùwà Sátánì ibi tá àti ìdìbí tá à ń lọ náà ìmọ̀ bí abúlé pọ̀ Adampo ẹ̀kalẹ́ o. Ọ̀gá wa Fati ẹ̀kalẹ́ sà. Ẹ̀kalẹ́ bàbá o. Ẹ pẹ̀lẹ́ sà. Èmi mo fẹ́ sáré sọ̀rọ̀ máa wá padà sí comment section so that kí n máa gbádùn yín lọ. Mo wọlé nísìnyí kò tí ju bí 2 minutes lọ. But pẹ̀lú ọgbọ́n kékeré tí mo ní àti òye kékeré tí mo ní inú mi ò bá dùn tá a bá rí graduate of Yorùbá tó ní BSc in Yorùbá to join this program mi ò ní kò jẹ́ kí n lè mẹ́tí máa share pẹ̀lú but anybody tó wà nínú comment section àbí tó wà lókè tó bá ní anybody tó graduate from either Ife, Ìbàdàn, BSc Yorùbá, I would like us to tag such person so that anything we are doing, we are learning here, so that this can be a reference point. Sure, me, sir. Yeah, so that it can be a reference point. Because while I was growing up, Tonsoro Baba Ajayi that translated or Epos Bible, why he decided to use a shoe, láì ní ìsáàkù Yorùbá kò rí
la gbọ́ pé ó lo èṣù. Now àwọn tó dẹ̀ ní èṣù later on are coming up that the action was wrong. That's why for references, this is academic work. Sure, me. Sure. I would like someone that is knowledgeable about Yoruba. If you can join us as we are talking, so that I can add his own input or our own input, would have been a good thing, please. Èmi ò ní, but anybody tó wà níbí bá ní ẹni tó parí ní bóyá Ifẹ̀ Ìbàdàn tó study Yoruba, it should have been good. Ẹ jọ̀ọ́, ẹ ṣeun sir. Yeah, àti send àti. Mr. Paul. Listen. Mr. Paul. Mo ń gbọ́ sir, all for Christ. Ọ̀rọ̀ ẹ̀ka lẹ́sà. Okay. Láti inú mo ń ṣòkò kankan lẹ́nu. Okay. Kàkà God bless you. Yes, sir. Kí ni àpàtẹ́mú wa dà? Ṣùgbọ́n tá a bá wá rí, this is very rare. Eléyà jẹ́ high opener fún wa. Wípé àwọn subjects yẹn they are very important to study. Àwọn course yẹn wọ́n wà important fún wa. However, a ṣe lè nípa àwọn tá a dáyé bá, àwọn ọ̀tọ̀ tá a gbọ́ lẹ́nu àwọn bàbá wa, àtàwọn nǹkan kan ní odò Ifá tí mo dẹ̀ mọ̀ pé irú ẹ̀bùrà pọ́ọ̀sì nation tó wà níbí báyà wọ́n ní òye ẹ̀. Mo mọ̀ pé very soon Daddy Ọlọ́run of Christ máa join wa. And then àwọn nǹkan tí Yorùbá ń pè ní àbújẹ tí English ń pè ní characteristics of èṣù. Gẹ́gẹ́ bí Bàbá Fáàtì ṣe sọ. I believe in being fair and common capital not learning and also being objective. So Baba Fati maybe we're gonna digest it and see whether we should be satanic, we are against. Okay? The only way to do is that let's pick our cocoa. Ẹ wo ló ọ̀rọ̀ tó sọ pé abániwọ́ràn tá ò rí dá ṣé ìràn gidi nìyẹn onílé kọ̀ọ̀kan ọ̀nà ọ̀run. Ìdí tí àwọn bàbá wa tó yẹ pé ojúbọ Ògún, Ṣàngó, Ọbàtálá ó máa ń wà nínú wọ́n lè fi sínú ilé wọ́n lọ gbé sáàrin abúlé yàtọ̀ sí àwọn tó yẹ pé tòdò bí Ọya and Ọ̀ṣun àwọn yẹn lọ máa ń ṣe létí odò. Ṣùgbọ́n a rí wípé èṣù yìí oríta mẹ́ta ni wọ́n gbélé ẹ̀ sí. Àti kẹ́mú sì gbọ́dọ̀ bá òòṣà àwọn great grandmother mi ìkòkò lásán wọn kàn tó kalẹ̀ wọ́n nílé nígbà làwọn bí wọ́n ti kú mọ́bẹ̀ àwọn ọ̀tọ́mù rẹpísẹ́ǹtì wọn. So àwa máa ń ṣeré lọ́bẹ̀ kò pààyàn lára kò ṣe everything wọn kò dẹ̀ sẹ́ni tó ń bọ́ mọ́ àtọ́. Ọ̀kan tí mo fẹ́ fàyọ ní pé àwọn kinní wà nínú ilé ṣùgbọ́n èṣù ò sí nínú ilé. Èmi wà ó bá fún mi pé generation yìí gbogbo ni wọ́n ti rí èṣù bàbá wọn. Láti ìgbà tí mo ti dáyé mi ò gbọ́ lẹ́nu àwọn àgbàlagbà wọ́n sọ pé èṣù bàbá wọn ni ancestor àwọn ni àwọn kan gbọ́ àṣọ àpè lọ́lọ́run wọn. Ó mì pé ẹ̀kọ́ ń ṣẹlẹ̀ and anyway we à ń ṣiṣẹ́ lé lórí lábẹ́lẹ̀. It's a very big movement that by the grace of God Jésù máa ṣí aṣọ lórí eégún fẹ́rẹ̀ tù. Tí ẹ bá wo àwọn Sunday ìpínlẹ̀ Yorùbá ẹ máa gbọ́ Ògúnbíyì, Ògúnfúnkẹ́, Ọ̀yá ṣègbà, Ọ̀yá ṣàwo. Ṣùgbọ́n ó rí kí mi rẹ́ kò sí orí èṣù bí yìí. Ẹ máa sọ̀rọ̀ lọ, mo fẹ́ gbé báìkì mi wọlé. Okay sir. Orúkọ yẹn Ògún náà ni ìyá Ògúnyẹmí. Ẹ rí wípé àwọn yẹn kọ́mọ̀
but tẹ bá ka ògùn yẹ bí 100 kẹ tó rí èṣù dá ìró èṣù bí yìí ó máa rí ẹ̀gan. Wọ́n ní ẹ̀bọra burúkú tí ń jẹ́ látọ̀ọ́pá, ẹ̀bọra ni wọ́n pè é, ẹ̀bọra ni wọ́n pè é. Wọ́n ọ̀dẹ̀ pògùn lẹ́bọra, wọ́n pè Ṣàngó lẹ́bọra, wọ́n pè Ọbàtálá lẹ́bọra, ògún ni wọ́n pè lẹ́bọra. Àǹkílà ń pè lẹ́bọra abara méjì ẹ̀dá, mi ì mọ̀ bóyá Yorùbá yẹn yé wa. Abara méjì ẹ̀dá ó là ń pè lẹ́bọra. Dímọ̀ ni wọ́n ń pè lẹ́bọra ní ilẹ̀ Yorùbá. Wọ́n ní ẹ̀bọra burúkú tí ń jẹ́ látọ̀ọ́pá. Cherry, the narrative that Eshu was born as human being, yes, it could be. Pé wọ́n bí èèyàn láti bóyá Ọ̀ṣun tàbí nǹkan kan. I think it's just the other side of the story, the real side of the story. Wọ́n ní Èṣù má ṣe mí, ọmọ ẹlòmíì ni ó ṣe, àti they are referring to that Satan. Ẹ̀bọra burúkú yẹn kì í ṣe tí wọ́n bí, tí wọ́n pè léṣù. Nǹkan làwọn bàbá wọn lè fà sí gẹ́gẹ́ bí ẹ̀bọra burúkú tí ń jẹ́ látọ̀ọ́pá. Ẹ̀bọra ni wọ́n pè, èèyàn kì í ṣe ẹ̀bọra. Ní níwọ̀n bí Èṣù ẹni tó sọ ní Èṣù o. After all, let me put it this way, bóyá I might understand. A rí àwọn kan lónìí tí wọ́n jẹ́ Jésù, Jesus, most especially àwọn Latin America yẹn. A rí Gabriel Jesus tó ń play for Arsenal tó ti yẹ yín bẹ́ẹ̀ yẹn. Does it mean that ṣé Jésù Kristi gangan ni wọ́n? No. Ẹgbẹ́ ó ní nǹkan tí mo fẹ́ fàyọ láàrin yẹn. A ní ọ̀dà Jésù náà. Ṣé Jésù Kristi ni wọ́n? The man tó betray Jésù, Judas, ṣé mo pé Judah ni? Judah ni Hebrew. Àwọn èèyàn máa ń pè ọ́ ní Judas, wọ́n rò pé nǹkan àtọ̀ Judah ni o, because the Greek pronunciation for Judah is Judas. You know why? Because letter E nínú Greek kò lè end masculine name, orúkọ ọkùnrin, so ó máa di feminine, ó máa di tóbìnrin. Ìdí ẹ̀lẹ́fi orúkọ Jésù kan tí ò ní Jesus ló la bí Yeshua. Tọ́ bá fi ẹ̀ parí ẹ̀, ó níbi tí mò ń lọ. Tọ́ bá fi ẹ̀ parí ẹ̀, ó ti di orúkọ obìnrin. Wọ́n ẹ lọ sí ẹnu kan tí mò ń sọ yìí. Láti inú ẹ̀kọ́ náà láti máa ń kẹ́kọ̀ọ́. Tó ti yẹ Judas ta sọ yẹn sì ní Judah. Ayọ̀ rò pé orúkọ burúkú ni because nǹkan tí mo fẹ́ fàyọ ni pé the fact that somebody was Judah, another was Judas, ká wá sọ pé I interpret Judas yẹn sì ní, I interpret Judas àwọn tó jẹ́ Jésù tàbí ká wá sọ pé òkè o because wọ́n ti jẹ́ Jésù kò wá sí Jesus tó jẹ́ tiẹ̀ ní ibi tí mò ń lọ nìyẹn o. Ṣe rí pé àṣìṣe ti wà láàrin yẹn, àìní àgbọ́yé tó ó ti wà láàrin yẹn. The fact that wọ́n ní ó bí Èṣù kò bí ìpè Èṣù exist bí ẹ̀bọra burúkú ń jẹ́ látọ̀ọ́pá. Tó ti yẹ yín, àwọn people wa yes wọ́n bí Èṣù, àtúrò àwọn tó ń jẹ́ Jésù náà wà, nǹkan tí mo fẹ́ fàyọ nìyẹn o. So if they believe that èyí tí wọ́n bí nílẹ̀ Yorùbá yẹn wọ́n rò pé òun lọ original Èṣù. Anyway, tá bá dẹ̀ wo characteristic yẹn náà nínú ìtàn, ẹ rí i pé gbogbo nǹkan tí Èṣù fi jẹ́ Èṣù, Sátánì ló wà nínú ayé ẹ̀. Ẹni tó sọ léṣù kí ló fẹ́ máa lò? Ẹ̀mí Èṣù náà ni. So however, from that oríkì yẹn lásán tí àwọn bàbá wa sọ, ó túmọ̀ sí pé Èṣù tí wọ́n ń rìn fà sí òun ni Sátánì. Ṣé ti mọ̀ nǹkan tí mo sọ? Nǹkan tí mo sọ pín sí méjì láàrin ìlú, tẹ́ bá lè fi gbé dáadáa.
ẹ bá lè fòye pé dáadáa mí ni wọn bí èṣù nílẹ̀ Yorùbá o bọ ẹ bọra burúkú tí wọ́n sọ yẹn judging from that word wọ́n ní onílé kọ̀gùkọ̀gù ọ̀nà ọ̀run báwo ni èṣù ẹni dábí léèyàn wọ́n ṣe máa kéde nírú oríkì bẹ́ẹ̀ yẹn onílé kọ̀gùkọ̀gù ọ̀nà ọ̀run ẹlẹ́kùn ẹ̀hún sọkún láàárọ̀ yìí ń sun ẹ̀jẹ̀ jáwọn kan pè ní láàárọ̀ yìí ìjìnlẹ̀ Yorùbá ni o bí àjọ̀nú bí nǹkan tó jẹ́ pé ó ṣe ó wà dreadful náà sí mi so ṣó ti yé nǹkan tí mo sọ fún wa ètò kan fàyọ ní pé grébẹ̀ ìṣús ká wá fi wé ká wá sọ pé òkè o ká wá sọ pé òun ni Jésù for instance based on the agreement of ground does it mean that the real Jesus kò sí. last lady tó ń sọ kan. so nǹkan tí mo fẹ́ fàyọ ni pé tá a bá nídìí ẹni tó ní BSc or masters or PhD Yorùbá to be able to decipher ẹni tí èṣù ṣe we can know from bí àwọn bàbá wa ṣe treat ẹ thank God àwọn expert nípa odò Ifá gbogbo ẹ wọ́n ti ń dé lẹ́yọ kọ̀ọ̀kan wọ́n tún máa ṣàlùyé fún wa. All for Christ, sir. Yes, sir. Although me rí but I've been following this page for more than a year, but I think we are not going to be doing justice to this topic. It is a very, in fact, mo fẹ́ lọ sùn tẹ́lẹ̀ ni, but bí ṣe rí topic yìí, bó ṣe pé máa po coffee ni, kí n fi wà láti. Ẹ jọ̀ọ́. Kojú mi bá lè dá ṣáúṣáú. I want to sit there. Sir. Now, but we are not going to be doing. Ẹ má bínú kí mo fẹ́ kọ́ tẹ̀ mọ́ yín lẹ́nu. Yes, sir. Ó dà pa ti ní ẹnìkan last ó dà pa àwọn ní ìmọ̀ nípa ìṣẹ́ni tí èṣù yẹn jẹ́ tó kó lè balance òun náà la ṣe ń dọ́gbọ́n dúró tá a bá rí oníṣẹ̀ṣe kan tó mọ̀ pa èṣù ṣóye yín dandan kọ́ ni kó jẹ́ wọ́n ní BSc tèmi gan ní BSc nínú Bible so nídìí kan níbi tí wọ́n bá mú nímọ̀ ṣùgbọ́n mo fẹ́ ká yí àwa táwa bí pé àbúra wa ọmọ Yorùbá ní gbogbo àwa táwa bí ẹ má jẹ́ ká bú ẹnikẹ́ni ìmọ̀ la fẹ́ fi lọ́lẹ̀ tó bá fi jẹ́ pé àwọn ló ń sọ òtítọ́ kí ló ṣe mí tí mi ìtẹ̀lé wọn tó bá wá jẹ́ èmi ni ọ̀rọ̀ mi já sí òtítọ́ àbà tán bá wá tẹ̀lé mi a jẹ́ pé àwọn ni wọ́n fẹ́ òdodo nìyẹn so ẹ jọ̀ọ́ nítorí pa víù tiwa bóyá báwa ṣe rí la gbé kalẹ̀ yẹn ẹ̀yin lẹ́wà pé òye tẹ́ gbé kalẹ̀ yìí rárá kò rí bẹ́ẹ̀ òtítọ́ rẹ̀ ẹ̀rí mi rèé èmi rò pé yẹn ló yẹ ká máa jọ sọ lórí other platform táwọn oníyẹ̀ṣe náà wà ẹ má jẹ́ ká máa búra wa ìyẹn oníyẹ̀ṣe orí yín burú ẹ̀yin kìrìsìtẹ́nì ìyẹn nǹkan ṣe yín èmi rò pé Islam gangan ló léwu fún wa jù tó ní kán máa pa wá ìyẹn lẹ mo rò pé ká tètè dojúkọ ṣùgbọ́n àwa tá a mọ̀ pé ẹ̀yin fẹ́ ṣèṣẹ̀ṣe fẹ́ jẹ́ ti Jésù ẹ jẹ́ ká jọ ná ìmọ̀ náà ó rí kí ló dé tí mo fi gbọ́dọ̀ jẹ́ ti Jésù kí ló dé tí Jésù ò yẹ kí n tẹ̀lé Jésù ẹ jẹ́ ká a lè ṣe debate yẹn for a year ká máa mú tọ́pìkì yẹn lẹ́yọ kọ̀ọ̀kan láì búra ẹni ìgbàgbọ́ ní tèmi clamor fún nìyẹn o so ẹ má rí ètò ìbí ẹlòmíràn ká wọ́n fẹ́ máa sọ̀rọ̀ ìṣúra ìdáni rárá ojú pọ̀nà táwa fi wò la fẹ́ sọ táwa wá wrong is your duty to come up and say no this place you are wrong this place you are right with social evidence èmi rò pé ìyẹn ló máa jẹ́ ká tẹ̀síwájú nílẹ̀ Yorùbá ju ká máa tó tantrum ọmọ àlè níyín àlejò níyín ẹ̀sìn àjòjì náà fi gbá yín without having any other evidence than that so bra láti ti wà níbi tán jẹ́ tán dẹ̀ ń comment pé èṣù is not Satan I wish káwọn náà sọ̀rọ̀ fún ìṣẹ́jú díẹ̀ go ahead sir bra last. Okay, mi máa drop by. Okay, sir. God bless you, sir. Yes, sir. Last, go ahead and make a point in. Torí kò sí ẹnìkan tó fẹ́ give lecture bí àjọ fẹ́ domi tó rọrọ̀ ni. It's not about lecture. Okay, yeah. Good evening, everyone. Good evening. Shango. Kété. Okay. Foremost, I actually don't want to come up with initially. So, come on, we are more sad. Foremost, I'm not a Christian. Neither am I a Muslim. I was born in a Muslim family, but I'm not both. But based on the decisions that we've made, that I've made, I'm a Yoruba person, I'm a Yoruba. So, people now, for example, I'm only share a lot of attributes. I don't know, can you hear me? I'm going. Only if you join, only for you join, and other things like that.
But does that mean that your son and you are the same person? You might share the same attribute. So the same thing means issue. That is Satan calling. They may have some similar attributes. Some, not all. But it still does not make them the same thing. Where I understand what you mean. So the attribute to be the one this one was trying to be. I can't remember his name. He said 11 sukun la oye nsun eje. What that statement actually means is that she sọ pé ní ìdúró kò jẹ́ bọ́ra. Ó lè jẹ́ bọ́ra. Ìyẹn ò sọ dín. Okay, the attribute to Satan now, for example. Satan is a destroyer. He is meant to like punish people, punish the non-believers, maybe after their demise. Èṣù ní irú attribute yẹn, èṣù kọ́ ló ń punish èèyàn. In Yorùbá cosmology, ní pé téèyàn bá ayé yìí náà ló ti máa jìyà ẹ̀ṣẹ̀, ó jẹ́ pé you are going to hell. So there is no hell. So ìgbà tí èṣù wà báyìí, so ṣe pé òun ni òun ló ń govern hellfire. So he's not punishing anyone. So they actually that people listen. Kojomo, the one we know that Satan has. And now what to do by a school language? Because you want shalaye and we pray. See, in your toba like paying man so for example. Tell you man so the only we ever pay anything what you do ekun lo. So only pé ọ̀rọ̀ man ka isu lára ju ẹni tó ní ọ̀rọ̀ lo. And I don't think that is something that is bad. Maybe there are any close in think about it, then you want below that actually should look up like something like that. So how can you ni any láti máa tẹ́ bá fẹ́ like compare àwọn. Ẹ mọ̀ pé I think ìgbà tí wọ́n fẹ́ láti translate Bible sí Yorùbá. Nínú àwọn deity tó wà ní Yorùbá lára àwọn olùsọ̀rọ̀. Èṣù ló sì ní attribute similar wọ́n Satan. Ìdí tó ń ṣe lo interchangeably yẹn. But yẹn ò mí wípé they are the same thing. So nǹkan tí mo kàn ń try láti contest it. If you can actually understand that one, so kò ní pé ṣé á fi ọmọ fún mi because a sì ní okay tí a bá gbé èṣù ní tí a bá wo àwọn Hausa báyìí for example Fulani another minority group in Nigeria kí ni Satan lọ́dọ̀ wọn. So the fact pé èèyàn share similarity does not mean they are the same thing. So that's based on my own personal experience and you can ask. See, the thing about make research in this thing, me pay on their level, so I don't want anyone to mistake it or abuse it. I don't even practice. I don't know anything about all these or something. But I don't share that much. So I go ask people back on we see how to want to make research can be more can can draw fact in the way because just sharing. I don't know if you understand what I'm trying to say. Yeah. And I ask you a question. Okay, yeah, you can. Okay, let's do. Ṣé àtìrí Ọlọ́run ló ti kò lórí? Mi gbọ́ Ní àbátìrí Ọlọ́run ló. Mo ní, has anyone ever seen God perfectly? Has anyone ever? Mo ń gbọ́ yẹn ní pé ṣé anybody ti rí? Bẹ́ẹ̀ni, kí la fi mọ Ọlọ́run? Is he not attributes? Is he not his attributes? And what he does? Hello, ṣé ń gbọ́ mi? For Christ, ẹ jẹ́ ká mú báyìí, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ibi tí wọ́n ti description èṣù tán ti fún wa ẹ̀. So ìgbà tí based on what you have described èṣù to be now, wípé kò ń ṣe Satan. So Taani Esu, what is his role? Kí ni iṣẹ́ tí èṣù ń ṣe? Who is he? Taani? Because at least we have an idea of who he is. Taani Esu. What does he do? Ẹ mọ̀ pé nínú àwọn oríkì ẹ̀ lè ti máa lè sọ ìwé ìran tí èṣù jẹ́. So nǹkan tí bó ṣe bí ó ṣe
and is ó jẹ́ èèyàn tó like ó lè dá ṣé èèyàn ní àbẹ̀bọ̀ra èèyàn ní àbí spirit àbẹ̀bọ̀ra àbí ṣe bọ̀ra náà ní spirit àbí ìyá ṣé èèyàn ní àbẹ̀bọ̀ra like a deity, you know, like yeah, spirit is a deity. Yes. So then how who is it? Okay, how? Kini gbàdúmọ̀ sọ pé who is ẹni sùn gbàdúmọ̀ sọ pé who is ṣe mọ̀ pé Ọlọ́run wà ní in Yorùbá theology wọ́n ní Olódùmarè, right, which is the supreme being. Now so wọ́n dẹ̀ ní àwọn kí làwọn dá wọn sọ fún Ọ̀rúnmìlà Ọbàtálá. So position wo lè ṣú wà láàárín gbogbo wọn and all the other gods, you know, so position wo lè ṣú wà, what was his role or the work he does actually? So I break it down for her properly, can I understand the shit? Based on your research. Position don't play. Okay, yeah. Who is he? What's his role? So he can. No. I'm not cause one tell us I'm away. Networking the own law board. That's what I mean. Okay. So the reason is that he is neither a good person or bad deity. Let me call that. He's neither good or bad, but he has the power to punish offenders. You know, I understand what's wrong. So tí èèyàn bá ṣe ẹ mọ̀ pé tó bá ń gbọ́n bọ èṣù lọ́wọ́ ẹ̀bùn fún un tí èèyàn bá ṣe nǹkan tí ò dá tí ẹni tí wọ́n á ṣe nǹkan sí tí ò dá tó bá lọ sick pé kí èṣù kó punish ẹni tí wọ́n friend yẹn tó ń ṣe nǹkan tí ò dá. Èṣù can actually, he has the power to punish that kind of person. So that is like the kind of role that it is. Oh, issue is like a messenger. Don't have a messenger in English. Yeah, that's what all of because people want journey. So they are saddled with various just like ọmọ sọ pé àwọn òrìṣà wípé àwọn èèyàn ní báwọn èèyàn àwọn òrìṣà àwọn special human beings náà ń pè lọ òrìṣà àwọn ẹni òrìṣà dá ẹni òrìṣà dá so the same category of èṣù bẹ́ẹ̀ ṣe sọ ní it's like a spirit, you know, because of course kò ń ṣèyàn it's like a spirit. I can't say it's a deity, it's a spirit tó jẹ́ pé you can consult, you can invoke ẹ lè pè jáde kẹ́ ránṣẹ́. So that means àwọn èèyàn gan lè invoke ẹ̀. So I mean, of course, based on what we know, one man shall you know, in traditional way, Yoruba way, whatever. There might be bookish. But it's only thing about shit. The man run, pull attack any and go shake or burukuzi. Even and you shake or buruku gun, ele bookish. That is the attack on the tongue. Because I think it's also to be a Jewish compared to the way I did. I can find me not to Boshaman shaking a quick level of issue. That is something. So any invoke only about to shake up, only about to go anything to offend you. But because maybe you just dislike that person. And while you're invoking for me the wrong thing, so attack it. So by although it's some more so one more really but those are kind of so try to break it down. Can you understand? It's you know what it does. As I said earlier, I don't try to defend what I do. So but what mo bá ń sọ based on my knowledge ṣe grab kàwé pé ìgbà tí mo sọ lẹ́ẹ̀kan yìí èmi ti àwọn àdéhùn àdìtẹ́sọ báyìí for example tẹ bá believe pé that thing is real lè fún devil níbo lẹ ti ṣe devil for example. Sọ̀rọ̀ bá believe your knowledge of research here affecting you for sọ̀rọ̀ bá believe me it's not your belief it's the knowledge what you have read what you have researched it's different from belief you understand so.
dúró ẹ jẹ́ kí n tẹ́ láti I don't know topic tí mo rí kíní as tí mo rí o tí mo fi like join live by then so I think you guys are like saying the same thing. If correct me if I don't know why I decided to know what was the question of Billy. I mean, about the topic is what is Taani Esu? No Billy was up with this any categorical statements. Taani Esu. That's the question we're asking. So, me can you state the question? Àti alàgbà yẹn sọ̀rọ̀ ni mo rò bóyá wọ́n tẹ̀ láti sọ pé àti ìtura ẹ̀sẹ̀. So now, based on your own research, na afẹ́kẹ́ wá sọ nǹkan tẹ́yìn ti research who Èṣù is. Àti ní nísìsiyìí pé it's a spirit and it's like a spirit where pé ẹ̀kan lè invoke or consult. So yeah, let me go. Mo fẹ́ ẹ má bínú sá, mo fẹ́ last mo fẹ́ kàṣí báyìí lórí tọ́pìkì yẹn. Based on boys of yín based on research yẹn ẹ ká kọ́ bẹ́ẹ̀ lórí iṣu kan gbogbo nínú ọ̀rọ̀ tí à ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan tẹ́ bá listing wọ́n sọ̀rọ̀ nípa àwọn family tó yẹ pé ẹ̀mọ ẹlòmíì òkun dá ẹ̀rọ orúkọ òkun ló máa wà lórúkọ ẹ̀ ẹlòmíì ọ̀ṣun fún pé àbí kankan ara àwọn ẹlòmíì náà tí wọ́n jẹ́ ìkúdà ìsí iṣu bíi iṣu pòfo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ yẹn ṣáà tó yẹ káwọn ẹlòmíì jẹ́ pọ́ ìdílé lóṣù ni wọ́n ti wà. Èṣù pòfo kẹ̀kẹ́ máa ní ìmọ̀yàn lóṣù pòfo ni wọ́n ní ìmọ̀ lóṣù pòfo àwọn àyàn wà wọ́n ní mọ pásítọ̀ kan tó ń jẹ́ èṣù pòfo sí. Bí àwọn ti change ẹ̀kọ́ ni. Exactly. So ẹ ká lo àwọn èṣù bíi èṣù bíi so now irú àwọn yẹn nísìnyí bí tí mo fẹ́ kẹ́ bá explain based on research yín lórí Taani Esu òun ni pé kí ni òye yín lórí èṣù ṣé èṣù ó kàn jẹ́ ẹni tó níyà àti bàbá tán dẹ̀ bí lásán ni àbí ó jẹ́ nǹkan míì yàtọ̀ sí yẹn tó bá jẹ́ pé kò jẹ́ nǹkan míì ó níyà àti bàbá tán bí ṣe understand nísìn ní àkọ́kọ́ báwo làwọn ìyá àti bàbá ẹ̀ yẹn ṣe ṣẹlẹ̀ kí ló ṣẹlẹ̀ ẹgẹ́ ẹ̀ ṣàlàyé fún wa ní understanding yín nípa ẹni tí èṣù jẹ́ ní ọ̀nà méjèèjì yẹn ṣé ó ju nǹkan míì lọ lẹ́yìn ìyá àti ṣó ní ìyá àti bàbá tán bí ṣe gẹ́gẹ́ 20 minutes tàbí èṣù ti wà fọ́ọ̀kù tó dé pé ìyá àti bàbá bí èṣù so ẹ̀rẹ́ kẹ́ ṣàlàyé fún wa. Well, èmi ò tí níbi tẹ́mi tí ń ṣẹ̀ṣù mi tí rí wípé èèyàn kan báyìí àwọn òrìṣà yìí they do not have parents. Ẹ mọ̀ pé for example ẹ mọ̀ bá ní Ṣàngó tẹ bá tún gbọ́ story ẹ mọ̀ máa sọ pé ara wọn tó ti jẹ ọba ní Aláàfin Ọ̀yọ́ that one of them is Ṣàngó. I don't know if you have heard something like that, but they are different people. They are different people. One is Òrìṣà, the other one is a human. Kò ń ṣe Ṣàngó Òrìṣà yẹn ló jẹ́ Aláàfin. So I don't know if you can. So all these Òrìṣà. Moget. Yeah. Wọ́n. Moget point. So àkọ́kọ́ ní kílẹ̀ fún wa ní pé èṣù wà tó jẹ́ òrìṣà, right? Tó jẹ́ pé yẹn wà ní láti bàbá tàbí. Correct. So now tí yẹn bá wà tó jẹ́ òrìṣà tí ò ní ìyá àti bàbá now àwọn èyí tán wá sọ pé àwọn kan náà wà gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ́ọ̀sì pé Ṣàngó kan wà tó jẹ́ Aláàfin dàpọ̀ ní bí ọba kẹta àbí kẹrin ti bá rántí lọ́yọ̀ọ́ so now tó ń jẹ́ pé èèyàn pé yẹn nísìnyẹn ní bàbá ó níyà bẹ́ẹ̀ yẹn nísìn so irú àwọn èṣù táwọn kan wá ń sọ pé ó níyà àti bàbá tán bí ṣe gẹ́gẹ́ nísìn èṣù yẹn báwo lẹ ṣe lè ṣàlàyé yẹn fún wa. Baby code ẹ mọ̀ pé kí brother wa tó kọ́ mi brother wa nǹkan tẹ̀mí understand pẹ̀lú question yẹn mo fẹ́ kẹ́ ẹ answer ẹ̀ pọ̀ ní o mo ti wà before ìwà mo dẹ̀ ti lé sí i ní àwọn kan bẹ tó jẹ́ pé character yẹn ni wọ́n wáyé bí òrìṣà ni wọ́n bí àwọn ìdí bàbá àwọn kan wà tó jẹ́ pé wọ́n wá ń pè kọ̀ orúkọ yẹn will it be possible pé èṣù yẹn is a spirit tó jẹ́ pé ó possess àwọn yẹn and anybody tó bá ti wá possess ẹ̀ tó bá ti manifest traits
tó wà identical or similar to the trait of that spirit. Òun ni most of them ni wọ́n sọ ní orúkọ yẹn. So mo fẹ́ kẹ́ knock it out together. That's it. No. Mo díẹ̀ kọ́ máa wà lóde wọn ní ṣẹ́gẹ̀tì. Bóyá ẹ fẹ́ kẹ́ mo díẹ̀ ẹ fẹ́ kẹ́ rush ara ó yá. Ẹ dáhùn mo ìbéèrè tó bẹ́ẹ̀ yá. As I've been saying, I cannot go beyond what I know, so that I will not be. So that I'm not trying to defend anything. The reason I came up is just to define the differences between issue and Africa. But me, I have not actually seen. Maybe when it's why I was also it was giving birth to like the rest of us, by last parents and all. I've not seen. I've not. It's actually not the level. So be away to non emotion. So yeah, he's a messenger just remaining. Yeah, so anything what my share, my try to sort based on understanding. So ni second mo request understand agree lórí alakoko pé yẹn ilé mo yẹn lè ṣe research lórí pé irú mole ni. So the second part yẹn ní sin báyìí ẹni yẹn ti ṣe research de ibe yẹn pé bí a orí bí a kò rí. So now if you ṣe research lórí inú mi máa dùn láti ní kékeré ṣàlàyé fún wa torí mo fẹ́ bí lé lórí àwọn tó máa pera wọn ní ọmọ èṣù family èṣù tó bá ní pé family omi fẹ́ ní láti bàbá tó ń bí nìyẹn. So nísìn ká padà wá sórí èṣù ni àti ìwà ẹ̀ tó ń ṣe ẹ̀wọ̀n Christian làwa ó lè ní reason tàbí gbé topic yẹn wá pé Taani Esu tó ní ẹ̀kọ́ sí ìwé. I can try to understand. I think àwọn kan pera wọn ní ọmọ èṣù. Yeah, wọ́n ní family pé bàbá ńlá wọn ní great grandfather wọn ní èṣù pé generation èṣù làwọn ti wá. Ṣé ẹ ti gbọ́ tẹ́lẹ̀? Kọ́bí bẹ́ẹ̀ náà ṣẹ́yìn tí gbà pàwọn kan pera wọn lọ́mọ èṣù pọ́mọ èṣù làwọn. Ẹ̀yin ò ti gbọ́ rí tẹ́lẹ̀. Wọ́n ní ìfà ẹ sọ baby code ẹ jẹ́ oyé wọn dáadáa wọ́n sọ pé èṣù is an ancestor of Yorùbá. Bàbá ńlá wọ́n ní ancestor àwọn ní kí bàbá torí ẹ̀ lọ sí pera wọn lọ́mọ èṣù. Ṣé láàṣẹ ẹ̀ tí gbọ́ wọn rí àwọn tó ń pera wọn lọ́mọ èṣù? láàṣẹ ẹ̀ ti gbọ́ rí ni. Taani Ọlọ́run. Ṣé Taani Ọlọ́run? Ṣé kò sí láàṣẹ tí kò jẹ́ kó dáhùn? Ṣé ẹ̀ tí gbọ́ àwọn tó pera wọn lọ́mọ èṣù? Mi ti gbọ́. But tí mo bá gbọ́ o, the way àfi tó máa explain for that, the way mi ṣe máa tí mo máa define yẹn sí wípé wọ́n ń tẹ́ àti sọ wípé they are just worshippers, so they don't mean that èṣù ló. Tẹ́ bá pẹ́ ayé lọ́mọ Jésù ṣe ṣé Jésù kọ̀ọ̀kan ló bí Not in that sense. No. Yeah, last. Ẹ jẹ́ ká balance. Ṣé rí ó ní ọkàn tí. Sọ fún ayé tó wá fún ayé o pé okay because ọmọ Yorùbá òun yà ní bàbá ńlá odò wa nílẹ̀ Yorùbá so bí ta mọ̀ pé a ti ṣẹ̀ wá nìyẹn so anybody wá ní pé èṣù ní bàbá ńlá wọn so definitely ẹni ẹ ti tó bá sì pẹ́ lọ́mọ èṣù àmọ̀ bóyá èṣù náà ń bọ̀ ní ìdílé wọn ẹ tó bá pẹ́ lọ́mọ Ṣàngó that could mean the same thing so but for bàbá ńlá o. Ẹni sùn yà ìfẹ́kẹ̀ ní sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà bíbí tẹ́ bá ti rí wọn ṣègbè mo fẹ́ àgbèrè pẹ̀lú yín pẹ̀lú ìgbọ́rí bẹ́ẹ̀ ṣe sọ yẹn lóòótọ́ àmọ́ anytime tẹ́ bá ti rí àwọn oníṣẹ̀ṣe tó ń pera wọn lọ́mọ èṣù máa fẹ́ kẹ́ bí wọ́n léèrè pé ṣé wọ́n ń bọ́ ni wọ́n ṣe ń pera wọn lọ́mọ èṣù ni àbọ̀ ń believe pé àwọn jẹ́ siblings ọmọ offspring èṣù gangan ọmọ generation wọn ṣe understand nísìnyí fẹ́ kẹ́ béèrè lórí kẹ́ ṣe research lórí so now ká wá padà wá sí kíní sínú Taani Esu gẹ́gẹ́ bí òrìṣà gẹ́gẹ́ bí ẹ ṣe ṣàlàyé fún wa báyìí náà gẹ́gẹ́ bí èṣù tó ṣe jẹ́ òrìṣà nísìn nínú gbogbo àwọn òrìṣà tó wà ní ilẹ̀ Yorùbá òòṣà owó lẹ́mọ̀ ipa ṣe burúkú ṣe rere. Èyí tí mo pa ṣe burúkú ṣe àbí iṣẹ́ kan tẹ́mi nù. Bẹ́ẹ̀ ni èwo lẹ́mọ̀. I don't know really, but èṣù ló sì lè ní irú characteristics. But the àwọn tó bá explain it fún yín dáadáa, they will still tell you that the reason ọmọ pé ìgbà míì even as a human èèyàn lè ṣe good thing bad thing for the right reason. I don't know if I understand the question. Ní sùúrù ẹ mọ nǹkan tí mi fẹ́ kẹ́ ṣe mo fẹ́ follow trait of argument yín nǹkan tí mo lè fẹ́ kẹ́ ṣe ni pé mi fẹ́ kẹ́ ṣe in a way bíi pé
fẹ́ defend beyond nǹkan tẹ́ sọ wípé mọ̀ tẹ́ bá ṣe ó ní implication understand ó ní implication tàbá bẹ̀rẹ̀ sí. Because normal at this juncture gan other questions about my be it will become tougher than the one you've been asking me before. I know. Now ní sùúrù náà pé wọ́n kọ́ bí ń béèrè pé nínú gbogbo àwọn òòṣà tó wà nílẹ̀ Yorùbá àwọn ìgbà rómọdé àwọn erómọdé yẹn so now mo ní èwo gangan la lè categorize bí a ṣe burúkú ṣe mi ò sọ fún yín mi ò dárúkọ ẹ̀ fún yín ṣe understand mo kàn béèrè pé ìwo fún ara yín lẹ sọ pé a ṣe burúkú ṣe eré ìṣúná la lè categorize sí kì í ṣe pé mi ni mo sọ sí yín lẹ́nu ṣe rántí. Example àti àná. So now example yín sìn example tí a bá ń gbìyànjú àti ṣe fún wa ń sìn ni pé èèyàn lè ṣe burúkú for the good thing for a right reason. So indirectly, yet try to find the part of the buruku is classified as rere, meaning that kò ń ṣe nǹkan burúkú rere ni gbogbo nǹkan tó máa ń ṣe, àbí? Ọkọ nínú nǹkan burúkú tó ń ṣe rere wà ńbẹ̀. Exactly, pé kì í ṣe burúkú rárá rere ni gbogbo nǹkan tó máa ń ṣe. Nǹkan tí classification yìí nìyẹn. So now, ṣé lè wá rí fún wa ní evidence nǹkan tẹ́ sọ yẹn bí a ní research yín o tẹ́ ti rí ẹsẹ̀ ẹ̀fà kan tó kò tẹ̀ fún wa pé ó ṣe burúkú fún ìdí dáadáa kan ó ṣe nǹkan burúkú fún ìdí dáadáa ṣe ìdí bàbá mú jáde. Ẹ̀dì mú jáde lọ́dà so tá a bá ń sọ̀rọ̀ nípa confusion kéèyàn kọ́ sí confusion láàrin àwọn èèyàn ìdàrúdàpọ̀ ṣe understand nísìn òṣàwó lálẹ́ fojú wò ní ilẹ̀ Yorùbá pé ó máa ń ṣe bẹ́ẹ̀. Well, I think we all know the answer. Because nínú gbogbo àwọn. No, ìfẹ́ kẹ́ sọ fún mi pé ó dàpọ̀ àwọn àlàsọ. No, based on your research ni o. Yeah, research from the angle of knowledge. It's not a belief now, but from your knowledge that you research. From your own knowledge. I don't no. And don't cause confusion. Tó máa ń cause confusion láàrin àwọn èèyàn. Ẹni pé kì í ṣe kìí ṣe àbí. Mo ti already sọ before. Ẹ ti dáhùn okay. Afẹ́kẹ́ kan sọ́nà ní sókà àgbà kò ní jẹ́ pé àlàsọ. Mo fẹ́ kẹ́ confirm ni ṣe understand bọ́nà pàwọ́ la sọ sí ẹ̀yàn káwọn èèyàn ń gbọ́ wa kó má lọ rò pé àwa là à ń sọ pé ẹ̀yin kọ́ pé kì í ṣe please understanding. Ẹ mọ̀ pé listen mi lè sọ based on my own what I think it is. I mean there ni any olùfagbọn every back up so mi lè fún yín ní answer yẹn. So if I can sọ for my own okay, so I saw from your own understanding again. It's knowledge now, it's research. Knowledge, yeah. Research here. Research. You know, source of reference research. If I say research, you should be able to point to. It's not your opinion now. It's not your opinion. It's not your opinion. It's your research. It's not. You can find out sample evidence. Mr. Las. For instance, if I will know, ojú ọ̀bàrà méjì. Ó ṣàlàyé fún wa ń bẹ̀ bó ṣe jẹ́ pé ó máa ń ṣàrékérekè tẹ́ bá wo inú odò ìwòrè Ògúndá ṣẹ́gẹ́sì nísìnyí ó ṣàlàyé fún wa ń bẹ̀ bó ṣe máa ń tẹ̀mọ̀ ṣe temptation tó máa ń tempt àwọn èèyàn kiri ẹgbẹ́ fún ẹlẹ́kẹta ó pọ̀ ọ̀bọ̀ tí nǹkan fún ẹlẹ́kẹta tẹ́ bá wo inú odò ìrosùn ọ̀ṣẹ́ tẹ́ bá chẹ̀kẹ̀ ẹ̀rí ń bẹ̀ yẹn pé ó máa ń cause confusion in fact ó máa ń instigate wàhálà tí ó sì ń lẹ̀ ó máa abániwọ̀ràn táwọ̀dá yẹn ó máa instigate ẹgbẹ́ wàhálà máa bá ṣẹlẹ̀ ṣe get point yẹn sí so mo ṣe mọ̀ mọ́ ń béèrè àwọn question nínú research láìpẹ́ ṣe research lóòótọ́ ẹ get so kí ni àwọn evidences yín kí lẹ́yìn. gba baby code. fàtí ẹ̀fẹ́ sọ̀rọ̀ kan àbí. broda yẹn ti lọ. béèyàn ṣe lè engage. broda yẹn ṣe yes sir. robot ẹ mọ̀ pé robot ẹ̀yin programmer you understand what I'm talking o lè think for that based on his instruction because it made a statement pé o lè differentiate between right and wrong I heard him he said it pé for example right now èmi àti yín àjà
èmi ni mo jẹ̀bi ọmọ á lọ bẹ èṣù lọ́wọ́ ẹ̀ pé bàbá tó jẹ́ bí ìgbèrí kọ̀ọ̀kan mo fẹ́ kẹ́ bá mi gbọ́ṣẹ́ èṣù máa act so to me gbọ́ṣẹ́. to me èṣù will be a good man but to you it will be a bad person. Ẹ̀yin lọ bẹ èṣù sí you are the guilty one o but ẹ̀yin wá lọ bẹ èṣù sí ẹni tó jẹ́ the right person, right? Tó wá lọ bẹ èṣù. Bí robot ṣe rí exactly ni So tá lè ṣe máa jíṣẹ́ fún nínú ẹ̀yin méjèèjì. You are the guilty one o tó yẹ kí ṣù punish. ìyẹn lọ́wọ́ yẹ ká wá fi wọ́n báyìí. Ẹ̀yin wá fún ní something. Ẹni tó bá yára lè ṣùgbé nìyẹn. Ẹni tó bá kọ if there is a minute between one set of instruction to this other set of instruction, the first one ló máa kọ́kọ́ execute. Maybe kò do understand what timing ló ń bá ṣiṣẹ́. Baby coach, tẹ bá wo comment section brother yẹn tó bá jẹ́ hello tó bá jẹ́ from comment section ni tó bá jẹ́ from comment section ni ká ti máa engage wọn rí dàrú jẹmọ kí wọn bẹ̀rẹ̀ sí ní kọ síbẹ̀ issues náà sí tàbí pé ẹmọ kí brother Paul yẹn ni pé ká wá ẹni tó nímọ̀ bí ẹni tó ní degree kankan àti àwọn dẹ̀ ń sọ ní kọ́mi bíi pé wọ́n nímọ̀ gbà tán dókè ta bẹ̀rẹ̀ sí question claim yẹn issues náà sí tàtọ́ máa ń gbé sí wọn lẹ́nu ni wọ́n ń sọ ṣùgbọ́n gbà tó bẹ̀rẹ̀ sí ní béèrè wọ́n ní béèrè yẹn ti ń le jù ẹgbọ́n tó sọ wọ́n ní next question máa béèrè ó ti máa fẹ́ le jù so àwọn tí wọ́n sọ pé èṣù ni Sátánì wọ́n ní ẹ̀rí fún nǹkan tí wọ́n sọ tábàrẹ̀ tó mọ̀ à ní ṣe lẹ́tọ̀ kankan bì ìmọ̀ lájọ fẹ́ náà dẹ̀ ní bú ẹ tó bá mọ̀ pé ó ní dájú ó mọ̀ dájú ṣáká pé èṣù kìí ṣe Sátánì gòkè wáyé yìí ká jọ sọ̀rọ̀ tó bá ti wá náà bá ti rẹ́ni tó sọ̀rọ̀ èṣù ni Sátánì o torí kárátà yẹn ti jọra ní ìmọ̀ nǹkan tó fẹ́ pè ṣé Ṣàngó náà wá pé Sátánì ni èṣù lẹni tí láti ibi oríkì yẹn concept yẹn ti jọra wọn jù òun ni ó dàbí synonyms àbí kí la tó fẹ́ pè character yẹn ti jọra jù tó fit in pa. Olo fit into that. Yes, character that role. Olo fit into that character of. Baby kò dẹ̀ tẹ̀síwájú àpẹ́ ẹ̀ sọ̀rọ̀ lọ́dún ẹ̀kọ́ tí God bless you. No, Bro Nicholas náà fẹ́ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan. Bí Abraham Nicholas àwọn Bible scholar wa a lè ní kán bá wa sọ ta ni Sátánì so that àwọn tó bá ń mọ èṣù wọn á lè máa gbé èṣù yìí náà ní torí wọn lè bí wọn ìmọ̀ ẹni tí Sátánì jẹ́ gangan sóyè kí n yẹ̀yẹ̀ àwẹ̀ kan wọ́n lè má mọ ẹni tí Sátánì jẹ́ gangan lè máa gbé ẹ̀kan wo ṣàìtàn yẹn ló máa ń bí wọn nínú ṣàìtàn wọ́n ṣe ń pè yẹn ó lè máa gbé kò jọra wọn náà kárátà èṣù gangan. Maybe if he comes back wọ́n wá describe ṣàìtàn àti àwọn jinn nínú Islam náà but at least he said he was a Muslim. Brother Nicholas, go ahead. I want to compare. Go ahead. Àwọn Muslim wọ́n yàtọ̀ sí ti Sátánì náà but anyway let's go. Go ahead. Ìtabarẹ̀ tó fẹ́ gòkè wá yìí máa wà máa click and fún à ń gbọ́ yín tẹ́nìkan kọ́mẹ̀ntì pẹ́ fẹ́ wá. À ń gbọ́ yín but you are silent. Ẹ sọ̀rọ̀. Okay, yeah, go ahead. Ṣé light of God wà lókè ni àbí prophet? Light of God, you are welcome. Ó ti ẹ̀ ti dá. Àwọn olùmọ̀ èṣù gbọ́dọ̀ rẹ̀. Okay, I'm a prophet, Bro Nicholas. Wà lórí kí èṣù. Yeah, go ahead. Wow. Okay, yeah, so because we come as on pé bóyá ẹ gbọ́ mi ṣá. À ń gbọ́ yín sẹ́. So the service. À ń gbọ́ yín dáhùn. That service mi ò dá. So because we come as on wípé network yín nìyẹn. A bá ń sọ nípa okay, yeah, so a bá ń sọ nípa issue a sọ pé bóyá
they are identical, but they are very similar. So, and kò sí nǹkan míì tí Àjàyí Crowther lè lò láti lè pass message across sí àwọn Yorùbá àtọ̀ sí Èṣù. Èṣù ni best personality tó lè lò láti passage yẹn tó fi lè understand, because ìwà wọn papọ̀ gidi gan, ìwà wọn jọra gidi gan. Comparison tí Satan ṣe jẹ́ nínú Bible kì í ṣe nínú African cosmology is very similar, very similar gan ni. So nínú Bible Èṣù wà lára àwọn tá a máa ń pè ní the members of divine council. So Èṣù wà ń bẹ̀, wọ́n gbé nígbà táwọn Ọlọ́run péjọ, Èṣù péjọ pẹ̀lú wọn. So ibi tí fight máa ti wà tó wọ́n fi rò pé ní wípé àwọn pé Èṣù jẹ́ ìránṣẹ́ Olódùmarè. Àwọn Yorùbá believe yẹn pé Èṣù jẹ́ ìránṣẹ́ Olódùmarè, but ó dàbẹ̀ ni pé there is this common assumption is not a servant of Yahweh. There is this common assumption among Christians. So an assumption in àwọn oníṣẹ̀ṣẹ̀ náà máa lò pé Èṣù lè jẹ́ Sátánì ìránṣẹ́ Olódùmarè, but wọ́n mísì tó pọ̀, kan tó pọ̀ nítorí Èṣù lápá kan ìránṣẹ́ Olódùmarè, ìránṣẹ́ Ọlọ́run, kódà ìránṣẹ́ Ọlọ́run. So it indicates his relationship with God as a servant, because as a member of divine council, tí Èṣù jẹ́, he acted to God's authority. So Job, I will for permission lọ́wọ́ náà kó tó lọ attack Job. He's not just doing anything on his own. So I read God's concern about Job, and then you see the interaction between Satan and Job, within Satan and God, and his official communication according to some Bible scholars. So his permission of Satan to Job is an outcome of deliberate heavenly court proceeding. Is what they have agreed in the heavenly council, and then he said, okay, go. So in a sense, even in the biblical worldview, Satan is actually a servant of God. And in fact, early Christians believe this. Is not St. Augustine, Martin Luther, I can't remember any of that. That says even the devil is God's devil. In that statement, he says even the devil is God's devil. So devil is not co-equal to God. He is under God's sovereign power. So we are not saying he's not rebelling against God, but is rebellious against God completely, absolutely outside of it. That he is still within the boundary of being God's servant. Another evidence of Satan's service to God is seen in Jesus' temptation. So where we see a synergy exists between God and Satan, Holy Spirit driving Jesus to be tempted by Satan. So this idea Ọlọ́run would have any Ọlọ́run àti Èṣù contest this half. It's not totally biblical. Because God always uses evil purpose. Satan might be rebelling, Satan might not even be doing it willingly, but he is still under God's command. So he still serves as God's servant. So maybe when people understand how many characteristics Satan náà ni, bí orúkọ tí bíbí kò náà sọ wípé wà ní wọ́n bá àrídá
oríṣi èṣù kan ní ìdá aṣọ ẹ̀bí di aláre aṣọ àrèjẹ ẹlẹ́bi Yorùbá máa ní èṣù máa ń ṣe mí ṣe. These are the oríkì, and we see that it fits perfectly nínú Sátánì máa bẹ̀ wọ́n ràn tí ò rí dáa bó ṣe bá jókòó wọ́n ràn. So àti ó máa try láti sọ ẹ̀bí di aláre sọ aláre dẹ̀lẹ́bi tó ó dẹ̀ máa ń ṣe àwọn èèyàn láti ṣẹ̀ sí Ọlọ́run pé fún evil ní ẹnu ọgbà Édẹ́nì. So tí wọ́n bá compare characteristics wọn you might wípé they might not be identical, but that the best option to choose out of gbogbo òrìṣà òun náà ní Èṣù. So mímọ ìgbọ́ mi nǹkan tí wọ́n let me just stop at that. À ń gbọ́ yín. So àwárí ẹ̀. Ẹ má bínú fẹ́ sà. Bàbá Kínní nínú teachings tí wọ́n wá deliver ní Goye apologetic program tí a ṣe ní Abẹ́òkúta. Kí lórúkọ bàbá professor yìí Olúdélé. Wọ́n sọ kínní yẹn wọ́n pè ní functional equivalent. Nǹkan tó pè nìyẹn. Wọ́n ní pé nǹkan tí Samuel Ajayi Crowther tó lò tó fi ìlò èṣù ní pé wọ́n máa ń pè kínní yẹn ní functional equivalent. Ní pé bàbá Moses nígbà táwọn bíbélì tàbí àwọn bẹ́ẹ̀ yí ẹ̀sẹ̀ bá Moses Olúdélé professor Moses Olúdélé so náà bàtà wo bíbélì darí àwọn functionalities yìí character yìí nínú gbogbo àwọn olùmọ̀lẹ̀ tó wà nílẹ̀ Yorùbá èwo ló ní almost like 90 to 95% of the same functional characters tí kìíní yìí èṣù nìkan ni so yẹn náà fi lo terms yẹn pé functional equivalent so functional equivalent yẹn òun ló fà tó fi mú èṣù so a lè sọ pé yes èṣù is the person at the same time we can still say he is the character that they are referring to. We can compare it together. Yeah. So at the same time, actually balance it. Literally, we are not saying is the person literally, but the character that we have seen in all this role model is the only one to fit in. See, now is that a coincidence? We are supposed to think about it. How come to go almost 95 to 97% working? Òun yìí nìkan ṣoṣo wọn mọ́gun wọn mọ́ṣun wọn mọ́ Bàtálá òṣìwájú òun nìkan ṣoṣo náà ló fit in tẹ́wádìí lọ́wọ́ àwọn dá ìlú ìmí Ìgbò kìnìkan ẹ máa rí pé they have this equivalent of this particular Ìgbò ní ekwensi tó jẹ́ Ìgbò náà tó fọ́ sí category yẹn tó dẹ̀ ní almost equivalent kan náà character kan náà so we say that it is the same issue to multiply ara in a decisive way ẹ̀tàn káàkiri láàárín àwọn èèyàn but that's actually a conversation for another time so they call it ekwensu ẹ ṣe kan sáyé Christian ekwensu. Tó bá jẹ́ ìgèdè ni wọ́n á òye rúbi. Yeah. Tẹ̀síwájú sá. Bra light of God àwọn ni wọ́n fẹ́ fún wa lórí kéṣù. The any of your points go ahead sir. Ẹnìkan lọ gbóyè kan náà wá sálẹ̀ tí wọ́n send the request they are prophets. Ẹ ṣé gan sir, God bless you. Láì ṣeyèméjì èṣù ní Sátánì o àtàwádọ́ pàrọ̀ tara wa ni kò níṣẹ́ rere ìpàlọ́wọ́. Alákọ̀ọ́kọ́ the word Satan nìyẹn ó jẹ́ problem fún àwọn ará bíbá wọ́n yìí ní the help gan wọ́n ní the help torí tó bá kóra wọn jọ ní péjì wọn ìṣòro tó máa fi ń bára wọn sọ̀rọ̀ bọ̀ máa wò pé ọmọ tó bá lọ fi ọmọ tí àwọn bíbí orí ọmọ yẹn máa fi ká yáyá tí ò ní kú kankan. Because before you argue on something ẹ jẹ́ ká kọ́kọ́ gbé yẹ̀wò kí ni ní Satan níbo ni the word Satan ti wá. Bẹ́ẹ̀ bá rí last time tí mo wá a sọ̀rọ̀ nípa Satan ní Hebrew town. The word Satan. Yeah. So Hebrew term Satan means adversary or either oppressor, either opposer, either adversary or accuser. So that's the word. And in Bible because níbẹ̀rẹ̀ ayé Satan, níbẹ̀rẹ̀ ayé Lucifer or king of Tyre is not a Satan. Ó nígbà tó di Satan. Ó nígbà tó rẹ́bù. Ó ṣe Satan níbẹ̀rẹ̀. So before we can use that name, ìyẹn gbọ́dọ̀ kọ́kọ́ wo baby there. Bàbá yẹn kì í ṣe pé bàbá yẹn kú rárá.
In Hebrew Bible, the word Satan is often used as a common noun meaning adversary, accuser, opponent, rather than proper name. In several instances, this is used with definite article, forming as Satan, the adversary or the accuser. Here in the Bible verse, where the adversary is described using Hebrew Satan or as Satan, or translated as adversary, accuser, or similar terms in normal English text. So, the adversary as a natural accuser, as a supernatural accuser, as Satan. Job and Zechariah, example, Job 1, 6 to 7, 12, 32, 1 to 4, and 6 to 7. On Zechariah now as more low as supernatural accuser. Now, I take our logo as foe in the Bible. Yeah. If you don't lose or Tadebalo 1 Kings chapter 11, verse 14, 23, and 25, this verse refers to Hadad and Edom, and reason as adversaries, Satan to Solomon. One lo no Bible now. One in the adversaries, the Hebrew text here, one lo Satan. In fact, tí a bá tún ní ká tún wo 1 Samuel chapter 20, 2 Samuel chapter 19, verse 22, the Philistine Lord are concerned with David. Are concerned that David might become an adversary in the battle. One who are concerned with David is the adversary, meaning David can become an Satan. Pastor Benita. So, in fact, Bíbélì sọ pé wọ́n refer David as an adversary. So, meaning, ìwọ́n tó bá ti jẹ́ pé òkè òkè rẹ̀ ló fi máa ṣe nǹkan ó takò mí àbí ó serve as opposition sí mi tó bá fẹ́ lò ní Hebrew term màá ní you serve as an adversary to me. So, tàbá wọn ní ká tú sí Hebrew meaning pé you stand as a Satan to me. So, èmi fi pé God's common English ó dàwọn pípé láàmú. Now, the word adversary as a divine or angelic oppressor, about Numbers chapter 22, verse 22 and 32. Even though the angel of the Lord is described as standing in the way for an adversary against Balaam. The angel of the Lord there serve as an adversary. Satan, get behind me. Come back, Peter. Are we now telling us that Peter is Satan? So, usage of Satan in the Bible is a mistake found. We see a lot of things. Other Hebrew words. So, in church, the word as Satan is just an adversary. I think our issue when you can present you for what you pay in a is an adversary. Show Shalatako, show Ludin, Alakoko. Wọ́n ní èṣù òde wà ìkà tá a fi tì í síta nìyí. Àwọn nǹkan mìíràn wà ní èṣù wà ní ọ̀tá òrìṣà kò ń ṣe ọ̀rẹ́ àwọn òrìṣà. Tẹ́ bá dẹ̀ wò lóòótọ́ kò sí òrìṣà kan tí sórí ìta tó sọ pé onílé oríta òun ní kanáàtì síta sílé ẹ̀ wà dá. Wáì kò lè bá yàn gbé. A kọ́ ìjà láàrin ilé àdáàrin ilé àṣebáyé. They are even coming with some narratives pé èṣù gbọ́n dájú Jésù lọ pé torí èṣù ní ojú ayé wọ́n ṣe mistake torí èṣù gbẹ̀mí olódò fáwọn tó jẹ́ pé ẹ̀rú tọ̀run mi lára orí ọ̀run mi lára ó kọ̀ púpọ̀ èṣù tó lọ wá ẹ̀rú dẹ̀ wọlé ti ọ̀run mi lára ó dẹ̀ wọ èṣù dẹ̀ wọlé ti ọ̀run mi lára lóru ó fún lọ́rùn pa ìgbà tẹ́rù yẹn wá kó tọ̀run mi lára wá kété tán lọ́ọ́ fi ṣòlù ìgbà èṣù wá ní kò bá ti sọ fún mi tẹ́lẹ̀ èṣù ṣẹ̀ wá bá gbé ẹrú yẹn lọ sí ọjà ó wá wọṣọ fún ó ṣẹ̀ tó bá mi kówó ògùn sí àfẹ́lọ́tọ̀ tẹ̀lé ní ẹ̀ta máa fi hàn wọ́n àwọn òwe àdèmáwó view àwọn professors lórí èṣù. If we can see one professor or two professors that can state it clearly that èṣù is an adversary wọ́n fẹ́ dàbẹ̀ ní pé kí n máa sọ pé okay olùdókòwò kan nínú ọ̀wọ́ ìgbòho
tó ní iṣẹ́ tọmọdé bá ṣe láàárọ̀ iṣẹ́ tọmọdé lọ pa láyé wọ́n ní ọjọ́ kan ṣoṣo ní iṣẹ́ ọ̀dára máa dàrú iṣẹ́ ọ̀dára àjọ má dàrí tèmi ẹ máa fi àbúrò àbúrò iṣẹ́ tọmọdé bá ṣe ní ìrọ̀lẹ́ alẹ́ ìsàlẹ̀sà ìjọpẹ̀sì mánà fọ́ọ̀kọ̀ iṣẹ́ tọmọdé bá ṣe ní ọ̀rọ̀ lọ́sàn-án alẹ́ iṣẹ́ tó bá ṣe lálẹ́ wọ́n ní ọjọ́ kan sì fún mi lọ́dọ̀ now in that case who is a sure that. Akí gbogbo ẹ̀yàn ọmọ Ọlọ́run ẹ pé ètò ẹkú iṣẹ́ bàbá o. Ọkọ iṣẹ́ sà àti lórúkọ Olúwa. Ẹ rà sá o. Mo kí gbogbo ẹ̀yin jáde wá o. Happy Sunday. A wà ní life on mission free. So iṣẹ́ bàbá ni. Yes sir, Aki sir. Ẹ pé ètò God bless you. Man of purpose wà pẹ̀lú wa ń bí o. Amen. Ẹ kúṣẹ́. Ṣé Olúwa Daddy of for Christ, mo kí ń sá o. Góyè, Aki gbogbo yín o. Daddy of for Christ, God bless you sir. Ẹ kú iṣẹ́ Olúwa o. Ṣé Bracklin boss kọ́yìn? Happy good. Bàbá Fáàtì, Daddy Slat. Daddy Fat. Sá. Sẹ́yìn ìròyìn program tẹ sọ fún mi. Ṣé ò ní? Sá. Mo mingu ohun wa ṣe clean box ṣé Bracklin box ni? Bẹ́ẹ̀ni sá. Mo sọ pé program kan máa wà. Program yẹn náà mo wà báyìí. Mo máa wá sí ṣe fi sọ́kàn pé a máa meet. Mo yẹ ó wà nù wọ́n ti fi sínú kíní program. Yeah. Aso máa chat mi fẹ́ sọ fẹ́ máa describe location yín lọ online. A sọ̀rọ̀. No wàhálà. Ẹ kú iṣẹ́. God bless you, Baba Fáàtì. God bless you. So, Braslat. Can you move on lórí program tí máa wọ̀ pọ̀ sẹ́sọ̀? The other time, èmi ni mo wọlé pẹ̀lú account translator. Mo fẹ́ wo náà lẹ́yìn ni bọ̀ ẹni kò wọlé. Kò wọlé is just a new account. Wait, kí ìsàlẹ̀ bá mọ̀ torí àwọn aráàlú wọ́n ń ja ogun lẹ́yìn ìjọba. So, what I would do, I just open the book and you have orúkọ mi. I don't know what that means, but so I hope it means something good anyway. So, lórí ọ̀rọ̀ man of purpose tó bá di April, so tell you about the outreach. I mentioned the fact we would have only normal bẹ́ẹ̀ni so àwọn tó máa ń lọ kútọ ní kéèyàn bí people could promise irú téèyàn bá mọ iye tí béèlì jẹ́ people could promise and nínú béèlì yẹn wọ́n máa open ẹ̀ ní tó bá jẹ́ tọkùnrin which is ó dà fáwọn ọkùnrin náà iye tó wà ń bẹ̀ wọ́n ní orí ni kinní kan fi mú ẹja aláwọ̀ whatever I don't know. Orí lè ṣù fún mẹ́rin láwo. Exactly. So wọ́n ní sí yìí o ìpínyà bá lọ sí orí gas wa ni. Yóò wọ́ọ̀kì mọ́ o. Tó bá ti ṣí béèbì yẹn different sizes ló máa wà bẹ́ẹ̀ kan máa distribute ẹ̀. Mo máa wà lọ́dọ̀ mi náà fẹ́ kọ́kọ́ lọ mo fẹ́ débẹ̀ wíìkì yìí máa débẹ̀ láti ká mo fẹ́ lọ máa débẹ̀ wíìkì lọ́dọ̀ wọn. So people could pledge tábà tí mo yẹ tí wọ́n ta béèbì people yóò ṣe pé èmi náà fẹ́ ra béèbì kan èmi náà aṣọ ni tó bá lè jẹ́ tó ń jẹ náà kò sí pé báyìí. Wọ́n ta béèbì Nàìjíríà ní Kútọ́nù. Yeah. So then tó bá jẹ́ tó ń jẹ náà ẹ̀ka lè sọ pé iye ìyàbá yẹn la fẹ́ fi lò ó máa ní tẹ́ bá sọ fáwọn olóko and they could do it. So that's how. Then the topic that we're discussing. Angu ti bra Nicholas gbà wọlé the other time sometimes when the ọlọ́jà ní their own nephews ó máa yàtọ̀ ó máa wà controversial gbà mí because ẹlòmíì lè take offence in pé báwo ni èṣù ti lè jẹ́ messenger of God no so sometimes when they make that identity ò bá wù ní understanding ló máa fi ibi tí wọ́n ti ń bọ̀ níbi ni pé even though kò erase the fact pé èṣù jẹ́ ẹni tó ti wà rebellious in the past kò dẹ̀ to erase the fact pé Ọlọ́run dẹ̀ ṣe Ọlọ́run ẹ̀dá Ọlọ́run ni
God will still use it for his purpose. For example, look at Cyrus in the Bible. Cyrus was an unbeliever, though God called him anointed. He didn't even believe in God. So that's an example. So God still used him as a messenger. Even though he knew, God knew, or long as a messenger. So I know some people will find it controversial, but that's the truth. When theologians come in with their own, from their own perspective, but that's the way it is. So that's, God bless you. Amen. Goyi, God bless you for that. So, fún contributions yìí. Ó wù mí kí n rí oníṣẹ̀ṣe ń bì lálẹ́. Kò ń ṣerú alẹ́ inú yẹ ká rí. Light of God ló ti ṣe tán o. Láti àwa kọ́ tí wọ́n lẹ́ẹ̀kan gbà tí bàbá fi ṣe ń kí wọ́n. Okay, yeah. So, tí n bá ti parí ọ̀rọ̀ yìí, kan pick up. Ó wù mí ká rí oníṣẹ̀ṣe kan tó lè àfẹ́ ká wá ṣe wọ́ọ̀lù-kọlù. Orí yín dàrú ni wèrè àfẹ́. Ẹ wo brọ́dà tó wà ń kọ́mẹ́ntì, ẹ rí pé wọ́n kọ́mẹ́ntì kankan mọ́. Sẹ́ẹ̀rì pé wọ́n ti kẹ́kọ̀ọ́ nìyí. Ẹ̀yà àti ìgbà kan ti mọ̀ pé láyé wọn tán bá lọ bòmí wọn máa rò dáadáa kan sọ pé èṣù ní Sátánì tòótọ́ o. Wọ́n á rò lẹ́ẹ̀mejì kan tó máa kọ́mẹ́ntì. So bó ṣe dà nìyẹn, àwọn ìṣe rìsáàṣì tó jinlẹ̀ dáadáa, wọ́n kàn kọ́mẹ́ntì nǹkan táwọn èèyàn sọ sí wọn lẹ́nu ni. Èṣù is not Satan, èṣù is not Satan. Ìgbà tá a bẹ̀rẹ̀ sí question ní theology yẹn, àwọn gan rí pé kíní yẹn ó léwu díẹ̀ fáwọn láti sọ. Wọ́n ra sọ̀kalẹ̀ wọ̀rọ́wọ́. So èmi rò pé approach yẹn dáa ju pàápàá jùlọ a ní rẹ́kọ̀dù lọ́wọ́, a ní ìmọ̀, a ní evidences lọ́wọ́ láti disprove gbogbo nǹkan tó ń sọ yẹn. Wáyé ká máa bá wọn lo agídí, ká máa bá wọn búra ẹ̀rí dàrú ẹ̀yà stupid kíní kan no. Ẹ̀rí kan ti tó fún irú nǹkan bẹ́ẹ̀ ká jùlẹ̀ ká máa para àwọn olóò máa pariwo àwòrán mute microphone wa. So èmi rò pé best bet yẹn láti expose irọ́ fún àwọn light of God. Continue, go ahead. God bless you, sir. So, about àwọn kan tí mo sọ yẹn, a lè lot of evidence láfẹ́ tender. Alákọ̀ọ́kọ́, nípa oríkì èṣù tẹ́bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan máa lọ sínú ìwé sí Ẹládéoyè tó pùtì ní 1979 àṣà àti ìṣe Yorùbá ní page 32. Òkè èṣù ń bẹ̀, oní èṣù láàlú, èṣù ọ̀dàrà. Kí lorúkọ ẹni yẹn bí amọ̀lẹ́rí ní online? Kí lẹ pè yín? Ti Ẹládéoyè. Máa wò bí amọ̀lẹ́. Ìwé méjì ló bọ̀. Mo ní soft copy kan bí mo dẹ̀ ní hard copy kan bí báyìí. Méjèèjì ló dẹ̀ dá nítorí tí hard copy tó wà lọ́wọ́ mi ìgbàgbọ́ àti ẹ̀sìn Yorùbá. In fact, Odùfá kan sọ̀rọ̀ bí èṣù ṣe jẹ́ ẹni tó wá dèsí fún Adam àti Eve. Odùfá Adam àti Eve wà o. Màá kà á lálẹ́ yìí o, màá fi kẹsẹ̀ lẹ́ o. Ìwé ẹ̀ lọ ní lọ́wọ́ o. Ojú ogun ṣì máa lé dáadé mú. So, àṣà àti ìṣe Yorùbá. Vice Ẹládéoyè ló kọ ilé. So ní page 32 ìsoríkì èṣù not CL Adéoyè CL. Ṣé ẹ ní nǹkan tí mo táìpù? Èṣù láàlú, èṣù ọ̀dàrà sá. Ẹ ní nǹkan tí mo táìpù? No, mi rí a small box lẹ́wọ̀. Díẹ̀. Nǹkan tí mo táìpù ni mo díẹ̀ lèmi náà lọ́ńtà máa rí pé nǹkan ọ̀rẹ́ tẹ̀ wọ́n gba ṣẹ́ ẹ rí rẹ ṣé nǹkan ọ̀rẹ́ tẹ̀. Ó wá yà mí lẹ́nu. Ẹ gbéra yín sókè FSP, ẹ gbéra yín sí ibi ọ̀dọ́. Kí n gbéra mi tóbi sálàlá wálé. Ẹ bá wo page 32 ó ní èṣù láàlú, èṣù ọ̀dàrà, èṣù elépo lẹ́nu, èṣù kiri oko, alárùmọ̀, agbóko oṣù, èṣù ọkùnrin ọ̀nà, ọkùnrin kúkúrú, ọkùnrin gogoro, ọkùnrin pẹ̀kẹ́pẹ̀kẹ́ bíi orí àǹtà. Ọwọ́ ìkan tí àwọn ọmọ èṣù tí wọ́n ń sá fún lélẹ̀ oní èṣù abániwárán láàrídá ààyè kò ń dùn lẹ́yìn ẹlẹ́yìn. Ó sọ̀rọ̀ àná òmíràn kí ojúmọ́ tó mọ́ àpáta gbèrè lẹ́bàrá kò nígbẹ̀. So according to this kìíní wọ́n ní abániwá ọ̀run láàrídá that means ọ̀yà ìwé yẹn ni ẹ sà. Ó ní agbára láti bá yàn wá ọ̀rọ̀ téèyàn gbà rídá. Ẹni ò ní download wọn ni yẹn sanwó wọ́n fẹ́ ta ilé èèyàn. Báwo ló ṣe ń bá yàn wá náà láàrídá? Ẹ rà sọ́rí báyìí.
get the first evidence about it. And then Keji, we have some things to talk about. We Babawa, one of the greatest professors at Yoruba, Nitonje, E.B. Ido, Bolaji Ido. We talk about Olodumare, God in Yoruba Bible. Person will last page 80. We should ṣe ní soft copy Olódùmarè ni àbí hard copy náà ni Olódùmarè ìwé àwọn asọkúndẹ̀ tó wà lọ́wọ́ mi o kí n tó rí iṣá mọ̀ mo ní lọ́wọ́ gbogbo ilé tí fáàtì wà ní soft copy ẹ̀ gbogbo ẹ̀ máa dà sí ní ẹ má wá ju fáàtì ẹ bá máa rí lórí scribe but ẹ máa sanwó mo tẹ̀ tí kan mo ti rà mo ní soft copy lọ́wọ́. Hard copy ẹ wà ní Sunshine Bookshop tẹ́lẹ̀ but kò wá sí hard copy ilé ìdáhùn wá yẹn ń bẹ̀ mọ́ as at yesterday torí àná ni mo ṣe ọ̀dà ẹyọ kan lọ́dọ̀ wọn ìgbàgbọ́ àti ẹ̀sìn Yorùbá but eléyìí tí mo sọ ń sìn tí ìgbàgbọ́ àti ẹ̀sìn Yorùbá mo lè sọ pé yẹ kó wà lọ́wọ́ ọmọ Christian torí ọkẹ́ ọ̀dà pẹ̀ tí kẹ́ẹ̀dì. Ẹ bá àjù sí library FSP. Okay. No problem. See, issue theology issue is depicted as a volatile, a character that must be wary, that won't say about him. He has often swiftly called either devil or Satan. He is certainly not the devil of our New Testament acquaintance. Only Mani, you can know when you go on sort of the contradictory. When he's certainly not the devil of the New Testament, only who is an out evil power in opposition to the plan of God's salvation to man. And my book on the book in Sheffield. Only opposition to the plan of salvation. Tabawa wo issue. To present for the Bible. Let us now check. Maybe only plan for opposition to salvation of man. Okay, when only I will page 32 years. I already abandoned one by the damn. And I can't sell just in the late. I never very cozy. Abandoned. Okay, on the whole, this could be near the truth to parallel him with Satan. In the book of Job, where Satan is one of the ministers of God and has the office of crying men sincerely and putting their religion to the proof. While we gather from our source that issue is primarily a special relation officer between heaven and earth, the Inspector General who reports regularly to Olodumare on the deeds of the dignity and men and check and makes reports on the correctness of worship in general and sacrifice in particular. Yoruba, Mr. Neyu Yoruba lẹ́tọ̀ọ́. Olódùfá mẹ́ta tó kàn fáwọn pé ẹ̀sìn wa tó ń sọ̀rọ̀ ẹ̀sìn olùsìn ẹ má jẹ́ tán parọ́ tán Yorùbá lẹ́sìn wọ́n ní ẹ̀sìn tá. Ó wà nù òfin pẹ̀lú ìtura ṣe. God bless you. Nínú ọ̀rọ̀ Yorùbá fún ara ẹ̀ náà wọ́n máa ń ṣe ọdún kan ní Ilé Ifẹ̀ wọ́n máa ń dárúkọ ẹ̀sìn nígbà táwọn pòfẹ́sọ̀ kọ sílẹ̀ lédè Ifẹ̀ wọ́n lo ẹ̀sìn as worship kí Christianity tó dé tọ́ba ní kò sí ẹ̀sìn pé èdè ẹ̀sìn ò sí bàbá Yẹmí Ẹlẹ́bùbọn ló sọ àgbàlagbà ni wọn bọ bàbá parọ́ irú wọn yẹn wọn ò ní dúró síbi tí Christian máa ti question faith wọn dáadáa ẹnu wọn á gbọ̀n. So Babalawo usually hold the view that Eshu was created to be right-hand divinity to Orunmila. It is his duty to run errand for Olodumare. He must always be in attendance upon him and act under his order. To Orunmila is assigned to duty, hearing voice of Olodumare declaring his will to the world. But however, Orunmila declared is not needed. It is duty of Eshu to bring some calamity by the way of punishment upon the recalcitrant. Ẹni sọ pé Èṣù ó máa àwọn tí ó bá fẹ́ tẹ̀lé Ọlọ́run máa fìyà jẹ. Ẹ wá gbọ́ nǹkan tí máàní náà sọ nígbà yìí. Méjì owó wá sí.
má bínú àwọn ọmọ yìí lọ tààbù. Okay. Self-transfer. Inspector General issue declaring Esu to the world, but however, Orunmila declared is needed. It is the duty of Esu to bring some calamity. It is the duty of Esu to bring calamity to the way of punishment upon the recalcitrant. In the return of service which Esu gives to Orunmila feeds him. But whenever he is not satisfied with the feeding, he take upon himself to spoil the work of Orunmila. Iṣẹ́ bàbá Bọ́lájí Ìdòwú yẹn, brother Nicholas, mo ṣe ẹ̀mọ̀dé tí ó fi wàá tọ̀ fún tí ó sì lọ́jà mọ́ ni. Tí èèyàn bá ka ìwé yẹn jólẹ̀ Yorùbá tún lè. Ẹ fún mi lórúkọ ìwé yẹn kí n tó òbí àmì lè rí. Kí lẹ pè é? Ìwé yẹn wọ́n print ẹ̀ ní 1962. Ìwé yẹn confirm Kí ni táìtù ìwé yẹn? is a Muslim. Ó confirm pé Ṣọ̀pọ̀nà is a Muslim. Kí ni táìtù? Ṣọ̀pọ̀nà is for bàbá ìmọ̀ ATR on Bolaji Idowu African traditional religion. Yeah. Ìwé yẹn ni. Ìdílé mo máa ń sọ pé mo máa ń sọ fún àwọn oníṣẹ̀ṣe mo sọ pé àwọn Christians kan ló bá yín kọ nípa àwọn ẹ̀sìn àwọn Christians. Bolaji Idowu was a bishop. He's not an Anglican or Methodist bishop. These are Christians. These are early Christians. Early Christians ló bá àwọn ẹ̀tẹ́ ìgbà oníṣẹ̀ṣe. He was the one who wrote about African traditional religion. John Mbiti wrote about African traditional religion and philosophy. These are Christians. You people cannot do without Christians. Christians are like the bamboo Christian because you cannot even have records without Christians. Wọ́n fún mi ní táìtù yẹn gangan. Kí ni táìtù ẹ̀? Ìwé òògùn wọn gangan fún àwọn tán kọ alifábẹ́ẹ̀tì tá a mú sílẹ̀ fún wọn náà ṣe nǹkan. Kí ni táìtù ìwé yẹn? Light of God. Olódùmarè. God in Yoruba belief. Olódùmarè God in Yoruba belief by Bolaji Idowu. Ẹ máa kọ ẹ̀yà by Bolaji Idowu. So now, Esu and Orunmila feeding, whenever he is not satisfied with the feeding, he takes it upon himself to spoil the work of Orunmila. Ẹni tó bá ṣe oníṣẹ́ jẹ́, tá bá lọ ṣọ́ọ̀ṣì la máa ń gbàdúrà, Ọlọ́run jọ ẹ̀dá gbogbo. Ogun alátakò tó bá mi fi bú, ogun olùdè náà bá mi fi bú. And why praying against alátakò? Yes, sir. Why praying against alátakò? Now we are praying against our adversary. So that is the time. Iṣẹ́ tó ń ṣe, iṣẹ́ tẹ̀sù yẹn ṣe ń lẹ̀ kóṣù òjìire nìyẹn. In fact, ní Olódùmarè ó ní ìkan lára oríkì ẹ̀, ó ní èmi ní lẹ́yìn ẹni tí ó kọ̀rọ̀ sẹ́nu Olódùmarè. Èṣù ní Bíbélì náà kí ló máa ń ṣe? Ẹni tó bá ti kọ̀rọ̀ sẹ́nu Olódùmarè náà lè ṣù náà máa fi ìyà jẹ. Tí ò bá ti gbọ́ Ọlọ́run, tí ò bá gbọ́ Ọlọ́run gbọ́ Èṣù lọ fi ìyà jẹ. Bẹ́ẹ̀ náà ní tilẹ̀ Yorùbá, ó ní èmi ní lẹ́yìn ẹni tó bá kọ ọ̀rọ̀ sẹ́nu Olódùmarè. So it is the same thing. Ìjọba Jerry Crowder is not wrong. Abanika ka àwọn documents tó wà nílẹ̀ about the issue. Now, àbáwá lọ sí page ìwé bàbá Bọ́lájí ẹni mọ̀ ká page tí wọ́n mọ̀ á wà ẹ̀ sìn. Ó ní by what we gather of the character of Esu from the oral tradition, however, it is difficult to accept as correct status in which the Babalawo is trying to put in place. Àwọn babaláwo fẹ́ máa try láti máa package ẹ̀. Bọ́lájí Ìdòwú ní pẹ̀lú gbogbo evidence tó wọn ti gbà lórí Èṣù ẹ̀wò bí tó ṣe brother Paul máa ń play yẹn. Wọ́n lọ sínú igbó, wọ́n lọ béèrè lọ́wọ́ bàbá yẹn pé wọ́n ní bàbá yẹn abániwárà ó lè lo ènìyàn máa bá ní. Ó ní ọ̀rọ̀ ni bàbá wọn máa wá fún yàn. They know. They are only trying to package it to make it seem as if their father is doing good or great. Page kílẹ̀ ń kà yín. One package. God ní Olódùmarè belief. Ìwé bàbá Bọ́lájí Ìdòwú ni mò ń kà náà dáhùn náà. Article lẹ́ ń kà yìí, journal lẹ́ ń kà yìí, journal lélẹ̀ fati. Okay. Journal lélẹ̀. Journal ṣé ìtọ́jú sínú omi? Ilé yóò ṣe wẹ̀. Ẹ máa bọ́ọ̀rù ẹ̀ nínú archive.com. Láti ẹ̀jẹ̀ kì í ṣe báyọ̀ fún yín. Mọ̀ nǹkan kan. Ṣèbí ẹ ní
Telegram. Ṣebẹ́ ní Telegram lórí. Bẹ́ẹ̀ ni mo ní MTN mi kí n pè fún yín. Ẹni lórí system yín. Àná mo ní yín Telegram. Ok, ó ti tán. Ẹ wo bá ti. Gbogbo nǹkan tó ń kọ oògùn àmúṣe ewé àbámọ̀dá kèrèdò ìgbòbọ̀ tún jẹ gbogbo àtàrí mẹ́jọ èdè wo náà kí náà fi alifábẹ́ẹ̀tì wo náà fi ń kọ alifábẹ́ẹ̀tì Ifá ṣe fún wa àbí tíṣù dálẹ̀ lé wọn lọ́wọ́. Ìyá wọ́n sọ fún mi fáàtì ẹ ṣì post ní admin ní 10:20 láàárọ̀ èèyàn kan àbí ṣe bíbí jí ni òun náà ní ìwọ̀wọ̀ wọn ní document cannot send mi document yẹn send. Ẹ send ẹ̀ sí mi personally. Ẹ send ẹ̀ sí mi gbà yẹn bí a WhatsApp àbí Telegram anyway. Telegram ló máa sábà lọ ẹ mọ̀ pé ìkànnì fẹ́ Telegram ẹ fẹ́ send odidi fíìmù kan Telegram. Telegram bẹ́tà ó bẹ́tà ju WhatsApp àwọn èèyàn lẹ́kì fẹ́ dùn fẹ́ ló Telegram. Mo like dọ́kúmẹ́ǹtì o ti bá fẹ́ sẹ́lẹ̀ sí àmà nídìí àfi Telegram ọwọ́ kan. Ẹ háì mi ná ẹ háì mi ní Telegram. Okay sir, ẹ jẹ́ háì yín sí. Háì. Èmi mo sẹ́ndì háì sí yín sí. Èmi rí àyín. Okay, yeah, brother Adesoji. Adesoji náà wà sí. Okay, ó ti rí. Bro Richard náà dọ́kúmẹ́ǹtì ẹ̀ mo kàn tó jù mí rí sáà mo wá dọ́kúmẹ́ǹtì for other party yẹn brother kan ló ṣe fi yé mi tí mo rí. Ó ti wọlé. Ẹ ti rí dọ́kúmẹ́ǹtì náà. Ẹnìkan lọ́kẹ́ okay sorry share ni mo rí yàrá mo rò pé òun ló wọlé please share it. Ẹ kó máa kọ́ pé share. Ọmọ ní àmọ́ ń try láti share ẹ̀ kó lọ ẹ jẹ́ screenshot ẹ̀ kẹ́rì. Ó ń kọ sending document isn't allowed in this group. Nǹkan tó sọ fún mi. No, ṣé group ní ṣe bí personally ni. No, group wa general group fati okodoro file. Kò ní lọ ẹ send ẹ̀ sí èèyàn personally. Ẹ jẹ́ kí n comment lórí chat yín kẹ́ wá send ẹ̀ sí mi personally. Ẹ send ẹ̀ sí wọn personally kò ní lọ ó dà pé bot kan ti wà níbẹ̀ tó ń yọ link kó. Bẹ́ẹ̀ ni Ajíbádé èsì ẹ má bèrè o. Okay, all right, mo ti rí yín sí. Olódùmarè ẹ jẹ́ pé tọ́pìkì yẹn fún mi lẹ́ẹ̀kan sí. Olódùmarè God in Yorùbá. Kí lẹ pé ẹni tó ń ná báyìí. Mo ti sẹ́ndì ẹ̀ sí yín lẹ́sẹ̀kẹsẹ̀ mo ti sẹ́ndì ẹ̀ sí brother baby code mo ti sẹ́ndì ẹ̀ sí ẹ̀bà àdìsí mo ti ẹ̀ pọ̀ 11.9 kìíní. Wọ́n fi sí copyright ìfà ó tún ní ìkànnà èké nàìjẹ́ fún yín ti agriculture ti brother ti Òjó wọn Àfọlábí Òjó péèjì ìwé ló ti sọ gbogbo oúnjẹ tó kó wọ Nàìjíríà ní page 50 àyáyá ajá. Let me send you down. I don't continue. Gbogbo kan tí light of God in discourse àwọn pípò yìí àwọn bébí àwọn bí àwọn ọmọ tí ọmọ bọ́tà tó kàn jẹ́ alágídí ọmọ nílé tó lóun lọ church tàbí òun ṣe muslim mọ́ tó kàn lọ korí bọ irú wọn ló pọ̀ lórí TikTok. So most of them never dey jẹ́ ká kó ṣe pé wọ́n mọ àwọn most of this in-depth of knowledge lọ títí nípa nǹkan tó ń wọ̀. Àwọn náà kàn bí kéèyàn kàn join bandwagon àbí òye ṣe ẹ jẹ́ ká gbé nǹkan wa lárugẹ. Mo ti send ẹ̀ sí FSP. Okay. WhatsApp àti Telegram yín. That's good. Ẹ send ẹ̀ sí mi náà by WhatsApp. Light of God ẹ tẹ̀síwájú. But I hardly check them but on WhatsApp ṣá. Ẹ gbọ́ ààrẹ à ń gbádùn yín. Ó láwọn ìwé kan tó sọ̀rọ̀ láti má tẹ̀yẹ kí sẹ́ẹ̀dì sí yìí o. Ẹ mọ Parinda dáadáa. Àwọn ìwé ẹ̀ náà wà out of print.
Oh yeah, share so that we can keep them too now. We can all have them. So commando we're out of extinction. I mean, yeah. Come on, Commando out of extinction. Bro, Savage, what is it? Say, bro, Savage. Okay. I'm a worry. They were lost in library. If we just select the library, we are all over the two as you are. Kọ́ ẹ̀ bá àwọn ọdún mọ́lẹ̀ tó kó àwọn ìwé àlá kó lẹ̀ kọ́ máa lọ àwọn kọ́ máa lọ kó gbọ́ ẹ̀ kó lẹ̀ ìná ẹ̀ bá bọ̀ àlá àti àwọn ọdún mọ́lẹ̀ kó lẹ̀. Wọ́n kò wò ọ̀rọ̀ lẹ̀ o bébí kò ó ní ìwé kan ó ní ìwé kan tí mo wá lè ní. Nígbà tá a fi rórúkọ. Prophet Olúwo. Olúwo ti prophet sọ màtán ti lọ yẹn pásọdéètì àkáǹtì wọn báyìí nísìnyí. Tó AI lẹ́ni yẹn ẹni yẹn lo AI láti fi ṣe fídíò. Ó fi AI ṣe fídíò. Pásọdéètì àkáǹtì wọn náà àmọ́ ọdún lè ra ẹ̀ láti ṣe fídíò. Kìíní ni òrìṣà ọba ló ṣe AI láti fi. Bishop Adújọ́bí náà ti lò kọ́ wọ́n ti lò ancestor àbí kí náà pọ̀ gbogbo wọn ti lò báyìí. Kódà MS ọ̀rọ̀ àbúrò bẹ́ẹ̀ lónìí. Ẹ wò wéyìí wọ́n náà ti withdraw wéyìí wọ́n ti withdraw ẹ̀ withdrawn. Ìlànà tó wà. Withdrawn. Ìlànà àwọn dubious characters. Ló fà á ló jẹ́ kán ní withdrawn. Logo yẹn dẹ̀ ní ẹ̀rín wọn kàn pa mẹ́lẹ̀. Logo yẹn sọ́tà ordinary logo. Àtọ̀. Ṣé ti copyrighted? Hello, brother. Then you can charge them for it then. Mọ̀ pé ibi tó wà lójú ká máa ṣe wà tẹ́nìkan kò lè mú wọn. Okay, I see. Ṣé ojú ara ẹ̀ náà kò ṣe ojú ẹ̀ kan tó yẹ ọlá ó fi ìwé òun ti wà. Ní tó bá ó kún kámẹ́rà, ó lo mask, ó logo. Kìíní ó máa pẹ́ díẹ̀ Yorùbá kọ́ṣọ́ yẹn létà sàmà. Ẹ má sọ ẹ mọ̀ pé tí láwọn tẹ fẹ́ sẹ́ni tó pọ̀ sí mi tẹ́lẹ̀. Ẹ létà yín yẹn. Mo tún sẹ́ndì sí yẹn sà baby gold mo máa kà yẹn sí lálẹ́ yìí náà. Iṣẹ́ náà wà nínú ẹ̀ náà tẹ̀ máa kọ́ ìyẹn ló sọ pé òótọ́ balẹ̀ ó domi ìka balẹ̀ ó di yangi. Ó dé èṣù ni ẹ̀. yẹn. Láàtọ̀ ṣe ti máa ń yangi òkúta èṣù. Èṣù ni ẹ̀. Mo láwọn pípé wọn sà ká bá kó wọn jáde fún debate national debate sẹ́ẹ̀. Wọ́n máa fọwọ́ bojú padà wá sílé. Ilé àti fáàtì nìkan láti sẹ́ẹ̀ síbẹ̀. Moderator. Àdéhùn wà nínú yà wọ́n ti rí. Everywhere is download nínú fáàtì kúló fáàtì. Tí a bá lọ ṣe national debate pẹ̀lú wọn, ó máa dàbí Daniel Buhala tó lọ bá Mehdi Hasan. Did anybody watch that debate? Yeah. Daniel Buhala ìsọlẹ́nu gbáà ni. Ojú tì ní o. Divert national disgrace tí ọmọ anímọ̀ ìtẹ̀ bá kọ̀wé rí jáde bàbá kẹ́rì fún jáde fún Daniel Buhala in fact. Ẹ sẹ́ni líǹkì ẹ̀ sí Ibrahim Samad. Ẹ sẹ́ni líǹkì debate. Ẹ wò ó. That's what is internet sensation ní for the past 2 days now. Okay, lásán lè fi ẹ̀mí bàjẹ́. O gbọ́dọ̀ mọjọ́ tí fọ́fọ́ máa gbé. For the past 2 days. Daniel Buhala yìí ní Nàìjíríà spokesperson Buhari Tinubu àti Mehdi Hasan. Mi ò agree pẹ̀lú Mehdi Hasan because he's a on Ajazira tí yẹn lọ ṣe interview pẹ̀lú ẹ̀. Ìgbà tó lọ ó white wash ẹ̀ it was a disgrace. Debate yẹn náà ń pè ní you against you. Wọ́n lo ọ̀rọ̀ ẹ̀ tó ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọ́n wá lo against ẹ̀. Wọ́n yà yìí say Daniel Buhala is now lying. Daniel Buhala said you go there to borrow money. Daniel Buhala was lying against Daniel Buhala. No, it was too much. It was a disgrace. Wọ́n lọ tẹ́ ẹ̀dá evidence ọmọkùnrin ní court. That's why you see, when you want to be honest, be honest. Don't be. Stand for something. If you don't stand for something, you fall for everything. You want to switch side. It's no.
Nàìjíríà náà máa fi máa ṣe nonsense. Àtúntò ń jẹ ẹnu ìyẹn tó ń kọ́. Ní gómìnà àti wọlé wọn ní tìjú sẹ́ tí ìbá ṣe pa wọ́n kò sí kàtà. But no, it's embarrassing. Mo ti rí light of God mo ti rí ẹ̀ka continue sí. Mo ti share sínú àwọn group yẹn ẹ̀ka tẹ̀síwájú báyìí. Okay, sure. Only by as we gather one, you can be relaxed. But I say one more color. One only by the whenever anybody, okay, share. Whenever. I think whenever anybody gets into trouble, the agency of Esu Orunmila can always be relied upon to show the way out of difficulties. That is why it usually happens that wherever 81 saying there is a court of Orunmila, that of Esu is set up also. On however small scale, the two of them often work in collaboration. Esu is the approver and the bearer of sacrifice to heaven. Is known as Babalawo, as Ose or Setura. On the whole, it appears that it is Orunmila. Ose Otura na ma pe Esu Olodufa kana to be Maishika Odufa na le gbogbo na lower. Appears that Orunmila, who is always placed under obligation of Esu rather than the other way around. Only it is an acknowledged belief that Esu can spoil the work of Orunmila. Esu Bashi Orunmila, yes, so meaning is an adversary to Orunmila in some cases. However, he finds cause to do so. He also helped him out a lot of difficulties on occasion. Once when it is other devotees conspired against Orunmila, he took him in accusation before Olodumare. Taloma ló fi wá sùn lọ́dọ̀ Ọlọ́run. Taani ni nínú Bíbélì. Kí náà sọ sí? Wọ́n ní òun náà ló máa lọ accuse àwọn òrìṣà tó kù lọ́dọ̀ Olódùmarè before Olódùmarè. So he's also an accuser according to Bọ́lájí tó. Ìkà tí Bọ́lájí sọ pé bí babaláwo ṣe portray òun lè gbà láyé tẹ̀ bá bẹ̀rẹ̀ sí ń kábọ̀ láti òkè tí wà ní before Olódùmarè. If that actually fits into biblical Satan. Fit is our accuser of the brethren. William Bascom sọ́kọ́ ti ìyàwó tí ò ní wàhálà ó dẹ̀ lọ fàjà láàrin wọn ní Olúwa. Ìyẹn Èṣù náà. Ó dẹ̀ méṣù ọ pé ọkọ àti ìyàwó nǹkan tí ìjà ò sí o torí pé wọn kó wọn níjà pé marriage yẹn sún tó wá wò pé marriage ò gbọdọ̀ sún tù báyìí o mo gbọdọ̀ lọ dàrú. So tí Yorùbá bá ń sọ pé ilé tó bá ti ń lù lèṣù máa ń fẹ́ kó wọn parọ́. Ọ̀rọ̀ pọ̀ nílẹ̀ nǹkan tó fà kẹ́gbẹ́ ó yìí máa ní problem pẹ̀lú àwọn pípọ̀ ìta máa ní problem torí ọ̀rọ̀ pọ̀. Allah náà ṣe yẹn nínú Quran. Allah send àwọn angels tí wọ́n wá da marriage rú. Surah 2 aya 102. Ẹ bá wo átíkù tó wà lọ́wọ́ yẹn tá a kà lánàá yẹn nígbà tí Èṣù rí wípé Ọ̀rúnmìlà báyàwó níyàwó sùn ilé Èṣù bá kẹ̀ ọ́. Tẹ bá ka ìwé yẹn síwájú. Èṣù fọ́ ojú kìíní ó fọ́ ojú ọlọ́fin ìyẹn náà ni ìwé William Bascom yẹn. Èṣù fọ́yàn lójú kẹ̀. Ó wà ìwé yẹn. Bí ẹ̀ṣẹ̀ Mósè nìyẹn tó fi fọ́ áńgẹ́lì kú lójú ó yẹ ojú ẹ̀ sílẹ̀. Rárá lágbàwí màá ṣèkà débi tí Èṣù ti mú ní Ọ̀rúnmìlà ara ẹrú Èṣù wọlé tí lóru ó dẹ̀ lọ fún ẹrú Ọ̀rúnmìlà ó fún lọ́rùn pa. Ó pa pátápátá. That guy is not true. Ọ̀rúnmìlà ò tẹ́kì permission lọ́wọ́ Èṣù kò gbé ẹ̀kọ́ fẹ́ṣù. Kó tó lọ ra ẹrú yẹn. Wọ́n máa sọ pé tó o bá ti wọ́n ní tó o bá ti tẹ́kì permission lọ́wọ́ ẹ̀ ló máa act there. That means alọ́nilọ́wọ́ gbà nìyẹn náà. Why must I give you money? Go and work. Alọ́nilọ́wọ́ gbà kò wà ní justified rárá in all his deeds. Ayé ìdàkàrà ògùn bíbá ẹ̀ṣẹ̀. Mohammed àti Satan ọ̀dà pé bàbá bẹ̀rẹ̀ náà yà á náà.
How about you? Èmi o. Èṣù ní Sátánì o. Ẹni tó bá máa forí lálẹ̀ tó bá máa forí gúnlẹ̀ láàbẹ̀ kú. Èṣù ni o. So the attitude, the attitude of Yoruba to Èṣù is generally one of dread. And because of our dread, it is believed that he is held in constant dread also by the other divinities. This is because by virtue of his office, he held the power of life and death over them as a prosperity or calamity. For them depend on the good times with him. We hear the warning. Bí a bá rúbọ, kí a máa ta ti Èṣù kúrò. When sacrifices are offered, the portion which belongs to Èṣù should be set aside for him. He feared also because incidentally he is malicious. And a mischief maker. Allah jẹ́ orúkọ yẹn al-mutakaba, mischief maker. Ẹni tó jẹ́ pé ó máa ń da ìtọ́jú sínú ayé, ó ń kọ́ sí wàhálà. Ẹ̀wọ̀n mi ni mischief. How can someone be a mischief maker and you are telling me that that person is not the Satan in the Bible? So, Èṣù is Satan. Lady, quite capable of causing confusion. This is in the And he is Allah in the Quran. Yes, sir. And Allah also, yeah. Allah tata. Allah wa this way. Allah control. Okay. No, only should control Satan control, but for good. So that means they should not need Allah. So they should not need. So mischief maker, quite capable of causing confusion. And what will page page 82? Only bringing about complicated situations or promoting malice among people. Promoting malice against people. By his bully, he will make enemy of a very close friend, husband and wife to quarrel. Only and make antagonists of father and children. Antagonist in Tabanika to me Hebrew. Antichrist is a Satan to wife and children. So this text is actually calling him a Satan. Now, Tabawa the second paragraph, not the first paragraph, only there are several memes which illustrate him as the trickster of mischief maker. There was a man. Okay, if you do money special life who asked to wife whom he loved equally and who were on the best of terms. So only so peaceful was the house in which they lived that they became to their neighbors' model of conjugal harmony. God bless you. In that anyway, conjugal harmony, Odufayen, man you state here, but Odufayen, pastor state here. So Odufayen mo fẹ́ sọ yìí, wọn kì í fàyàn bọ̀ wọ́n rán down fàyàn inú fa ni man maintain careful story this age. Now, and people thought that nothing could disturb the happy relation which existed among all. Èṣù knew about this and did not like it. Báwo wàá ṣe rí pé ilé ń da ilé tí ò bá tòrò dẹ̀ ni wọ́n ní máa lè lọ sí ìdàgbà òṣè bí òwú. Wọ́n torí pé Èṣù rí yẹn inú ẹ̀ ò dẹ̀ dùn sí. Ipe láìfù yẹn dá. Èṣù is not happy about it. Only so he laid a trap for them in one of his usual crafty way. He made a very beautiful calf, turned himself into a trader, and went and displayed it for sale in the market. But he took care
not to sell it to anyone else until one of the true wives comes to the market and was attracted by it so much that she immediately bought it. Joyfully, she took it home and presented it to her husband. The husband was so pleasantly surprised that he unwittingly showed his appreciation and gratitude in a way which made the other wife suspicious and jealous. Because the conquerors, if you jealous is anyone, he should have found it. But she said nothing. She waited with mounting uneasiness in the next market day. When the day arrived, she went very early to the market in search of a gift, as much better one at all costs for her husband. If she was ready with another cap, compared with which the first one paid in insignificance. Triumphantly, the second wife bought the new cap and carried it home for her husband. The effect was magical. The second wife became the favorite for the time being, and so the stage was set for keen rivalry between the wives, each striving to outdo the other in a dangerous game is winning the lost husband. It should come in to the aid of each one in a turn of the game, and the husband moved weary to the right or left with the rivalry of each still beautiful gift. Only when he is satisfied that the mice has already sufficiently laid and the disastrous explosion was inevitably take place, he abruptly ceased going to the market. Then the next wife to visit the market was frustrated. She returned home in great rage. Things that just needed a little touching of, and the domestic catastrophe towards which issue has work ensured. So, bó ṣe rí bóun ti parí ẹ̀ tán, bíṣù ṣe rí bóun ti yà wọ́n tán báyìí, èṣù dẹ̀ padà sí. Torí nǹkan tó fẹ́ wá àjíìbù ni ẹ̀ láwọn tí ó ṣe tí ó rò. Ṣé irú èṣù báyìí? Ṣé òun ní ká máa sọ pé kò kì í ṣe Satan ló Báíbù? Ibi tó bá dùn ló máa fẹ́ wọ̀, nǹkan tó bá dá ló máa fẹ́ tù. So tí Yorùbá bá ń sọ pé ibi tó bá ń dùn lèṣù máa fẹ́ wọ̀, wọ́n sọ̀rọ̀ gbàgbé èṣù gangan náà sọ̀rọ̀ gbàgbé. You know what they are saying? So tá a bá kàn pa package ara wa pé just for last Guinea, the oral tradition emphasized that it is certainly dreaded by the divinities. Láàárín àwọn òrìṣà gan wà dreaded. It seems to possess a power which none except Olódùmarè can call. He said that lóòótọ́ dábàdé lọ wò dábàá sọ̀rọ̀ pa àwọn tó lágbára. Ẹ̀yin theologians, a mọ̀ pé Lucifer is very powerful. Even though when Michael was defeated in the name of God, mo bá wí lórúkọ Olúwa. It was so powerful. So, issue promptly challenge. Divinity. It seems to possess a power which none except Olódùmarè can call. It was said that once Shango was making a boast that there was no Orisha whom he could not subdue, he should promptly challenge him. So tabani kama kalo sísàlẹ̀. Nítorí àkókò wa, inú mi dùn pé ìwé yẹn ló wà lọ́wọ́ ọ̀gá mi. So tẹ́ bá kà conclusion máa ní èṣù. Bó ṣe sọ pé ẹ̀wọ̀n gbà pé èṣù ní Sátánì yẹn. His own conclusion náà ṣe jẹ́ ká mọ̀ pé this particular èṣù kó o bá kọ ọ̀rọ̀ sẹ́nu Olódùmarè, ó bá gbé torí ọ̀rọ̀ ẹnu Olódùmarè wọ́n bìlí pé Ifá òun ni ọ̀rọ̀ Olódùmarè. So tán bá dáfá fún ẹ, wọ́n á ní kó mú tèṣù ṣe. Tó o bá ti kọ ọ̀rọ̀ yẹn, èṣù máa fìyà jẹ. So it is still the same Satan in the Bible. To me, tí a bá kà dé sálẹ̀ sá, ó tán ní 85. So let us read it to 85 because of our time. Ẹlẹ́ẹ̀kejì náà, again, tàbá wá ní ká lọ sí ìwé Bascom yẹn ká lè jẹ́ torí àwọn olùfàyè. Èṣù náà commit a lot of so ẹjọ́ náà ṣe ní ìwé Bascom. Ìwé Bascom yẹn náà ó wà òkè ibẹ̀ ní Ọ̀rúnmìlà ti lọ jí òbí.
and kò dẹ̀ sẹ́ni tó lè sọ pé Bascom kì í ṣe babaláwo dáadáa. In fact ọ̀rẹ́ ọkùn Adéṣíjú Adé ni babaláwo tó gbọ́ fàdàdà ló dẹ̀ Ọ̀rúnmìlà jí obì sá wọ́n ká Ọ̀rúnmìlà lóko obì olóbì dì í mú pò ní sálọ. Láìpẹ́ ṣé òun ṣe kinní yẹn ni arábí fẹ́ sọ tó ní pé Jésù wọkọ̀ àgbàdo alágbàdo ó lè lọ jí òun ni o. Òun ni o Ọ̀rúnmìlà jí obì o ó jí obì ní odù fá o. Ìfà tó lóko ń dì í mú pé ìwọ bíbá ò nílò bí náà ti jọ ń jà bọ́ọ̀bẹ ṣe kí Ọ̀rúnmìlà lọ́wọ́ ni Ọ̀rúnmìlà ṣáà ó escape tí ò bá jalè wáyé tó ṣe sá. Ẹ wá ní báwo lè ṣe wá gbà torí pé wà tó fẹ́ lọ́jọ́ nìyẹn kò rúbọ fésù lè ṣe fojú ẹ̀ rí pé wọ́n parọ́ mọ́. Ìgbà tó wá sáwọ nílùú yẹn tán olóko wá lọ fẹjọ́ sọ́ba wípé olè kan òun mú lóko olè ní tó ti fẹ́ jí obì wípé ṣùgbọ́n ṣáà òun fọ̀bẹ gé lọ́wọ́ wípé kọ́ bá gather everybody nílùú pé anybody tó bá ti tọ́bẹ̀ bá ti gé lọ́wọ́ bí èṣù ṣe wá gbọ́ èṣù wá ní kí ló fẹ́ ṣe fọ́rùnmìlà wọn tó bá ti dàrọ́ ọjọ́ kejì wọn máa gather gbogbo ìlú bọ́n ṣe sùn lálẹ́ èṣù wá ìgbà tọ́rùnmìlà ti wá rúbọ fésù èṣù wá fi ọ̀bẹ gé ọwọ́ everybody ìlú yẹn. So it is not that Ọ̀rúnmìlà never steal no but èṣù cover him. So that means Ọ̀rúnmìlà is also a thief. Sínú ìwé iná ló wà. Àná màá sẹ́ni tí Bascom yẹn ṣe yín sìn Odùfà tí Bascom yẹn ta ní agbára ó lágbára àpapọ̀ títí màá sẹ́ni ẹ̀ sí Ifá tìyẹn lódù fánú. Ṣé ní ibi tó ti lo iṣẹ́ fún Ọ̀ṣun yẹn? Eléyìí tó ti lo iṣẹ́ fún Ọ̀ṣun ìyẹn oral tradition ni. Ṣé yahoo? Iṣẹ́ yahoo. Mo ní fídíò yẹn lọ́wọ́ wọn ní babaláwo lọ bí òkú amúdókọ ló lò fún. Kì í ṣe Ọ̀ṣun nìkan kì í ṣe Ọ̀ṣun ó làmúdó fọṣun sàyà ó làmúdó fọṣun ìyẹn oral tradition ló wà péjì. Kò ń ṣe ìyẹn náà nìkan ló ti commit atrocities ó ní Odùfà kan nínú ìwé fún Odùfà náà tó jẹ́ pé ẹ mọ̀ pé wọ́n máa ń fún wọn ní agbára wọ́n fún Ògún ní àṣẹ Ọ̀rúnmìlà dẹ̀ ṣe ètò Ifá torí fẹ́ lọ gbàṣẹ yẹn lọ́wọ́ Ògún bó ṣe lọ lu má yẹ Ògún nìyẹn ó délé Ògún lu má yẹ Ògún dẹ̀ lọ fún láṣẹ bó ṣe lọ dé ní ọjọ́ karùn-ún lògún ṣẹ ní iye Ògún tó sọ Ọ̀rúnmìlà dì náà ẹ̀pọ̀ wọn lọ́ba irú àwọn ìwà tó wà lọ́wọ́ àwọn ọgọ òrìṣà tá ń lu má yẹ òun kiri fún yàn wọn kọ lọ́wọ́ Ọ̀rúnmìlà bá di ìwà tó ṣekú sí o tó wù ó níwà kan tó wù tó jẹ́ pé ẹ̀jẹ̀ try láti rántí wọn rántí ń sìn pọ̀mọ́ gbàgbé ìwà òfò kan tó wù tíwà yẹn ò dẹ̀ dá ó náà mo sọ fún náà ìyàwó ẹ̀. Sura 434. Bí mo máa ń ṣe domestic violence. Ẹbí mo ó náà ìyàwó ẹ̀ bí mo máa ń. Tó wáyé pé Ọlọ́runmìlà lọ wà ní domestic violence máa gbé. Ìyá èlé tó ṣe same babaláwo yẹn náà tí mo post video ẹ̀yẹn yìí náà posted the video after tó ní bàbá wọn kọ́kọ́ jẹ́ the first 419 tí máa yẹn wá sọ pé ó gbá àwọn ọmọ Ọbàtálá that man is not telling a lie. Ó ní ìwé kan náà tó jẹ́ pé wọ́n máa ń pe ìwé yẹn ní ojú òṣùpá apá kejì ìwé yẹn ló yà wọ́n mọ̀ pé wọ́n máa ń ju àwọn òkú wa wọ́n máa ń jù wọ́n sínú ogbó tẹ́lẹ̀ lẹ́kọ̀ọ́ tó jíire ó wá ní fákan tó bì tí wọ́n fi jù sínú ogbó mọ́ jìsí ìwé náà wá ṣàlàyé náà pé Ọ̀rúnmìlà ní babaláwo wúmánì kan wà tó yẹ kó bí ààfin ó wá lọ gbé bá Ọ̀rúnmìlà pé Ọ̀rúnmìlà mo bí ààfin mo post irú fídíò yẹn but ìwé kan tó confam ẹ̀ ṣùgbọ́n yá sórí ẹ̀ fẹ́ kàn yẹ díẹ̀. láìsọ fíìmù Aníkúlápó ó confam nǹkan tẹ́ sọ yìí náà lórí pé tẹ́ bá wúlò Aníkúlápó ó confam ẹ̀ Aníkúlápó fún máa ń ju òkú yẹn wọ́n máa ń ju àwọn òkú yẹn sí inú igbó. Exactly first thing nìyẹn Sáró. Ó wà ní Ògúndábèdè náà bẹ́ẹ̀ kò lábẹ́ èkéní èwo ní kí a máa wojú ọlọ́jà méjì gbò mẹ́kùn àìwò kò fi odò fani Ògúndábèdè wọ́n máa ń jòkó wá sínú igbó tẹ́lẹ̀ ni táwọn mùsùlùmí jọta ń bó wa pé wọ́n wá kọ́ wa máa ń ṣe é sòkúnlẹ̀ kó tó òjìire tínú ń bí wọn èmi àtọ́lá àfúrásì láṣìírí ẹ̀ lọ́wọ́ láti bí 3 years ago àkàwò wa máa ń rẹ́rìn ni ìpín táwọn mùsùlùmí bá jáde pẹ̀lẹ́ bí lẹ́pẹ̀ náà pípò yìí ara wọn á balẹ̀ their mind their books up. So ẹlẹ́ẹ̀kẹta ni pé. Ìjọ ò lè máa ṣe dìbéètì Jesus versus Muhammad versus Ọ̀rúnmìlà. Wọ́n rẹ̀ àti wọ́n. Jesus, Muhammad and Ọ̀rúnmìlà. So àti ìgbà tí challenge sáwọn ní jáde. Wọ́n ti ṣe kíní jù ẹ lè dárúkọ mi àbí Light of God. Jesus ọ̀gá mi lẹ́yìn. ẹ lè lo Rọ́sàmádì àbí man of purpose àti Ọ̀rúnmìlà àti Muhammad.
Abuja láti máa ṣe. Abuja láti máa ṣe. Àbí. Hello, National Stadium. Bóyá àdé máa gbé lọ Iran. Àmárì ní Paul Apostle wí o, Iran lè tẹ̀ lásìkò. Lákàrà ló gbà ọ́. No, àkàrà ògùn wà ń bẹ̀. A lè máa bá wa mọ́ àkàrà ògùn yẹn. Àkàrà yẹn tó wá sí ń jù. A máa bọ́ mú. Lókun lẹ́nu, mo ní a máa jẹ́ ọtọ́ sí òkú. Àtọ́bá ti dàrọ̀ là á lọ sẹ́lẹ̀yẹlé wà mú lọ́ọ̀yà ìdáníwà sáyìn pé owó òkú tó lóun ní òun lọ́yẹ̀. Táìmù tó fi wá ń kó àwọn bàbá wọn yẹn, ṣé kò sí ṣù bẹ́ẹ̀ gbà yẹn àbí wọn ò rúbọ fún náà ló jẹ́ kó jókòó máa wòran? Mo ní tẹ́ bá lọ péjì wọn ò ní jẹ́ ká ní ẹ̀dí conversation náà. There is a guy tó ń jẹ́ Báwà one captain tó lọ fi brute force gba agbára lọ́wọ́ Aláàfin in 1888. Ṣèbí àwọn Aláàfin lóògùn ṣẹ̀wọ̀n lágbára ń gbà yan Ọ̀yọ́ tó sọ̀jú Ọ̀yọ́ empire. This man kí ló kó dání, ó kó mọ́skẹ́tì dání, ó gbé bọ̀ dáadáa dání, ó kó sọ̀túnkẹ́tẹ̀wẹ̀ bọ̀ dání, ṣé kò borí wọn ni tàbí lè kojú Ọ̀yọ́? Kò gbàjọba lọ́wọ́ Aláàfin ìgbà tí British fẹ́ fọ́ sí wé wọn lórí àwọn èèyàn. Kàtó wà wọn kó tó subdue wọn, kó tó gba power everybody pé ó kí wọn wà lórí ní. Mo ní mo kàwé kan lé ní akọ̀rí tó àkíjọgbé àyà mi já bí ògèdè gba gbogbo ṣe lóògùn tó àwọn British mo ṣíkú wọ́n jù sẹ́wọ̀n. Lóògùn ìjọba bí kìíní ṣe lóògùn tó fáwọn ìgbìmọ̀ ẹ̀sìn British mo ṣíkú wọ́n jù sẹ́wọ̀n. Ṣé Light of God ṣé Ramadan ní time yẹn? I think gbà tí wọ́n tí Èṣù wà nínú tó tí Allah ṣe nẹ̀ ní máa jẹ́ Allah, I mean Èṣù was in shame. Wọ́n ti fún Èṣù léwu gbà yẹn, wọ́n ti fún lépo. Wọ́n ti sọ wọ́lẹ̀ tó kò lè fight. Ẹ̀sìn gbàgbé pàtí ní bàbá kan bíbá ẹ̀rí tí mo ń bá sọ̀rọ̀ lọ́jọ́ yẹn, bàbá aláwọ̀ báyìí, tí mo ní tó ń sọ fún mi pé ìdí tó fi lè ráwọn ṣàyẹn gbé ní wọ́n ti fún ọ ní nǹkan tó máa ń jẹ. So pé ẹ bá rọ̀ distracted like puppies. Tí mo ń bí léèrè pé nínú ẹ̀yin àti òòṣà yẹn ta ló wá gbọ́n jù? Ẹ ti fún òòṣà yẹn ní àbẹ̀tẹ́lẹ̀ ó dẹ̀ gbàbẹ̀. Ẹ̀yin iṣẹ́ ìgbọ́njú òòṣà yẹn lọ bẹ́ẹ̀ sí. Nǹkan tó ṣe fíṣùn táìmù yẹn nìyẹn, àwọn ìbò yẹn ti mọ̀ pé wá ti fún lépo tó fi máa kó gba ọmọ ẹ̀ lọ lójú ẹ̀ kò ní ṣọ̀kan. Not distracted. Not distracted. Ló fa sólè ìgbéra ìṣù ni ẹ wò ká tó lè jẹun fún yín ní last one mọ́ ọ̀kẹ́ máa láìkẹ́ àìfìdílé ìtàn ìdùn ìtàn tí mo fẹ́ ka ìdùn ìtàn ìdùn. Ẹ̀ka. In fact ìwé yẹn ẹ máa sọ pé nídìí ìwé yẹn. Àwọn nǹkan tẹ̀ ń ka ẹ̀ ó dẹ́gbà tí mo ka àwọn òwe ìgbòjú ọ̀dẹ́lẹ́gbẹ̀ orúmọlẹ̀ èrèkèrèdò àti kìdí yẹn is just so interesting and exciting. Ìwé yóò fa fún wa. Àwọn bàbá yẹn náà kà fún wa náà nìyẹn ẹ kọ̀ntínú à ń gbádùn iṣu ọ̀daràn iṣu náà ní kéèyàn máa padà sí máa lọ ọkọ̀ àjọ sórí ádámà ní mo fẹ́ ń ta sórí ádámà ní ìfò nínú ipá ẹ̀fìdílé ẹgbẹ́ àjọgbọ́n. Nínú ìwé tí mo sọ pé ẹ jẹ́ ká fẹ́ láti gẹ̀ẹ́tẹ̀ ìgbàgbọ́ àti ẹ̀sìn Yorùbá by C.L. Adéoyè. So mo ní soft copy ẹ̀ mo ṣe order fún hard copy ẹ̀ ní àná. Ẹ bá wá lọ wo page 12, page 11 ló ti bẹ̀rẹ̀ ìṣẹ̀dá ayé. Báwo wá ní ìṣẹ̀dá ayé ṣe ṣẹlẹ̀? A máa rí nínú odò fákàntà ń pè ní ọ̀bàrà ọ̀sẹ̀. This is page 12 of the book. Ìrú lákólá láì lábẹ́ ọ̀pẹ́ rẹ̀ dóṣù láì ṣàwòrán òrìṣà akéré bí ìtọ́wí ni àwọ̀ ilé onítùrẹ a ní ó dífá fún onítùrẹ tí ó ń fi omi ojú ṣe ògbèrè ọmọ pẹ̀tẹ̀mú bọ́lẹ̀ òkèríkì ìbìtì àwọn ni awo ìgbé Ọ̀rúnmìlà. Wọ́n ṣe ifá fún àwọn àgbààgbà mẹ́rìndínlógún ẹ máa gbọ́ àgbààgbà mẹ́rìndínlógún tí wọ́n lọ sí ọ̀dọ̀ Olódùmarè wọ́n lè rè tọrọ ayé wọ́n dá ayé sí orí àgbàdàgbùdù omi. Ibi tó lọ sí fẹ́ bẹ̀rẹ̀ yìí ní èyí tí wọ́n ti dá ifá tán tí wọ́n sì ṣe ètùtù tán
wọ́n kọrí sí ọ̀dọ̀ Olódùmarè, wọ́n bẹ̀rẹ̀ àjẹ́ àti máa ṣe ohun gbogbo ní mèremère tí ó bá yọ̀ǹda fún wọn láti dá ayé àtẹ̀rọ̀. Ẹ mọ̀ pé wọ́n máa ń sọ̀rọ̀ kan nípa ọgbà àtẹ̀rọ̀. Tá máa ń sọ pé kò níbi tá ń lọ láfta kó wà, ìyẹn náà pè ní ọgbà àtẹ̀rọ̀. Yìí Olódùmarè jẹun ní kú yín. Àwọn mẹ́rìndínlógún sì bẹ̀rẹ̀ sí í jó, wọ́n yọ̀, wọ́n sì ń kọrin báyìí. Jẹ́ ó ṣe ṣe ríwo Èdùmàrè, jẹ́ wá lóhùn èyí o, jẹ́ wá lóhùn èyí o, eríwo Èdùmàrè, jẹ́ ó ṣe ṣe o, eríwo. Ìgbà tí wọ́n máa lọ sí ọ̀dọ̀ Olódùmarè pàṣẹ fún wọn láti pàdé ní pópó. Òun ní ọjọ́ méjì àwọn irúnmọlẹ̀ wọ̀nyí wọ́n fi ijó àti ayọ̀ òkúta, ṣùgbọ́n láti ọjọ́ yìí ni wọ́n ti rí pé láti mú inú ṣe ọgbọ́n àti láti mú inú ṣe títí ọjọ́ méje fi pé máa sẹ́ndì ẹ̀sà. Torí ìtàyàn ọ̀tí débì kan, mo mọ̀ pé àwọn èèyàn ṣe owó tí ẹ bá gbọ́ ìtàyẹ̀ sí àyàyá ajá. Ó yẹ kó ti fẹ́ débi tí mo fẹ́ kó bẹ̀rẹ̀. Nígbà tí ọjọ́ pé, àwọn àgbà ọ̀run wọ̀nyí wọ́n pé sí pópó Olódùmarè. Ó bọ́ ti pàṣẹ fún wọn. Nígbà tí wọ́n dé pópó yìí, wọ́n rí igbá àdẹ̀mú méjì tí wọ́n fi orí dé, tí a gbé kalẹ̀ ní ẹ̀gbẹ́ igbá àdẹ̀mú méjèèjì. Wọ́n rí igi kan tí wọ́n fi lélẹ̀ aláyé. Níbi tí mo ti fẹ́ kí Ọ̀rúnmìlà dérè kórí ìta. Ó láwọn tí ó dá yẹn. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ bíbà ìwò náà. Ọ̀rúnmìlà wà ní ti ọgbà ìdẹ̀rọ̀ lọ sí òde ọ̀run ní alábọ̀ àwọn agbára ọ̀run 15. Ẹ mọ̀ pé Bíbélì sọ pé àwọn àgbààgbà 24, but àwọn ilé 15 tí wọ́n jẹ́ gbìmọ̀ràn ní ìjọsìn sí wọn ní òde ọ̀run. Gbogbo ìgbà tí Ọ̀rúnmìlà bá lọ sí òde ọ̀run ni ó mú ohun ẹlẹ́mìí bọ̀. Ìgbà mìíràn yóò mú ẹja bọ̀, ìgbà mìíràn eku, ìgbà mìíràn ẹyẹ, ìgbà mìíràn ni Ọ̀rúnmìlà. Ṣé ó wà lọ́rùn ní swimming pool àbí táwọn ẹja wà ń bẹ, fish pond wà lọ́rùn? Bí àdẹ́rínẹ́tì yóò máa wà, àbọ̀n ṣe ń ṣe láyé ní Odùfà, bẹ́ẹ̀ náà lọ́rùn. Àwọn rodent kí ni àwọn rodent wà lọ́rùn lọ́dọ̀ Olódùmarè tí wọ́n ń disturb ẹ̀ ń bẹ̀ àrí. Olódùmarè níyàwó lọ́mọ gan. Ìyàwó ẹ̀gàn ṣe menstruation. Olódùmarè táwọn òṣìṣẹ́ kò tó bá jù náà. yóò kọ́ sí Ó parí. ohun ẹlẹ́mìí méjì. Ẹgbọ́n tí àwọn Muslim bá ń bú wa pé báwo la ṣe ṣe ọ̀rọ̀ odù fáwọn ló sọ yìí o. Báyìí ni Ọ̀rúnmìlà ṣe lọ tí ó bọ̀ yóò sì mú ohun ẹlẹ́mìí méjì wá sí inú ọgbà àtẹ̀rọ̀. Ibi báyìí wá ní story Adam àti Eve. Ọgbà àtẹ̀rọ̀ yẹn ní Garden of Eden. Nígbà tí ó yá, àwọn ọmọ méjì yìí, Ìdámórí àti Èyílà, ẹni tó jẹ́ Ìdámórí ní Adam, Èyílà ní Eve, dàgbà. Wọ́n sì dé gẹ́gẹ́ tí wúńdíá nínú ọgbà àtẹ̀rọ̀, tí àwọn méjèèjì yìí ṣe gbé nínú gbogbo àwọn ẹranko tí Ọ̀rúnmìlà mú wá láti òde ọ̀run náà, tí gbogbo wọn sì ń jẹ, tí wọ́n sì ń mu, tí wọ́n sì ń dàgbà. Ìkookò kò pa ajá jẹ, kólókóló kò pa adìyẹ jẹ, ológìní kò pa. No, kọlọkọlọ nìyẹn o, light of God. Kọlọkọlọ yà kó pa adìyẹ jẹ. Ológìní kò kí eku mọ́lẹ̀, kò pa á jẹ. Gbogbo nǹkan tùbà ó tùṣẹ́ nínú ọgbà àtẹ̀rọ̀, sì ń dùn yùgbà. Ọ̀rúnmìlà
kò sì dẹ́kun láti máa bu omi àánú sí ìdí igi alóye ìkan tó ní ká má jẹ fún àwọn ọmọ méjèèjì. Odù Fánímọ̀ọ́ká Ádámà ní ìfúnmọ́tẹ́lẹ́ kọ́kọ́ dárúkọ Ádámù ní ìdábòdì. The tree of good and evil now tí èso tí Ọlọ́run nìkan máa jẹ. Mi ì tí ì ka odù Fáyì tán o, ẹ jẹ́ sọ odù Fáyì fún yín ní òwe mi. Ẹ bá tún bí èso yẹn kà. Nínú ọgbà àtẹ̀rọ̀ ń sì ń dùn yúngbà Ọ̀rúnmìlà kò sì dẹ́kun àti máa bu omi àánú sí ìdí igi àlọ́yè ìdí igi àlọ́yè fún àwọn ọmọ méjèèjì. Igi àlọ́yè yẹn òun ni the tree of life. Àlọ́yè kì í ṣe àlọ́yè, ìyè. Ní ọjọ́ kan nígbà tí Ọ̀rúnmìlà lọ sí òde ọ̀run láti lọ ṣe ẹ̀tọ́ ní ọ̀dọ̀ Olódùmarè ni ó gbọ́ pé ọ̀kan nínú àwọn irúnmọlẹ̀ tí ó wà ní òde ọ̀run, a mọ orúkọ rẹ̀ sí agbo agbo ọ̀dàrà. Èṣù ọ̀dàrà ni ẹ wá gbọ́ ó ṣe sí bí agbo ọ̀dàrà ṣe òdì sí ilé Olódùmarè. Wọ́n ní ó ṣe òdì sí ilé Olódùmarè. Agbo oríwo ìyẹn ni ìjẹ Michael. Agbo oríwo ọ̀run ó sì lé agbo ọ̀dàrà kúrò ní òde ọ̀run. Ìjẹ Michael wá lé Subhanallah kúrò ní òde ọ̀run, ó sì dé nínú Genesis account ní wọ́n olùfà ni ó dí ẹni tí ó rìn ní òde ọ̀run gbèrègbèrè kiri. Wọ́n ló wá bẹ̀rẹ̀ sí rìn gbèrègbèrè kiri. Agbo ọ̀dàrà kiri ayé méjèèjì tí Olódùmarè dá. Ó bá lọ fẹ̀rẹ̀ lẹ́yìn iyọ̀ lọ fẹ̀rẹ̀ lọ́hùn tún, ó sì taare dé inú ọgbà àtẹ̀rọ̀. Bó ṣe wá sínú ọgbà àtẹ̀rọ̀ nìyẹn, ibi tí Ádámù àti Éfù wà, ìyẹn ìdámúrí àti èyílà. Ẹ wá máa bọ́ bí tí wàhálà ti bẹ̀rẹ̀ pẹ̀lú wọn o, bó ṣe dé inú ọgbà àtẹ̀rọ̀. That's the serpent here. Òun ló wá jẹ́ God bless you. Ẹ bá sórí yẹn lọ. Nígbà tí agbo ọ̀dàrà tó dé inú ọgbà yìí, ó rí ìdámúrí àti èyílà, ó sì bá wọn sọ̀rọ̀. Agbo ọ̀dàrà kò wọ́n ní ẹ̀kọ́ kẹ́kọ̀ọ́, ó kọ́ wọn ní ẹ̀kọ́ kẹ́kọ̀ọ́. Ẹ gbọ́ náà kí lẹ pé agbo ọ̀dàrà kì? Agbo ọ̀dàrà lè ṣe ọ̀dàrà, ó kọ́ wọn. Lọ́wọ́ orúkọ tó pè ń bẹ nínú Ifá yẹn nìyẹn. Olùfà yẹn agbo ọ̀dàrà. Ọmọ oríṣi náà pè ní ọ̀dàrà. Èyí ọ̀dàrà agbo ọ̀dàrà ní ìjẹ Michael tó lè kúrò lọ́rùn tó ń jẹ́ agbo oríwo ọ̀run. Ẹ jọ kíní ẹ máa ṣe ti máa send away náà because this is really very very important for us. Ó wá kọ́ lẹ́kọ̀ọ́ ó sì làwọ́ ní ojú. Ó sì làwọn ní sí gbogbo ohun tí Olódùmarè kò tí ì fẹ́ kí wọ́n mọ̀. Ó sì ṣe àlàyé ní ẹ̀kúnrẹ́rẹ́ fún wọn pé obìnrin ni èyílà, ọkùnrin ni ìdámúrí. Ó sì sọ fún wọn pé ìgbádùn ńláńlá ni ó wà nínú àárín lílòpọ̀ tọ̀bọ̀ àti lábá. Ó bá wọn sọ̀rọ̀ dé ibi tí ojú wọn ti gbé là sódì. Gẹ̀rẹ̀ tí agbo ọ̀dàrà lọ tán ni Ọ̀rúnmìlà dé. Gẹ́gẹ́ bí ìṣe rẹ̀, ọ̀rọ̀ tí Ọ̀rúnmìlà kọ́kọ́ sọ ni pé ìdámúrí èyílà ògbóṣù o, bó ṣe máa ń kí wọn nìyẹn. Ó ní àwọn méjèèjì gbọ́ ṣùgbọ́n wọn kò fèsì. Wọ́n lọ fara pamọ́. When they heard the voice of God. That's good. Ẹni sọ̀rọ̀ ìwọ́wọ́ kàdé yẹn rẹ̀. Ibi tọ́rọ̀ mi láti dé tí ó ti sọ̀rọ̀ tí. Wọ́n kò fèsì. Bẹ́ẹ̀ ni ó yẹ kí wọ́n dáhùn pé mi ò
ògbórun ọgbọ́run ọgbọ̀nrún sọ gbólóhùn yìí fún ọgbọ́rùn ó sọ gbólóhùn yìí fún wọn nígbà mẹ́ta ṣùgbọ́n síbẹ̀ àwọn ẹ̀dá yìí wọn kò fèsì. Báyìí ni Ìdámọ́rí àti Èyílá gba ẹ̀kọ́ àgbo tí wọ́n sì fi gbígbọ́ ṣe àìgbọ́. Ìgbà yìí ni wọ́n wá ibi péjì tí wọ́n wá ṣe sí page 16 ẹ̀ẹ́rí píṣọ Ádámù àti Éfù bẹ́ẹ̀ dájú jókòó náà fi wé ìmúra èṣù wá dúró sáàárín wọn. Ìdámọ́rí àti Èyílá kì má ṣe nǹkan díẹ̀. These people inú odò fáyé léyìí o. Kí lórúkọ odù fáyẹn? Pé odù fáyẹn náà kí lóòdù fáyẹn? Odù fáyẹn is ọ̀bàrà ọ̀sẹ̀. Ọ̀bàrà ọ̀sẹ̀, yeah, that's it, beautiful. Ṣé ìlú kan nílùú yín mà nìyẹn? Ọ̀rúnmìlà wá tó sọ fún wọn pé ọ̀bàrà. mo rí ọ lọ́jọ́ lára ẹni rere. Nígbà tí wọ́n gbọ́ ọ̀rọ̀ yìí àwọn méjèèjì dáhùn pé àwọn kò rí kankan. Ọ̀rúnmìlà sọ gbólóhùn yìí lẹ́ẹ̀mẹ́ta àwọn náà ṣe fèsì báyìí náà bákan náà. Ìgbà yìí ni inú Ọ̀rúnmìlà wá bàjẹ́ ó sì dorí kodò ó ń ronú. Lẹ́yìn ìrònú púpọ̀ Ọ̀rúnmìlà tún gbé òde ọ̀run lọ. Lọ́jọ́ kẹta ó gba òde ọ̀run lọ. Ó gbòde ọ̀run lọ. Ọ̀rúnmìlà wá sọ̀kalẹ̀ wá sí òde Ọ̀rúnmìlà sọ̀kalẹ̀ láti òde ọ̀run ó sì yọ sí wọn. Bí Ọ̀rúnmìlà ti yọ sí wọn ni àwọn méjèèjì bá kí i pé bàbá ẹ káàbọ̀ o. Ìyàlẹ́nu ńlá ni èyí jẹ́ fún Ọ̀rúnmìlà nítorí pé láti ọjọ́ tí a ti dá Ìdámọ́rí àti Èyílá wọn kò ṣí ojú wo Ọ̀rúnmìlà rí àfi bí ó bá bá àwọn sọ̀rọ̀ ní wọ́n tó mọ̀ bí ó bá dé ọ̀dọ̀ wọn. Nígbà tí wọ́n kí Ọ̀rúnmìlà kú àbọ̀ báyìí ni Ọ̀rúnmìlà ṣe. Ó sì bi wọ́n pé Èyílá Ìdámọ́rí ní ohun tí o wí ohun tí o fọ̀ èé ti ṣe mọ̀ pé èmi ni ó dé. Wọ́n sì dáhùn pé àwa rí ọ ni. Ọ̀rúnmìlà wá tún dáhùn pé Èyílá rírí tí ẹ rí mi ìkan kì ó jọ mí lójú. Mo rí ohun tuntun lára ìwọ Èyílá pẹ̀lú. Mo sì gbà pé agbo ti kàn sí yín lára ó sì ti là yín lọ́nà. Ìyẹn wọn ní èṣù ti kàn sí yín lára bí Jésù ṣe bí Ọlọ́run ṣe sọ ló ọgbà Édẹ́nì yẹn pé Sátánì tí wọ́n ti là ní. Etí kan ni ewé igi ẹ ti kan ewé igi àlọ́yè. Yá. Taani Esu. Kọ́ sọ Taani kí fá sọ ẹni tí Jésù jẹ́ fún wa. Continue please. Flat, sir. This book was written in the year 1985 by Dr. C.L. Adeoye ọ̀mọ̀wé tún ní. Ó kẹ́kọ̀ọ́ ògboyè. Ẹ mọ̀ pé lẹ́yìn ọ̀mọ̀wé náà jọ̀gbọ́n. Ẹ ti ka sí ní ìfọ̀ àwọn ará bírí. Mo ti kà péjì wa dáadáa kí tó sọ pé ìwé yẹn kan ti fẹ́ tán lọ́jà mo sáré lọ ọ̀dà ẹ̀ lánàá nítorí tó ìwé yẹn bá lọ. Ìgbà bẹ́ẹ̀ ká fún ọ kí náà sọ. Ọmọ condemn writer yẹn. No, mi ti kà fún àwọn bíbí mi ti kà náà mi ti.
No, musica fáwọn ọmọ èṣù yẹn, musica fáwọn ọmọ èṣù. Ẹni kan tó máa sọ náà ní pé Christian. Ó dàbí báwo máa sọ pé anything tó bá jẹ́ sẹ́wọ̀n. But ó dùn fa ni, that's why ẹ̀mí èrè yá. Tó bá jẹ́ ó dùn fa, so ó yẹ kán lè confirm àbí light of God. Since tó yẹ kó dùn fa ni. Wọ́n á lọ́dọ̀ yìí. Ó dùn fa. Bàbá àwọn ọmọ sí ìṣẹ̀kọ̀ wà. Ó dùn fa ni. Onímọ̀ nìkan tó jẹ́ God bless you sir. Onímọ̀ nìkan tó jẹ́ àràbà owó tó ṣògbé lébò. Nínú ìwé ẹ̀ka táwọn Muslim máa ń kọ, ó sọ̀rọ̀ kan nínú ìwé ẹ̀ṣẹ́ mọ̀ pé àwẹ̀ àwọn Muslim ó wà nínú odò mọ́lẹ̀ ìyẹn ọ̀sá òtúra. Ìkan tó ṣẹlẹ̀ tán fi ń gbàwẹ̀ wọ́n nítorí ọmọ woman nìkan kó wọ́n mọ̀ nọ́mọ́ ẹ̀ ìgbẹ́ kan náà tó dàwẹ̀ nìyẹn it was there. But ó wá ní odùfà kan tí máyẹn wá quote máyẹn wá sọ ó ní mo mọ̀ pé odùfà yẹn máa ń ṣe àwọn èèyàn ní kàyéfì ara odò mọ́lẹ̀. Ó ní ṣùgbọ́n ṣá ó tún dárúkọ pé mo gbà ní ọ̀dọ̀ olówó àní púpọ̀. Ìpè kọ̀ǹfàmù ni mo dáhùn lójú. Sà ìfà pọ̀. Ó náà wọ́n sọ táwọn àfi tó bá ti kàn fáde bẹ́ẹ̀ sà. So ó ti fa ni so. Ìgbà tó máa ń sọ pé ìfà kankan ò sí para olówó àjọ. Torí máà ní ó lè dédé jòkó kó mú jọ ó máa ní etí ó máa lọ́dọ̀ èèyàn tó ti gbọ́. So nígbà tí Ọ̀rúnmìlà wá sọ báyìí pé ni ó gbọ́ ohùn Olódùmarè ó ti pàṣẹ fún Ọ̀rúnmìlà pé kí ó lé àwọn méjèèjì jáde kúrò nínú ọgbà tẹ̀. Olódùmarè wá ní kó lé àwọn méjèèjì jáde kúrò nínú ọgbà tẹ̀. So Ọ̀rúnmìlà wá ṣe àlàyé fún wọn pé igi àlọ́yè ti di igi òjùá láti ọjọ́ yìí lọ. Forbidden for them. Pé àti pé àkàn ewé àjùá kíkàn ní kàn ní. Nínú ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ àwọn bàbá wa tí à ń pè ní ọ̀kánjúà. Ìyẹn wọ́n ní ibẹ̀ ni igi ewé àlọ́yè ti wá di ewé òjùá. Kíkàn ní ìkànnì. Nínú ọ̀rọ̀ yìí ni ọ̀rọ̀ àwọn bàbá wa tí à ń pè ní ọ̀kánjúà ti jáde. Ìwà ọ̀kánjúà nǹkan tó bí ọ̀kánjúà yẹn ti jáde. Àwọn bàbá wa ní ọ̀kánjúà níbo ni ó bá olówó rẹ̀ dé. Ó ní ọjọ́ tí òun bá pa ni òun yóò tó sìn ní ẹ̀yìn rẹ̀. Báyìí ni wọ́n kan ewé òjùá tí ẹni ìkẹ́ àti ìkẹ́ sì di ẹni burúkú. Ẹ̀mọ̀ kó wọ́n pọ́n wọn ni wọ́n ń gẹ̀ wọ́n nú ọgbà yẹn. Wọ́n ní báwọn ẹni ìkẹ́ ẹni ìkẹ́ má ṣe dẹni burúkú. Bí wọ́n ti fẹ́ jáde kúrò nínú ọgbà tẹ̀rọ̀, wọ́n bẹ̀rẹ̀ láti gbé omi ìdí igi àlọ́yè sẹ́nu láti mú fúnra wọn. Bẹ́ẹ̀ sísun ni omi yìí máa ń sun. Ó sì wọ̀n lára. Ní ọjọ́ tí aláyé ti dáyé, wọ́n bẹ̀rẹ̀ sí ń já èso igi àlọ́yè jẹ. Wọ́n sán ewé mọ́ ìdí nítorí pé ìtìjú tí wọ́n kò rí rí ti dé sí wọn. Kí wọ́n tó jáde nínú ọgbà, àwọn ẹranko bíi kìnìún àti ìkòkò ti bẹ̀rẹ̀ sí ń bú wọn. Ajá ti bẹ̀rẹ̀ sí ń bú wọn. Àwọn ẹranko sì fẹ́ ojú àti ẹ̀yìn sí wọn. Bí ìgbà pé wọ́n fẹ́ bù wọ́n jẹ. Gbogbo inú ọgbà ẹ̀rọ dàrú, kò sí ìfarabalẹ̀ mọ́. Bí ìtàn yẹn ṣe parí bíbá nìyẹn. Wọ́n ṣàbẹ̀ inú Ọ̀rúnmìlà bàjẹ́ nítorí rúdurùdu àti àìbalẹ̀ ọkàn ti dé báyìí. Nígbà tí ọgbà dàrú báyìí, Ọ̀rúnmìlà wá kọ orin báyìí pé tẹ́ ẹ bá yàgbà. Ọ̀rúnmìlà ń kọrin. Tẹ́ ẹ bá yàgbà ẹ jẹ́ á lọ o. Bí ẹ bá yàgbà ẹ jẹ́ á lọ o. Ẹni ìkẹ́dé
di ẹni ìranù tẹ́ ẹ bá yàgbà jáde kúrò nínú ọgbà àtẹ̀rọ̀ ni wọ́n sì jáde kẹ́sẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n tún mọ ọ̀nà láti padà sínú ọgbà àtẹ̀rọ̀. So this is just a story of Adam and Eve. So page 18 tabaníkà máa kà lọ Yorùbá yẹn ò yìí fún mi lọ́wọ́ try ṣùgbọ́n ṣá ẹ máa tó rí manual yẹn sìn. So ìtàn tí mo ní mo fẹ́ kà fún wa nìyẹn ló dùn fa Adam and Eve wà ń bẹ̀ o Adam and Eve wà o. So mo ń try láti send kìíní yẹn sí 55.7 MB mo máa tó dọ́dọ̀ níbi kóòdù sí gbogbo ọ̀nà nítorí àkókò sọ ẹ̀ fún tìlú mo kí wa lórúkọ Olúwa èṣù ní Sátánì o. We have a lot of evidence to prove. Ọjọ́ mi, I'll continue. God bless you all. Empire, you are welcome. Any got a vessel? Show light of God. That's very clear. God bless you. God bless you. Empire àti the Jane. Tẹ̀wá ní got a vessel. Go ahead, ká tó end the life. Mommy Remide, you are welcome. Ẹ kú jẹ́ mẹ́ta. Jẹ́ kan pẹ̀lú mi. Brola. Ẹ̀ka jẹ́lẹ̀. Àwọn tá a gbé wá sókè Empire ẹgbọ́n sókè àgbọ́yìn. Yes, àkà tí ń gbọ́ yín dáadáa. The light of God. Tí wọ́n kà ní ìsìn. À ń gbọ́ yín ẹ jẹ́ kán sọ̀rọ̀ ẹnìkan tí ń sọ̀rọ̀. Ẹ go ahead. Mi ò fẹ́ kí wọ́n attract card àwọn Mo kí everybody tó wà ní Ẹ ó dán ẹnìkan sọ̀rọ̀ lọ́wọ́. Hold on, ẹ tí ìfẹ́ fi kíkílẹ̀ ẹ jẹ́ kí màdá mi àpòpàdé ọ̀rọ̀ wọn. náà mi ò ṣe obìnrin yẹn. Oh, it sounded like a woman. No, sorry. Go ahead. No problem. So as I was saying, the milk attract this kind of fact. And what are the facts? You want to get the source. Does that mean because I read the book of before Christianity came to Nigeria? Pioneer people or thereabouts. Money not to be low. And if I can encourage my people, I want to buy you or what they say. Me, I'm a platform. Fact, you could do it on that particular statement. So, we might be if you can still do money insights into around to people in source. Does that mean the Bible money source on lock copy? Crash copy Bible. So the Bible, what was their source of revelation? Alone try. Láti tell fún Yorùbá. And there will be any connected to Sony a platform in if I go to my people, who is Jesus? Kill up my phone. I think everybody not getting one answer. Well, what I'm saying next is that I wouldn't want us to condemn this right up to buy JVP or lock copy. But we can still do more research. Can is also to get all those facts because the similarity in Antoka with the Bible. So I submit for now. Thanks. Yeah, the other brother, Esoro, the Jane. The Jane Esoro. Kan tó sọ̀rọ̀ ṣé rí mi tó sọ̀rọ̀ nísìnyí ṣé rí àwọn ò condemn nǹkan tó kà but ẹ̀mí bẹ́ẹ̀ ṣe sọ fine èmi náà mo try to find out source which of course wọ́n sọ pé Odùfà ni. So, but maybe it's not common to all of them because they might not have actually learned all of the Odufa. So, but at least, Balonso Odufa ni, I condemn it, but who agree
with the Adam and Eve story in the Bible, in the biblical account. So yeah, I mean, but I want to not deny it. I want more issue. Deny that. This is what your book said. They would deny it now, but this is the fact. You understand? So, but they can deny it all they want. Jesus is Lord. I make a point because can't find the words to the source of revelation. Ṣé ẹni tó gba ifá yẹn gangan ṣé kò ka Bible? Tó bá jẹ́ kò ka Bible tí gbogbo eléyìí dẹ̀ wá to complement or maybe validate the story of the Bible, what is God telling the Yorubas? So very good brother and raise question. Exactly. That's another, truth is constant. Truth is the only constant thing. Anyway, whatever is true remains true. You understand? Ọlọ́run bá àwọn bàbá wa sọ̀rọ̀ ní irú ọ̀nà. Hebrews chapter 1 verse 1. Yeah, God who had in sundry times has spoken to our fathers, even through the prophet. Yeah, he is now speaking to us through his son now. Yeah, ẹlẹ́ẹ̀kejì ohun tó ní pé nípa right up yìí sí Ẹládéoyè ọ̀jọ̀gbọ́n ni, and we both know what it takes for someone to become a doctor. After your master's, amaduru journals tó máa kọ, adúrú projects tó máa ṣe, ká tó lè sọ pé ibi tíṣẹ́ gangan dẹ̀ wà lákàdẹ́míà nìyẹn pé yes, you are a PhD holder. He's a PhD holder. You are more maybe the man is still alive or he died as a professor. So most of our tó kọ gbogbo àwọn òwe mú tọ́jú àwọn sí láyé mọ́. And tí mo ṣe fi pé ó rọ́gẹ́dì láàrin wọn ni bàbá this man Akintoye, Professor Akintoye, and he's already in his 90s. Now, àti bàbá wa ń dàbí Bọ́lá náà. Now, àbálẹ̀ wo ti kú ni èèyàn kan lè sọ pé òun fẹ́ mú ìwé, ipò òun fẹ́ kọ̀wé, á lọ fún oral tradition, á dẹ̀ kọ́ lára àwọn existing history. So, tẹ́ bá dẹ̀ fẹ́ notice about this writer, tẹ́ bá bẹ̀rẹ̀ sí ń kà láti chapter 1 lára àwọn epilogue wọn, ìbẹ̀lẹ̀ ti máa rí pé mo gba olùfà lọ́wọ́ èèyàn báyìí, mo gbà lọ́wọ́ èèyàn báyìí. Irú ìwé kan tí mo send sí kìíní sí ìwé P.O. ń bọ̀ wálé. Àwọn olùfà tó rí ń bẹ̀, ó porúkọ àwọn babaláwo tó gbà lọ́wọ́ ẹ̀, ó dẹ̀ dúpẹ́ lọ́wọ́ wọn. So maybe I will read the epilogue of this book as well. Ó ṣọ̀pẹ̀ àmàrí babaláwo tó gbà àwọn olùfà yẹn lọ́wọ́. So most of ìwé tí mo máa ń kà, wọ́n yẹn máa ń sábà kọ́ nìyẹn. Irú Bascom tó jẹ́ ọmọ US tó kọ́ fánlẹ̀ Yorùbá, gbogbo àwọn babaláwo tó kọ́ fá pátápátá. In fact, mo ṣe download ìwé ẹ̀kan present ìyẹn 16 cowries. Ìwé yẹn náà start láti rí. Ẹni tó kọ olóríṣà tó kọ Bascom gbé tẹ̀lé, ó ya fọ́tò ẹ̀ báyìí níbi tó ti gbé nǹkan tó fi ń rìkọ́dù síwájú ẹ̀. Ọmọ Yorùbá dẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ láti máa dìbò dé. So these people wọ́n kàn déédéé wá sí ìlú ká ọkọ̀ òwe. Nǹkan tán gbọ́ táwọn náà research wọn kọ sílẹ̀. Like I'll go there, Okay, sister. I will work out for a marathon Sunday. Me head one week. God bless you in Jesus' name. I shake on it. God bless you. Rain. I should go fast before the platform. God bless you. I get everybody. I share. Look at this. I'm a daily life in the name of Jesus. And I shall last in Jesus' name. I should be here. Láti ọgbọ́n àwọn created that from baby code yẹn ẹ bá ti send ẹ bẹ́yẹn bí a baby code ṣe lọ sísàlẹ̀ ẹ kò máa fi àwọn highlight dákọ̀ gbìn ẹ síbẹ̀ ẹ bá yẹ send the kéde sí wọn Garden of Eden Adam and Eve ní Odùfà so tó bá fẹ́ download ẹ wọ́n lè mọ why document yẹn. I understand. Why are we going to the document? And probably the pages to Baba now. So my easier references because most of the books, the one I want to do 1,000 pages one day. So it's about follow me by any reference. My first of all to follow the way read this page by study by the one in knowing at the page by. So my easy for my alone. My fellow looking at the Telegram party of Kodoro. So because what I the exchange below me. Okay, but one thing looking in, okay, but one looking me, not even. Sometimes I call, okay, I get. So we got the first in Jesus' name. I have a belly also anyway, so we'll see anymore.
Àkàrà ògún yọjú lẹ́kọ̀ọ́ ẹ̀ bó ṣe máa ń káàkiri bí ìgbóná bí kìíní tó ń dúró ramúramù lẹ́kọ̀ọ́ lè dúró. Láàrin àwọn ọlọ́run náà nìyẹn àwọn ọmọdé yẹn gbọ́dọ̀ máa rìn kiri bẹ́ẹ̀ wọ́n máa ń kiri ramúramù wọ́n gbẹ́ni tó fẹ́ fàjẹ́ kiri. You know, so see what William Bascom, not William Bascom now, what the Baba Johnson wrote. I was doing one research about Abeokuta yesterday. Everybody still went back to Johnson. Papa actually just in the Johnson. The people that was checking their document, everybody kept quoting Johnson. And this is the Johnson that these people are saying that it's because it's not anonymous. Now, most of the things that people are now writing, many of them are what the Babalawos have written. They were way worse about Eshu. They are way worse and gory than what Johnson had written. Johnson didn't even write anything too much about Eshu, and even like Jai Crowder. The what the Babalawos were now writing about the issue were way far worse, as in distasteful than the one that the missionaries wrote. I was giving somebody reference yesterday. Was telling me because Bill Baku was a reverend. So a book of 1908. Àjọṣàjọ anyway bí ọba kú lọ́wọ́ ni mo ti ń wá ìwé fa bí ọba kú yẹ àwọn ìwé tẹ́ pọ́n mọ́ lọ kó kúrò lórí mákẹ́ẹ̀tì ni dábí ọba kú bùkù. Sorry, I don't recall. Okay, not a problem. I will join later. Thank you, sir. Thank you. We should let them go. Like we have Babalawo in our midst, so the general. Yeah, the general Ekaro. Chomambe. The general. Sẹ́yìn ṣì ń gbọ́ mi. The general. Bóyá network wọn dà. Wọ́n ti wálẹ̀ kan náà. Network wọn ló máa jẹ́. So what I want to ask is that all these stories now, if you want to vet this story, because you can just tell any issue now or if I worship that this is what if I said, you'll say the lie, you Christians that went to rise it up the way the Muslims do. Is there a way now, like you always say, Fati, that if we go to Ifa will be consistent and say the same things that we've read or the same things that we've read today? Will Ifa be consistent even if they consult him on these things that we've read or read? So they will be consistent and say the same thing about the creation, or will he come with a new story and try to save it? Yeah, God bless you. If I never tell any stories, the story is a cook-up story by Babalawos. Most of those Ifa stories are histories that have happened in the past. Ifa is not seeing the future. Ifa is only seeing the past. When you go to an Ifa divinator, when they divine for you, they will tell you history. Anything that is going to come out of the Ifa divination. Maybe you use, for instance, if you use Opele. Opele is a bead. According to their story, it was a slave of Orunmila. He did what is wrong for Orunmila. Maybe due to his pride, they said he betrayed Orunmila. And Orunmila transformed him into a bead. Light of God. So after becoming a bead, mi fẹ́ kẹ́ sọ̀rọ̀ jìnnà púpọ̀ nǹkan tí Sayi International bí Sayi Christian sorry this Sayi International sorry for bastardizing your name. Ní tí wọ́n bí ni pé àwọn odù fáyẹn tẹ́ ní kíní kan ní mo ní odù wo láti máa rí ìtàn yẹn ẹ̀sùn ṣé anybody bá go anywhere in the world tó ṣàṣọ odù yẹn ṣé wọ́n á bá ń bẹ̀ àbí ó kó má dé pé odù yẹn nìkan ló ní lọ́wọ́ àwọn tó kù ò ní ṣé ó possible pé anybody máa. That's the question. That thing can't be in. Shall I get it? Okay. Although in dimension question is in one year, Okay, what you have seen, but light of God asked me the first time. He's answering my question. Okay. What I asked is that this write-up that we have in this book now, if someone wants to confirm this thing and goes to consult, and that's the same thing. If Babalawo going to say the same thing that we have in this book, it's going to be consistent. Exactly. Okay, don't worry. Yeah, let me try to answer the question once and for all. Something about the first couples. We have 16 Ifa, Odu of Ifa,
starting from Ejogbe to Ofumeji, that is 16. Now, they start pairing it. They call it Omodu. So if we now check the calculations, then it will become 256. So each Odu and Omodu has their own Oriki, Elogi. So no Babalawo on earth has the power to know all their Oriki. Now, let us take Ejogbe as a case study. In one Odu in Ejogbe, we have over 200 verses of Ejogbe, ordinary Ejogbe. So, before a Babalawo can be marked as a Babalawo that knows Ifa very well, in Yoruba, in that Ejogbe, that Babalawo must be able to successfully quote more than 50, let me say in between 30 to 50 Odu of Ejogbe. He must be able to quote more than 30 or 50 Odus. Verses of Ejogbe. So most of them, this nowadays Babalawo, they are not as knowledgeable like their fathers. Their father does not read or write. Their father is writing down the scrupulous, but they do what they call soyi. That is why they are so vast in knowledge. Indomie generation Babalawo. Uncle Johnson. So that those their fathers, one Baba Soyi Lowa, and they are so vast in knowledge to the extent that all what they know in the Ifa successfully, if they tap their head, they can be able to quote more than 20 Odu in just single Ejogbe. So that is it. And no Babalawo can know all the Odu. That is why they keep telling you that Akiri Kofa, meaning any Babalawo that goes about to learn Ifa from people is better than a Babalawo that sit on the position and learn Ifa. So if the Babalawo wants his own son or daughter to succeed in the Babalawo business, he will teach him Ifa since he was born to a particular stage. He will now tell him to go far away to his friend that is far from him to go and learn more Ifa, so that what he doesn't know, that his friend will teach him. So this guy, this one you read now, the guy quotes the Odu. Yeah, it is inside one Odu. It is one inside Omodu. It is in Odu. If you take this the Odu and take the write up and everything to a solid Ifa guy, no matter how rare it is to find one, if he reads it and if he sees what the guy is alluding to, and he beats his chest and say, no, this guy knows what he's talking about, this narration is Sahih, and he says so. Yes, if there is a Babalawo that knows Ifa very well, that I've heard about the Ifa before, he will tell you the Ifa is sorry. But let me tell you something about Babalawo today. So to be realistic, they are not being faithful to themselves. They are hiding some history. I was on the page sometimes like that. You know that they have phobia for Islam, and they all have disagreement with Islam because they take Islam out of their land, which is true. Now, there was a Babalawo that said it. There was a Babalawo that said, well, start from there again. There was a Babalawo that said, he said one page. Go back, sir. Yeah, there was a Babalawo that, we asked a Babalawo a question on a platform for that on 2024. The Babalawo is from Ondo State, but he lives abroad. And they now asked the Babalawo on that platform that, is there any Odu called Odu Imale? Is there any Odu called Odu Imale from Osa Otura? Because the way they attribute most of these Odus to Orisha. Now, if you check Oshun, is associated with Ose, Odu Ose. If you check Ogun, Ogun is associated to Ogunda. If you check Okana, is associated to Shango. The same way Odu, Otura Meji, is associated to Muslim. So they now call it Odu Made. Baba Wande Abimbola confirmed this
Oluwo of Oworo confirmed this, and they are old Babalawo that are above 80 years of age. They confirmed the Odu. But they have a meeting recently that I have heard about online before, that they vow not to quote that Odu outside, that not to quote the Odu publicly again, because the Muslim is feeling too pompous that they have been in Yoruba land for so long that they are part of the game. So the Babalawo now said it online that he blamed himself for quoting Odu Imole out for a Muslim one day and not knowing that the guy is a Muslim. And he's now using the Odu to brag that Ifa, the word Islam, the word Salat is inside Odufa. And he now vow on that page that he will never quote that Odu again. I can remember something has happened on Pat Yokodoro's page. When Pat Yokodoro called someone that he knew, they called the Babalawo to tell us about Ella. The Babalawo said they already warned them in their Hawo meeting never to quote about Ella outside again. My brother, and if they quoted Ella, they quoted Ella that Ella will still come back. Ella sounds like Jesus so much that they believe that Ella will still come back and deliver them. Babalawo Katawan and Yetidomo Yesulana, ó wá sí platform Anabi Jetta, ó wá kóòtù odù yẹn pé ìgbà tóun kúrò lẹ́kọ̀ọ́ tóun fẹ́ lọ ṣe ọmọ líle oògùn kan, ó ní babaláwo tóun lọ bá níwò ìwọ ọmọ ẹ̀ Ifá ò gba anything, àní tẹ̀fà ní ṣoògùn fún ẹ kókó máa lọ. Elédùà nìkan ni kó o máa sìn, nǹkan tíṣẹ̀dá ẹ̀ lọ nìyẹn. Ó ní olùwà bàbá yẹn láti òpó kan ní Ifẹ̀. Brọ́dà àwọn èèyàn tó máa wà bí lálẹ́ àná máa testify sí. Wọ́n ní bàbá yẹn wá sọ̀rọ̀ nípa Ẹ̀là fóun. Ẹ̀là ọmọ kìnìún yẹn wá kóòtù Ẹ̀là yẹn. Àwọn Odùfá yẹn sà nípa Ẹ̀là, wọ́n ti kó gbogbo ẹ̀gbọ́n rẹ̀ lẹ̀. Tẹ̀bá gbé babaláwo pé ta lẹ̀ láǹṣẹ́ ó máa rẹ́rìn sí ni, kò ní sọ̀rọ̀ pa Ẹ̀là fún mi. Èmi kàn máa sọ pé Ẹ̀là dà, wọ́n sọ̀rọ̀ Ẹ̀là ọmọ Òyìgì, wọ́n ló ṣì máa padà wá. Ó máa wá tó bá padà máa wá pa àwọn àyànfẹ́ lọ. But they will not tell you about it again. So they are already eradicating some people that they fear. Okay, inú mi dùn pé yẹn kan sọ wọ́n ní wọ́n rìkọ́ọ̀dù wọn lánàá. Òní ọdún mọ̀lẹ́lẹ́ rí wọn lọ́rùn. Ẹ kalẹ́ sà o. Ẹ kalẹ́ sà. Okay, ẹ kalẹ́ sà, ẹ káàbọ̀ sà. Yes sir, pẹ̀lú kọ́tẹ́ ẹ̀ka yẹn ní kọ́tẹ́ kàtọ́ yẹn. Èmi mo fẹ́ establish ìkọ́dún, I don't know it, but I want to establish something pé gbogbo àwọn èèyàn tó ẹ pé ìkọ́tẹ́ kàtọ́ yẹn pé they are not, pé wọn ọ̀ka ẹni ọ̀ka láìpẹ́ níbi máa the other man yẹn ṣe sọ, tó ẹ pé they just like have it at the back of pé wọ́n mọ̀ wọ́n dẹ̀ kọ́ sílẹ̀. Definitely there is something that we talk that the whole world come from the same place. Tí mo dẹ̀ tí wọ́n establish ìkọ̀kan náà pẹ̀lú ẹ̀ ìkọ́tẹ́ sọ yẹn. Ìkọ̀kan ṣẹlẹ̀ sí personally sí tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá tèmi náà fojú mo gbójú bá tí mo dẹ̀ rí nínú Bible. Jésù sọ̀rọ̀ kan nígbà tí àwọn kan wá bá, wọ́n ní ọkùnrin kan wà tó ní ìyàwó kan, wọ́n ní ó kú, ó ní ẹ̀gbọ́n ẹ̀ fẹ́, àbúrò ẹ̀ fẹ́, ó fẹ́ ìyàwó yẹn, ìyẹn tún kú, then ìkejì fẹ́, ìkẹta wá fẹ́, wọ́n wá bèèrè lọ́wọ́ ìpẹta ló máa ní ìyàwó yẹn tó bá dé ọ̀run, ó wá ní wọn kì í marry ní ọ̀run. Now, when Allah went further to do some research as well as this, they were saying that these are the custom of the Jewish. Tí ẹ̀gbọ́n bá wà láyé tó bá jẹ́ pé ó marry, tó bá wá kú tí ò bímọ, wọ́n á fún àbúrò ẹ̀ níyàwó yẹn láti lè jẹ́ kó produce ọmọ fún ẹ̀gbọ́n yẹn. Now, nílẹ̀ Yorùbá, do you know we practice that culture as well, because nǹkan tó ṣẹlẹ̀ sí bàbá mọ́ èmi ni tí mo mọ̀ dáadáa. Bàbá tó bí ìyá tó bí mọ́ dáàdì mi, òun ló bàbá wọn ló fẹ́. Ìgbà tí bàbá yẹn kú, he was born 1860 something ló bí. Ìgbà tẹ́ni yẹn kú, wọ́n fún ọmọ ẹ̀ yẹn ló wá bí dáàdì wa. Ìfọ̀ ọmọ yẹn kan tún kú, bẹ́ẹ̀ kò sẹ́ni tó lè fún mọ́ because ọmọ ẹ̀ nìkan ló wá wà tó dàgbà jù. Ìyá yẹn ṣe kú ní 2001. Ìyá yẹn was about 130 years. So definitely, if that one is what is practicing in Jewish and also practicing in Yoruba, definitely the world ìkọ̀kọ̀ wà tó yẹ kó ó mú gbogbo ayé together tó yẹ kó ń practice gbogbo kìíní wọ̀nyẹn nìkan wà tó yẹ kó wọ́n ti gbọ́ ọ̀hún tó ti rí kìíní yẹn tó ń ṣe. So definitely there is something that connected the whole world together for particular time for a particular reason. Lọ́dún ilé ìtọ́jú kà yí bá ẹjọ́ pẹ̀ ní òkàdá ìbùrí o.
started somewhere to help pay. I want so many knowledge about something to help one share because when they saw the Peru, gbogbo ilẹ̀ ayé náà ló ń ṣe ẹrú, gbogbo ọpọta ló ń ṣe ẹrú nígbà tí wọ́n ti ń ṣe ẹrú, gbogbo all over the world ló ti ń ṣe ẹrú. Ìgbà yẹn kò sí phone tó fi communicate ara wọn, kò dẹ̀ sí plane tó ń gbé wọn kiri. So definitely there is something that connected them together in that particular reason. So àwọn ọmọ believe that what I want to say I ṣe research wa dáadáa káde wo kò tó ẹ̀kọ́ ń ṣẹlẹ̀ òun ló fún wa ní problem tá ẹ̀ kàn tán sí ìgbà lọ́dún àpọ̀lọ́ àrùn wa lọ́wọ́ ẹ ṣe sà. Ẹ ṣeun kì í ṣe yẹn nìkan. I agree with you with what you just said because if you check people in the south, the down south across the Niger, before Ajayi Crowther took Christianity to them, they were already doing circumcision. They were circumcising their boys before Ajayi Crowther took Christianity to the south. So where did they get that from? Where did they get that information from? There was no Bible. How were they circumcising? Why were they circumcising on the 8th or on the 7th day? Why? I agree with what you just said. Yeah, kì í ṣe òun nìkan. Ẹ bá lọ wo ibi èdè, ẹ lọ wo bí language tí gbogbo ayé ń sọ. Kámú láti bí alphabet, ẹ lọ wo vowels, A-E-I-O-U, A-E-I-O-U, all for Christ nǹkan wa ní ti Hebrew. Mo tún rí pé I-E-O-U náà ni. So ó fẹ́ similar almost all the languages in the world. Níbi alphabet wa náà, ó jẹ́ ká mọ̀ pé we all came from one source. Mo tún lè fi yẹn náà kún. Ààrẹ oníṣẹ̀ṣe kankan tó fẹ́ já irọ́. Ẹ sà ẹ túbọ̀ wí pé ilé tẹ́ tún sọ yìí there's a particular something náà tó ń ṣe nígbà yẹn láyé àtijọ́ yẹn tó yẹ pé tó bá ka Bible dáadáa wà bẹ́ẹ̀ tó bá jẹ́ virgin ìfẹ́ virgin nílẹ̀ Yorùbá wọ́n máa separate wọn fún àwọn tó máa separate wọn sọ́tọ̀ fún àwọn tó yẹ kó ti marry. Ó dẹ̀ ṣẹlẹ̀ náà ní Jewish culture because the only dress àwọn virgin wọn máa ń wọ̀ tó yàtọ̀ sí àwọn tó yẹ kó ti wà marry lára wọn. Nílẹ̀ Yorùbá ńgbà yẹn náà there is a way manner even my daddy told me nígbà yẹn láyé àtijọ́ ó ní bí ọkùnrin tí ò tí ì marry ṣe máa ń dé fìlà yàtọ̀ sí èèyàn tó ti marry. Bó lè gbúdọ̀ dé fìlà ẹ̀ ó gbúdọ̀ yàtọ̀ o ò gbúdọ̀ dé fìlà ẹ̀ bíi pé ọ̀ṣọ́ sì ti wá di kọ́tẹ́ pẹ́ẹ́bọ̀dì ṣe nígbà yẹn wọn kì í ṣe they don't dress alike because there must be difference between àwọn tó yẹ pé ó ti gbéyàwó àti àwọn tí ò tí ì gbéyàwó ìyàtọ̀ máa ń wà láàrin wọn sọ́tẹ́ bá dẹ̀ ka Bible dáadáa wà ní Bible náà dáadáa pé àwọn tó jẹ́ bẹ́ẹ̀kì ní ilẹ̀ Israẹli ńgbà yẹn the way and manner bó ṣe ń dress yàtọ̀ sáwọn tó ti marry. So these are the cultures tó yẹ pé ó wà similar somehow. Definitely there's something that make it similar like that. And that is what people should think kan dẹ̀ wò bó ṣe rí pé ṣé òótọ́ ni àwọn tó wá sọ̀rọ̀ yìí ṣé ó jẹ́ òótọ́ àbí kì í ṣe òótọ́ ṣé irọ́ lẹ́nìyẹn bá ní àbí òótọ́ ló sọ. So àwọn tábà máa bring àwọn culture side by side a rí wípé gbogbo kan tá à ń sọ yìí it is something pé wọ́n wá láti kan dẹ̀ wò bó ṣe rí pé ṣé òótọ́ ni àwọn tó wá sọ̀rọ̀ yìí ṣé ó jẹ́ òótọ́ àbí kì í ṣe òótọ́ ṣé irọ́ lẹ́nìyẹn bá ní àbí. Kí ló ṣẹlẹ̀? General. Mo wò ṣe live ti end ni àbí what's going on? General. Network ni. Network on ni okay. General yẹ sọ̀rọ̀. General. Àgbọ̀n kankan lọ́dọ̀ General. Network wọn ò jẹ́ kán lè sọ̀rọ̀. Abárẹ́ni tó mọ̀ pa àṣẹṣe ká tó máa lọlé àti mú ẹ̀rí wá wọ́n dẹ̀ sọ gbogbo nǹkan tá a fẹ́ sọ. You can challenge us to a live debate, to a live discussion, peaceful one for that matter. Ẹ̀jẹ̀ bá mi rí sàwọn fẹ́ sọ̀rọ̀ kan mo àkíyèsí mi tí mo rí. Ṣé mo àìkọ́ṣọ̀ àwa náà jáde náà láti ilé àwọn oníṣẹ̀ṣe àsọ̀rọ̀ láti rà. Ṣé mo àwọn bàbá wọn yẹn? Majority of them wò kì í sọ̀rọ̀ against Christians o. Tẹ́ bá dẹ̀ lọ wo àwọn ìlú wọn yẹn, especially when you move to the interior villages. Wọ́n máa ń grow church, wọ́n máa ń gba church. Wọ́n á grow church bí community service ni.
ọba o àwọn ìjòyè àwọn aráàlú wọn máa lọ provide fún àwọn bishop àwọn Anglicans wọn máa kó nǹkan fún wọn bẹ́ẹ̀ kíkọ tó ṣẹlẹ̀ tèmi rí bẹ́ẹ̀ nísìnyí ni pé tó yẹ pé gbogbo kíní ẹ̀ fi wá rí pé tó fi wá rí bó ṣe dì ní pé majority of our people tó ń ṣe kíní wọ̀nyẹn they were the people coming from Muslim àwọn ló pọ̀ jù àwọn ló ṣe kíní gangan and the reason being that pé wọ́n ti fún wọn ní manner wọ́n ti fún wọn ní notion kan pé they must not have anything to do with Christians so èèyàn tó grow with that hatred kò sí bó bá ṣe lọ bó that is not the reason bó bá kúrò nínú ẹ̀wọ̀n ọ̀lẹ́wà bẹ̀ because of the nǹkan tó ti grow over the years òun ló fà á tí wọ́n fi ń ṣe gbogbo tó ń ṣe bọ́tẹ́ bá lọ sáwọn nǹkan tó yẹ kó jẹ́ àwọn oníṣẹ̀ṣe yẹn gan the real àwọn oníṣẹ̀ṣe yẹn they don't talk to Christians anyhow they respect them very well they respect them ẹ lọ sáwọn villages wọ̀nyẹn ẹ rí they respect them very well but àwọn tó wá láti the other religion àwọn gangan ni the foundational problem of what is really happening now àwọn ló pọ̀ jù and that is my observation I start to be corrected. ta ló tún kù tó fẹ́ sọ nǹkan kan tá a bá rí tí ò bá tó níṣẹ̀ṣe kan èèyàn kọ́lé ní tèdè tó níṣẹ̀ṣe bá wà ń bẹ̀ kọ́sẹ̀ lè pẹ̀ brother you are welcome back. God bless brother Light of God. We will still do more of this. Mo fẹ́ kó wà intellectual. Nǹkan kó fẹ́ kó wọn kan jẹ bashing. We bring our evidences. We show it to the world. Àkànní dídí náà ní this is wonderful. This is so lovely. In fact, tí ẹ bá lè download ẹ̀ kí ẹ pín sí gbogbo ayé káwọn náà máa gbọ́ létí ara wọn. Ginger, you are welcome. Ginger, ṣé wọ́n ti sùn níṣẹ́ ìlẹ̀ yẹn hàn? Ẹ dàgbé Ginger ti sùn. Ọkàn send request ni. Tó oníyan ṣe ọlọ́bẹ̀ ṣe o. Alágbàwí. Ẹ má jẹ́ àgbàgbé. Ẹ máa fàdúrà ran àwọn Mùsùlùmí lọ́wọ́. The FSP, God bless you. Àfàdúrà ní gbogbo àwọn èèyàn lọ́wọ́. Àwọn programs wa jẹ́ ká fi sọ́kàn. Gbogbo àwọn tó dẹ̀ ń support wa, God bless you. Àwọn tó subscribe fún internet wa. There were a lot of challenges but we are believing God for a solution. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run máa bùkún yín ní Ọlọ́run máa dó tì yín ní gbogbo ojú ọ̀nà yín. God will be with you. Brola Slat, Miremide, Alágbàwí, Light of God, Prophet, gbogbo àpótápátá, Evangelist Ma, Òkúṣolúwa, ète àti àbá Sátánì lórí ayé wa yóò dásán lórúkọ Jésù. Kò ní wá sí ìmúṣẹ. Pàdé wa tún di ọjọ́ mi ọjọ́ rẹ o. God bless you. Ṣé ó dáhùn sá? Ó dáhùn.